paper review show you can't afford to miss, only on Midas Radio 90.5 FM. And it's a beautiful morning from this end to welcome you on Paper Trends on Midas Radio 90.5 FM here in Ado Ekiti. Paper Trends is a paper review show to kickstart your day where we check through the pages of the newspapers and we bring you trending issues across Nigeria and beyond. We start by taking the headlines and then we take it a step further into picking the stories one after the other with the help of our analysts. And then we get to open the phone lines for you, our listeners at home, to always be a part of the conversation. Welcome to the final installment of Paper Trends for the week. I am Esther ISAH. Don't forget, you can join us on Facebook at Midas Radio 905, at Midas Radio 905 to be a part of the conversation this morning. Stay with us, don't go anywhere. Right, I have with me to begin with this morning the Punch newspaper. Atiku economists raise concern over Tinubu's $516 million loan request. You find that on page 19. Automatic tickets. Tinubu leaves lawmakers' fate in governor's hands. President rejects APC senators' automatic ticket request at Villa meeting. Ruling party governors get presidency's nod to spearhead state primaries. Ruling party shifts presidential governorship primaries to May 21, 23. All this you would find on page 2 of the Punch newspaper this morning. Wiretapping. RFI pleads not guilty, faces fresh charges. You find that on page 3. Federal government borrows 2.69 trillion naira from bond market in 3 months. You find that on page 19. Court remands 4 suspects over Plateau mass killings. You find that on page 5. And these are the headlines on the front page of the Punch newspaper this morning. Right on the front page of the Vanguard newspaper, we have this one this morning. A fresh $516 million loan. Stop reckless borrowing. Atiku tackles Tinubu. APC shifts presidential primary to May 23. Adopt dual mode. Fresh $516 million loan. Stop reckless borrowing. Atiku tackles Tinubu. Let's take this one. Nigeria's deepening insecurity behind my ADC defection, says Senator Lamido. International flight, the case for a Naira-only mandate. Insecurity defines solutions like electricity. What we discussed during my meeting with Peter Obi, that's coming from Bala Muhammad. Muhammad Buhari's son announces House of Reps bid on APC platform. 2027, Obi Kwankwaso push mounts in ADC, sparks unity debate. And 20 killed in fresh Borno Plateau attacks. Find that on page 7. Tinubu writes Senate seeks approval to borrow fresh $516 million loan. And the APC shifts governorship presidential primaries to May 21, 23. Says contest open to all. You'll find that on page 9. These are the headlines on the front page of the Vanguard newspaper this morning.
right, on the front page of the Nation newspaper, APC targets rancor-free primaries with revised plan. Nomination forms open to all eligible party members. Electronic list of members sent to INEC. Oil marketers, airplane operators, regulators to resolve Jet A1 price crisis swiftly. You find that on page 4. Governors outline plans for state police. Oyedele Alausa brief NGF. ICAO's 91.45% aviation safety rating excites Tinubu. You find that on page 7. Federal government rolls out new strategy to stabilize food prices, boost production. You find that on page 5. FCCPC seals estate over default to subscribers. And Wike NUT locked in talks to end strike. Aerofire arraigned in Abuja for intercepting Ribado's phone calls. Agency seeks order to conceal witnesses' identities. Senate considers $516 million foreign loan request for Sokoto Badagry Superhighway. These are the headlines on the front page of the Nation newspaper this morning. All right, on the front page of the Daily Trust newspaper, Aerofire in court over Ribado's phone hack. Tinubu seeks $516 million loan for Sokoto Badagry Superhighway 2027. Peter Obi pushes for Southeast North Alliance. How abducted Unijust students regain freedom. FCTA converts Abuja hospital land to private estate. Troops repel attack, neutralize 24 insurgents in Yobe. Zulum commends Tinubu over 68 billion naira Meduguri power project. Vigilante baits call members to death in Benue. So unfortunate, but these are the headlines on the front page of the Daily Trust newspaper this morning. And so from the Daily Post newspaper, Nigerian elections, insecurity, distrust, driving voter apathy. Security experts, others says, assault on democracy. APC stakeholders frown at Ogun East consensus move. A right 2026 Hajj, Kebbi government warns pilgrims against misconduct, sets up committee. We also have this one, Obi Kwankwaso movement very organic, encouraging, says Sambo. INEC can't recognize you as national chairman. A court party slams Imumolen. And Lagos 2027, Hamzat's governorship bid gains momentum as Ojolabi, Obasa, others declare support. Governor Lawal meets Tinubu, seeks federal support on Zamfara security economy. Democracy remains best governance option, says Lai Mohammed. Kano 2027, Kwankwaso Gandoje Shekarau set stage for epic political showdown. These are some of the headlines from the Daily Post newspaper this morning. All right, it's time for us to start to take these issues one after the other. We are going to be joined by our analyst. That's the person of Engineer Muyiwa Obanyoju. Don't forget that you can join us live on Facebook at Midas Radio 905 to be a part of the conversation. Stay with us. Don't go anywhere. A very good morning to you, Engineer Muyiwa Obanyoju. Thank you so much for joining us this morning. Good morning this morning. Happy weekend to you, Esther. Thank you. Thank you. All right, let's begin with this story where President Bola Tinubu had said lawmakers' fate, or rather had left lawmakers' fate in governors' hands, saying automatic ticket does not seem viable or visible to them. President Bola Tinubu has rebuffed lobbying efforts by the leadership of the Senate to secure automatic return tickets for the ruling party's sitting legislators ahead of the 2027 general election. Instead, he reaffirmed the authorities of state governors
over the selection of candidates in their respective states. This was as he formally empowered governors to drive the primaries process after a meeting with the state executives yesterday evening. Also, the president position had deepened anxiety among federal lawmakers, including several senators whose relationships with their governors have been strained. The president made the decision at a closed-door meeting with the extended leadership of the Senate at the presidential villa. Tinubu had earlier suggested that he would do everything within the party's power to ensure the return of 7 legislators, a promise that raised expectations in the National Assembly. With a recent pronouncement from the president that lawmakers would not be having an automatic ticket and they should just go back to their states and have their governors and all of them put heads together, what would this spell for the APC in general? Well, we've been talking about this, that consensus clause in that electoral law is going to cause a lot of problem for the ruling party. Not even the ruling party. Anywhere there's consensus, there's going to be problem. The reason being that, democracy in Nigeria is not chicken. It's not chicken change. It's not moi. It's something that is serious. Serious in the sense that it involves a lot of money. It involves a lot of things. So now, if somebody is becoming a politician in Nigeria, for example, that is aspiring to the position, any position in Nigeria is going to spend money, even whether local government or state house of assembly or the federal house of representative or senate, governors or president. It costs money, a lot of money like that. So now, if they now begin to say it is governor that has the sole right now to choose what they call consensus, then now it's going to make a lot of people lose money, and a lot of people now feel cheated. And so because of that, it's going to cause a lot of disaffection among the party members. So that's just exactly how it's going to be, and that's the way it's going to play out. Now, I don't know whether they expect that this is what they want to do before they said every party must register, and once you register, that you cannot now seek elective offices. Now, that party, you can't even move forward. Now, that party to another. Once register has gotten to INEC, that's all. You are sealed. It's like you are made. It's like that's all. Yeah, if you achieve your aim, good. If you don't achieve your aim, you cannot leave the party. And if you leave the party, you will leave the party to go to your house. But then, the beauty of democracy is participation. Whether the party system, whether within the party system that is called primaries, in those days they call it shadow election, or in the populace where the people are allowed to make the choice of their leaders. Now, the issue of consensus is not it at all. Even though I have my reservations about, I will have said, well, in one part I will support that, but my support for that will have been that not that the governor go and make the choice, but that they should go for primaries. Because when you look at all these senators, if you look at our states, for example, now, you can always look at some of these, the 3 senators representing the state, and know how they perform. The only one that comes to mind is MOB that you see around doing this, doing that. Most of them, you don't see any of them. And you see, this woman from Kogi has really exposed a lot of senators, a lot of members of House of Rep, a lot of political leaders, and Natasha Akpoti from Kogi Central, with that fantastic, wonderful thing that woman is doing, it exposes a lot of them that if what this woman is choosing is what is given to him from the National Assembly, in terms of the salary, in terms of construction projects, in terms of social security, and a lot of things that collect on behalf of his constituency, then it shows to us that most of our leaders are represented from, especially from this part of Nigeria, are just being selfish and greedy, collecting this money and putting it in their pocket, and now they want to come back again to do what? So why I would have wanted the people to make the choice. And when you are looking around here, you see some people are now making their choice. Some people are even coming out to now say, we don't want this person. We don't want this person. And one of them, from his own place there, they said they have been asking for the past 3 years now for a transformer. Whereas he did not answer them. Whereas he collected about 2 billion as a senator for construction project. Now, how much is the installation of a transformer within a community? And that is just one local government among the about 6 different local governments that is not doing anything. So many of them, you just see them put the fact, the one that is common now is a street light. All of them now will just put street light there, and that's the construction project. So most of them, truly, they don't deserve to return. But then, like I said the other time, what the president has just said is now to stamp what we have just been saying, that they're giving more power to the governors.
Now, governor will now begin to have a lot of patronage, probably have a lot of money in his wallet, a lot of money in his pocket, a lot of things like that, because now everybody now begin to see the governor as a beautiful pride that must be courted, that must be engaged, and that must be maybe befriend. So that if we want to really make headway now in politics, especially as it has to do with the national assembly offices. So I don't really want that. I think we want to practice them. We should have practiced democracy the way it's been practiced, not this issue of governor now being the emperor of all. All right, let's come to take this one still on politics, where we have Bauchi governor declare himself as a self-freelance politician. Bauchi State Governor Bala Mohammed had said he is now a freelance politician with no direct ties to any political party. Mohammed made the remark while hosting a chieftain of the ADC, Peter Obi, and the stakeholders from the southeast in Bauchi. The governor said the meeting centered on national unity and collaboration, noting that the discussions were not driven by partisan interest. So, yesterday, I think before now, the move to the ADC did not work. While we're waiting that on a particular Thursday it was going to decamp, then there came the issue of the leadership and INEC having to say, the court had said, return to status quo antebellum, and it did not go to the ADC. And so talks about the APC as well. He could not move. And presently, he now says, okay, for now, I'm a freelance politician. Is this just good for him? Yeah, well, I don't know how they want to survive. Well, you can say that. Don't forget that Bala is a second-time governor. And so, for him, well, as far as it is that, I'm not going back to become governor. So, and as it is that, they don't now appoint me as minister. So, why not? And the negotiation we're having, probably the negotiation is having with them, does not go well with him. It has to be negotiation and a lot of give and take. So probably the terms of the contract is not, they are not agreed to it. Don't forget, Congress did the same thing with APC when it was given the conditions that APC could not meet. And when they find out that his condition is too much, they went for the governor. And the governor fell for them. And so they neglect him. Now he's now in APC. And Bala too, I'm sure, is also looking at those situations and say, well, if you can give me this, you can give me this. No, it's not about negotiation. It's all about alignment and realignment. Remember, what an individual can get. Nigeria politician is about what they can get, not what their constituency, not what their country, not what their state can get. It's all about them. That's exactly what is happening. Find out APC is here. And since he doesn't know the fate, he knows that fate with Wike, he can't work with Wike. So PDP is out. Now, APC could not meet the terms of the agreement, and probably ADC too. And I don't know what Peter Obi is looking for there, because Peter Obi, he knows that it's an PDP. Maybe Peter Obi wants to go back to PDP, or because Peter Obi is now looking at the handwriting on the wall. That's not likely he wins that ticket as long as Atiku is there. And Atiku has been saying it, Atiku full soldiers have been saying it with that number. I read one this morning, letter written to the obedience that well, it's going to be primaries, and that there's no zoning in ADC, and there's no zoning anywhere. So that everybody will go to contest. And the person of Peter Obi he has not been, he doesn't want to contest. He only is looking for tickets on a platter of gold that they should be handed over to him. So that's why I went to him to maybe cut his favor and say, if you talk, come to ADC, maybe you'll be my supporter. But then the man said, well, he has nothing to lose, nothing at stake. As a second-time governor, there's no third time. So let me just begin to enjoy my life as a freelance. So all of you are coming to me now. I see myself as now a king, so to say, in politics. So I'm a freelance person. I can support anyone I like. So that's just it. It's not looking for any other things. It's not time governor. There's no third time. And as it is now, he knows that except he agree with APC, there's no, even if there's going to be any appointment, it's going to be after 2027 election. Probably that's why he now felt that, well, I'm a freelance. So I am now. I'm not supporting anyone. ADC has court case and longing. The APC cannot give me appointment. And PL of them, they are in disarray. So I'm a freelance. Let me begin to enjoy myself. So he's not even looking down to boost himself, but it's not coming to him as the king. So now say, but now Alpha now, and I say yes, it's that one is boosting his ego. All right, let's also take this one where Sambo, that a public affairs analyst, had said Obi Kwankwaso movement is very organic and it's encouraging.
Sama Sambo has described the Obi Kwankwaso OK movement as very organic and encouraging. Speaking on the national television yesterday, he spoke after supporters of the two politicians launched a joint movement ahead of the 2027 general election. He said he's very happy that this group of supporters are coming together and that the movement is very organic. Like you were saying before now, we have an article still in the equation. Can we have an article look away and, leave an Obi Kwankwaso to just move on so the ADC can get hold of power? Except there's a Sony arrangement that sold that ticket to the South. That's just it. If they leave it open, and don't forget, I'm foreseeing this, what played out in PDP coming to play out again in ADC. At that time, Autumn Committee was set up to look at a Saudi arrangement. And they said, well, there's an already constitution with us that once there's 8 years of the North, that will go back to the South. But then something happened, and which was what Wike stand for then. Say it has to go back to the South. But Wike began to was then looking at the handwriting of the wall when he now found out that now instead of instead of choosing a Northerner as the chairman, they went to Yosha Ayu, they went to the middle belt to choose Ayu. And I said, okay, this is what we want to do. That the conscience of the party, with circumstance, it has to remain. But Autumn said, well, Nigeria is Nigeria, everybody we are all Nigerians, it's open. Let them go to primary, anybody that win to now be the party candidate. Exactly that's what they want to do now, because the forces of articulate within the ADC are very strong. And since Atiku at different forums and national television interview have said that, well, it's not stepping down for anybody, but anybody that wants is going to support. Now, it's giving that inkling that everybody now looking at it that still Atiku is not going to step down. And if Atiku did not step down, it's very difficult for Obi to win if it's not zoned to the South. So that's the way it is now. But then, like I've been saying it, now, when you look at the 2023 elections, though a lot of things have changed, but then at least in terms of people still have a flair for or soft spot for, it's going to be Obi. For Kwankwaso, Kwankwaso does not command so much respect in the North, but being a Northerner, I think that will be an advantage. Now, because apart from Kano State, you can't even see the strong Kokosia movement in other place in the North. Not that they don't exist there in Kaduna, they're there, but they are not as strong as having 2 million voters that they have last time. So that is one aspect. But number two, the Northerners, being what is happening presently with the way Tinubu is handling this government, the Northerners are not looking for a second fiddle. The Northerners are looking for... Now, a lot of things is being battled. I read something maybe 2 days ago where the Norths are complaining. They said Nigeria Depot has been splitted. Nigeria military, the training school, the police training college has been splitted. They said about Tinubu is splitting everything, taking everything away from the North. That the next thing that Tinubu is going to do is that he return a CBN to Lagos. He's going to split NDA. That is destabilizing the North, is changing everything. And that is why the North may not want to settle for a second fiddle. They want to look for somebody that will return the status quo, return everything back, and make sure that power they have. They are looking at Tinubu trying to take that power, that grip from them. So it will be difficult for them to actually say, we want to support an Easterner or want to support a non-Northerner because of the agenda. So that is why, well, everybody is saying, okay. But I think they were more keen to support Atiku Abubakar to be president, so that now the Northerner can return back to that power. Somebody was in the where they was given a formula. I said, Obasanjo 8 years, Jonathan 6. Now for 4 years, they calculated this now 18 years. Now that they not only spent 10 years. That who do you think that is supposed to have the next election? That is going to be the North. So those calculations are what was on the ground, where I think they will prefer Tinubu and they will prefer Atiku to be that presidential candidate, so that there will be massive support from the North based on the agenda. The Arewa Consultative Forum, the Arewa Leaders Forum, the Arewa this, the Arewa that, on returning that power. They don't want anybody to break that their power, that their number. You know, they are always the one that they want to cut. They see Tinubu as breaking that from them, so that anybody can now assume the position of president without actually looking at the North producing the core of that vote. And they don't want that. So that's why they will prefer an Atiku person
to be the presidential candidate so that they can support him to win, rather than Adobe and Kwakwaso deputizing him. But then, you know, in politics is not mathematics. So you can't say 2 + 2 is always 4 in politics. Within 24 hours, anything can change in politics. All right, let's take this one before we quickly go on this break. Where Adebayo Adelabu, that's the ex-Minister of Power, controls traffic on Ibadan Road after resignation. In a dramatic turn of event, the immediate past Minister of Power, Adebayo Adelabu, was seen in videos yesterday attempting to control traffic on a congested road in Ibadan, the Oyo State capital. This came barely 24 hours after he stepped down as Minister of Power to vie for Oyo State governorship seat. And so persons that come out to react saying, does this still matter in the politics being played in the year 2026 and all of that? But we have, according to that report, according to the video, it looks like an heroic welcome when he arrived at the Ladoke Akintola International Airport, and going further to control traffic, probably, you know, one of the many things we get to see during politics. And so persons have called him out to say, what is all this? What do you think about that? Well, you know, all this comedian politician, I don't understand. They thought that the Nigerian of those days that doesn't know anything is the same Nigerian now, where somebody will deceive people by buying corn, by sitting beside the road and eating amala, trying to help somebody to fry maybe akara, and all those ones, or somebody is serving, it's not serving or washing toilets. All those ones does not matter anymore. Now, people are now getting politically wiser. And what they want now is what you can offer, not all those rhetoric, not all those comedians, something. So, Adelabu as something. You know, some of these people, they don't understand is that there's what we call legacy. What you are known for. Now, this Adelabu has put Nigeria perpetually in darkness. We're seeing darkness now. There's not been light anywhere. In this my house now, for the past 4 days now, there's no light anywhere. We just have light for 1 hour. So now, I don't understand now. Start kind of person say he wants to lead. I don't know what he wants to lead, because why was put, he couldn't do well. So it's not showing any leadership as any that leadership acumen. It's not in him. So that one is a minus for him. Apart from the fact that the APC has put Sarafadin, and I don't know whether he's going to another party or maybe he wants to cross to ADC or whatever, or they are going to do primary. So there are a lot of factors against him. But then, you know, a politician doesn't believe that anything. You know, there are a lot of people in politics. When they see you in government and you don't do what they want, the people know how they can collect all the money from you by singing you, by deceiving you, by coming. So crowd most times does not matter anything. I've seen a lot of crowds that doesn't matter. If you don't know anyone, the crowd that follow Sheguni in a build-up towards 2020 election in the state, if any targets are come and tell you that Sheguni will not win that election, you will say, my friend, you are a liar, and it's not going to be. But then look how the way it turns out. So the crowd is always the same. The crowd that go for A is the same crowd that go for B is the crowd that go for C. And most of the time in Nigeria, when you see this crowd, some of them are rented, some of them goes there because of what they think they can get, or probably that something is going to exchange hands. So crowd does not matter anything in Nigeria. So that a lot of crowd go to follow him, their family member will go there, a lot of family members, friends will go there, a lot of them will go there, probably they will get body, and some of them will be mobilized too. That's Nigeria for you. So, but then in your state as this now, marketing is going to peace garden in PDP. APC has said Sarafadin is the president they are going for, and people are even looking at people like Teslim Folani and a lot of big wigs there. But then it is what it is. But we are just watching and see how it plays out. So what is coming, where is going to come out is another area we're going to see. Except that the president has allowed maybe primary elections within the APC governorship candidate in Oyo State. It is yet to be seen, and we are watching. All right, let's go on this very quick break. And when we come back, we come to take this story where Kenyan President William Ruto had hit back at Tinubu and mocked Nigerians. Stay with us. Don't go anywhere. Òórùn wo ló wá gba gbogbo àdúgbò báyìí? Bàbá Sàámú ni wọ́n tún ti ń kọ́ sókè wé wọn. Ṣé àwọn ò mọ̀ nípa Powervine biodigester and biogas tí wọ́n fi ìmọ̀ ìjìnlẹ̀ ayé òde òní bá ní gbẹ́ sókèwé tí kò ju ẹsẹ̀ 6 sí ẹsẹ̀ 3 lọ 6 by 3 by 3 feet depth tó sì jẹ́ pé láàárín 20 ọdún 30 ọdún bẹ́ẹ̀ bá ṣí ẹ̀ ní báńkì kan bẹ́ẹ̀. Wọ́n sì máa ń sọ ẹ̀gbin nǹkan ọ̀sìn wa di afẹ́fẹ́ gáàsì tí a lè lò nílé ìdáná wa. Gbogbo ẹ̀yin ilé iṣẹ́ ńláńlá olókoòwò kéékèèké Powervine biodigester and biogas gbé tuntun dé o.
Yes, so introducing Power Vine Biodigester and Biogas. We specialize in biodigester and biogas installation with a safe space, no smell, no evacuation, eco-friendly, no room for reptiles, just efficiency and eco-friendly living. Lot to conceive Power Vine Biodigester and Biogas. Epi number 0803 757 4425 0803 757 4425. Power Vine Biodigester and Biogas. We offer nothing less than excellence. ọmọ ní olúwa ọmọ inú sì ní èrè rẹ̀. àwọn èwe Children's Day 2026 tún ti bá wa láyọ̀. ẹ̀yin èwe ẹ kú ọdún o. ṣé báyìí náà ti mọ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀. bọ́ọ̀gá nìkan wá jẹ́ láwùjọ òkúta àwọn iléeṣẹ́ rédíò tó gbàrà wọ̀ nílẹ̀ yìí. Midas Radio 90.5 FM Adó Èkìtì àrà ọ̀tọ̀ ní tiwa lọ́dọọdún. Children's Day 2026 àyájọ́ àwọn ògo wẹrẹ tó máa wáyé lọ́jọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù karùn-ún May 27 ọdún yìí. a ti pèsè ìgbádùn ọlọ́kan-ò-jọ̀kan pẹ̀lú ẹ̀bùn rẹpẹtẹ fáwọn ọmọ yín lọ́jọ́ náà. ẹ má mísì ẹ o. torí ilé-iṣẹ́ Midas Radio 90.5 FM Adó Èkìtì a tún ti múra sílẹ̀ dèyìn lọ́dún yìí. ẹ kú ọdún lọ́nà. All right, it's still paper trends on Midas Radio 90.5 FM here in our Ekiti. And just before we take this story with Kenya and Nigeria, let's go back to take this one where Senator Lamido, that's the senator representing Sokoto East Senatorial District, decamped. And he said it was because of Nigeria's deepening insecurity. That was why he decamped to the ADC. Senator Ibrahim Lamido, representing Sokoto East Senatorial District, has declared that the persistent wave of banditry ravaging communities in his constituency rather than political ambition informed his decision to join the ADC. The lawmaker stated that despite the ongoing legal tussle within the party, his resolve to align with the ADC remains firm, insisting that the move reflects the collective will of constituents who are grappling with worsening insecurity. Engineer Banyoju, I don't know if this statement from him adds up that, he did not decamp to the ADC because of politics, it decamped because of Nigeria's deepening insecurity. So how does he want to solve insecurity within ADC? And for the reason that he gave that he even left PDP is the same reason that is in the ADC. There's a lot of court cases in the PDP. A lot of, many more in ADC. You see, when he, as a Nigerian, he has the right to decamp or to go to wherever. You know, there is no law until there's a real electoral law where that we used to practice democracy in those days, where you join a party because of ideology, not because of gain, not because of all these talks. So, but unless we get to that point, then we will not have a stable politician in Nigeria who have just moving from one place to the other, thinking for where to achieve their aim. It's all about their personal gains, it's all about their personal ambition. It's not only about Nigeria. Everybody is not looking at the place where he can achieve his ambition, his aims and ambition. So that's it. People are coming to APC today because they see APC as stable, they see the president in power, and they thought that with that, their ambition can be guaranteed, their political ambition can be guaranteed either to second term or first term, or getting ministerial or whatever appointment, or better still, getting their sins forgiven. Where others are going to another place because they thought that where they can provide a viral opposition. That's it. But then it's very good. All that we want in Nigeria is a very strong opposition. I mean strong opposition. The one that APC gave to PDP during that time. Not this one that we are seeing here, where, ESTHER, let's imagine how beautiful it would have been if all these people have just go to form a new party entirely, devoid of rancor, devoid of chaos, devoid of court cases. How would it be? It would have been a very fine opposition party. But then look at it, that a lot of cases there about another person has gone to another court again, another has gone to another court again, that the convention head in Abuja should be declared null and void. So after they are done with antebellum and status quo antebellum, they will come again to say whether it is right or wrong to hold that convention. You see a lot of problems within this party. And that's why people are saying that why they are even accusing the ruling party, why can't they also do their own work very well and say we don't want any party, we don't want anybody, let's register a new party entirely. They have the means, they have the power, they have to do that.
But now, as it is now, I'm very sure that by the time they begin to do with one case or the other, maybe Kashiku case is still there, about 4 or 5 of them. Now, few see the Adeleke, the man from Kogi's case is always there. All of this and cause Abejide and Supreme Court are reserving judgment for some of these cases. Some we have even started from appeal again and to get to Supreme Court. These are some of the things that we talk about, that these people will have come on a clean note and give that Nigerian a good option that they deserve. But then, as it is now, everybody have the right. In Nigeria, there's no law that forbids, so they come to anywhere. Right. But then what we are saying is that before 2027, ADC must put their house together and make sure that they really sit down. If they want to give APC a run for their money, they must sit down to be very conscious and intentional in making a choice of their presidential candidate. That's it. All right, let's go to this one where Kenyan president hits back at Tinubu and mocks Nigerians. President William Ruto has criticized Nigeria's economic conditions and the English usage, pushing back against comments from President Bola Tinubu that Nigerians are better off than citizens of other African countries. The exchange followed remarks by Tinubu during a visit to Bayelsa State, where he said, yes, despite the rising price of fuel, the fuel price is biting hard, we know, but let us thank God together that you are better off. Listen to them in Kenya and other African countries and what they are going through. We will not look back. We will continue to find a way to ameliorate the sufferings of the vulnerable. However, in a now viral video response, Ruto dismissed the comparison, pointing to Nigeria's infrastructural challenges, particularly its persistent power supply issues, and taking a swipe at its English usage. He said, our education is good, our English is good, we speak the best English in the world. If you listen to a Nigerian speak English, you would need a translator. We have the best human capital anywhere in the world, using humor to defend his country's standing. And the exchange had, attracted reactions, with many users criticizing both the comparison and the tone of remarks. So someone had said, let's not drag the whole country into talks between two incompetent, corrupt politicians. That's according to 1 Burrell 39. And another person asked questions on why should Africans be competing over who speaks the colonial master's language very well, and many more. But this issue was premised on the fact that President Bola Tinubu said Nigerians should thank God that they are not buying fuel as high as Kenya. And Kenya had said economically they are better off than Nigeria. Well, I think the most important thing is not the who speak better English. The most important is that who provide better services for his country, who provide good dividends of democracy to the people. That's what should be important. And there's no basis for comparison here. Everybody should hold his country and do very well. It's very unfortunate that we so eulogize this our colonial language, and that is affecting us. You can imagine, Esther, if they are teaching mathematics in Hausa, Igbo, and Yoruba, the people will be so brilliant they understand it. And there are so many non-developed countries speaking English. So why the comparison about good English? Even the Ghanaian that speaks good English is not talking. So, well, it's not the fault of anybody, and Nigeria should have make reference to that. Well, it doesn't matter whether in another country's price is more than your own. Your duty as a president should be to make life better for your citizens. That is it. So that your citizens will be able to stay within their country, and there will not be need for them to go out of their place. There's a time in this country that we have everybody coming in here. But we have actually a whole country in here. Ghanaians are in here. Other countries are here. They are coming here to school. They are coming to access our health facilities and a lot of things. But it's not more now. So that should be a basis for concern to me as president. That how do we get back to that point where everybody now see Nigeria education as the best in Nigeria and whatever health facilities and a lot of things? How can we provide that again so that we have more people coming in here to school here? University College Ibadan, University of Ibadan then has almost a lot more foreigners than citizens, than natives. But now, what do we have now? So what is the rating of University of College Ibadan, University of Benin, all those universities in the international ratings, educational ratings? These are the ones that I think is more concerned to our leader more than all these rhetorics of the price of fuel. We compare to what is the price of fuel to Kenya. What's my life expectancy between there and Kenya? What is everything? What is life? What is this life? How many Nigerians are in Kenya? So these are some of the things to me that's concerned. To me, I would have asked people to go back to Parfum Ward's educational policy then, where I said that they want to introduce the dialect in teaching, and that would have been the best.
Now, using all these things, some people, it's not as if they don't know some of these things during exam, but to interpret the English, that's the problem. But you can imagine if you now say the same question in Yoruba, say the same question in Igbo, say the same question in Hausa, they will marshal it. You'll be surprised that these same people understand it. And that's what happened in Germany, that you see the German, you see the Indians, you see the Chinese, they are very brilliant because they were being taught, the Koreans, they were being taught in their language. It's very easy for them to understand, other than now begin to fight against the language that's taught by hope. Right. What is this? Like this man sang, grammar don't be my mother, might not be my language. What's the name of this person? Shina Peters. So grammar don't be our English, not be our mother tongue. There's only concern. Whatever you like, speak Queen's English. All we want is a better life for our people. We want a good governance. We want a dividends of democracy flow to our people. We want a good health system, good education, and that's what's important. Whatever English you like, speak it. All you need to do is to be able to write it and say and communicate to people. That's all. All right, we have this one before we open the phone lines. We're still on the foreign scene, where Ghana had summoned South African High Envoy over xenophobic attacks. Ghana's Ministry of Foreign Affairs says it has summoned Thando Dalamba, South African Acting High Commissioner in the country, over recent xenophobic attacks and anti-foreigner protests in South Africa. In a statement, Samuel Ablakwa, Ghana's Foreign Affairs Minister, said the summons was to formally express the country's strong concern over reported intimidation and harassment of foreign nationals, including Ghanaians. Yes, tensions were reported across the country. That was in South Africa. Where an anti-foreigner protest had been staged, with viral videos showing demonstrators calling for the removal of foreign nationals from local communities. I saw one particularly where this woman was telling the man, go back to Ghana, tell your leaders to restructure your country and make it well so you can stay there, leave our country. And why some persons are seeing this as valid? Some persons are questioning what exactly is wrong with Africans facing each other. Why are Africans fighting themselves? And others are saying the issue with South Africa did not just come on board. Why do we still have Africans going to that country? What do we do at this point? Thank you very much. Number one, we are called United Nations. And because we are called United Nations, we should be able to live and thrive in anywhere we find ourselves. That's number one. And that if I have diplomatic relation with you, then my citizens in your country should be safe. And so I expect Nigeria to have done the same thing for so long, or even send a warning to South Africa. Nigeria should not even Nigeria or Ghana that South Africa is toiling with. They should know, if they don't know history, they should go back to history. We are the one that saved majority of their leaders during apartheid. The Thabo Mbeki, Nelson Mandela, what's the name of this person? They are all here in Nigeria. We give them asylum, give them free house, give them everything. Most of them were trained here. So now, during the apartheid, Nigeria use their money to sponsor a lot of anti-apartheid protests, a lot of things, a lot of them. So now I saw that video, especially in Durban, where all of them were protesting, destroying Nigerian shops and the Ghanaian shops, but they are costed some Ghanaians, and they were looking at that person. But there's one of them, they were beating that guy mercilessly in that country. So, that kind of lifestyle is not good, and they should call them to order. Now, we are Africans, which if we said foreigners are haters, we should now begin to hate ourselves. Now, there have been a lot of accusations against Nigeria that they thrive. I don't blame Nigeria. Nigerians are hardworking. So in a place where you have a job, you are not doing anything about it, and Nigeria got there, they rent that job, and they make it better, and you are not angry. Nigeria takes our women. Nigeria takes our business. Nigeria takes that. Do they allow you not to do that? Then that's one side. The other side is that, well, I don't blame them. If home is good, nobody wants to go out. But when the home is bad, is there anybody that begins to go out? So that's why we are appealing to our governments to make this country much more better, so that at least Nigerians can be safe stay here. Nigeria also will not be free stay here. Nigeria also will be expecting other people to come. But because it is the economy is biting hard, and when Nigeria almost before now, when you say 1 million sefa, 1 million sefa is less than 200,000 naira. But today sefa is stronger than naira. So no thanks. But then what do we do? So in that situation, people want to look for greener pasture. But in the process of looking for greener pasture, a lot of people have entered into a lot of traps. Look at a lot of Nigerians in Sudan, for a lot of Nigerians in Iraq, in Egypt, in Oman, in Yemen, in Turkey, and they are slaves there, being maltreated there.
So if the home is good, nobody wants to go. So we're appealing to our leaders. So that their selfishness is not this. The governors at all levels are so selfish. They will tell you lies before they get the election is coming again. Look at it. They are telling lies again. They are deceiving people. Look at a lot of vulnerable Nigerians. They are trusting, believing the lies of this governorship candidate, believing the lies of this presidential candidate. And another day, by they get there, they made the country worse than how it is. Nigeria is not supposed to suffer, Esther. I tell you, we have a lot. God has blessed us so much with everything. What is US? What is UK? It's just that corruption. Do you know that we are only talking of our students' source of income is only on oil? Look, gold is there that is being wasted. Some people are mining that gold. Nobody is talking about it. We have volume of gas that is in our ground here that they are not doing anything about it. We have a lot of lithium, natural resources that God has blessed us with. But Nigeria did not do that. Corruption. I don't know. And a 60-year-old man is still having 50 billion in his account at 60. What does he want to do with it? So this is what we are talking to our leader. If our leader can do the right thing, Nigeria is so big that we can take any other part of the world here. But when they are not doing right, that it goes to that. Then finally, Nigerian too should always be contented. Sometimes it does not grain out there. Don't, because things are hard a little bit here, and now go and enter into a trap. A lot of Nigerians have lost their lives in the quest for looking for a better life, and what they have just entered into trap. Some did not lose their life, but now look at a lot of Nigerians in US now. They can, because of this what they call them, sex, or what they call them, these people that are the anti-immigrant, that ICE. They cannot get out. ICE, they cannot get out. They cannot eat. Some of them are living inside dustbin. Look at a lot of them in train stations. They don't have money to pay for their renting. They are suffering there. So that's why you have to pray. You have to be sensitive. Don't just say things are happening. Don't be like Naomi in the Bible or Elimelech that took his children to the other side, not knowing that it is not green there. So we should also balance everything so that you don't enter into trap. Now, Rome was not built in a day. Fine, we have our challenges. No, yes, but we must always stay together, try and make this country better for ourselves to stay there. Because by the time you think that it's better there, it is when you get there. And unfortunately, you don't know, many of them, they will have returned, but because of shame, that's why they can't return. It's not as if it's better for them there, but because they are sold land, they are sold house, they are sold virtually everything, they even borrow money, and they can't come back here, and they are really suffering. You need to see them around there, on the streets, in the cold there. So government should do well. All right, let's take this conversation home this morning. The numbers to call are 0704 100 1905 or 0915 090 5905. You can text us on Facebook at Midas Radio 905. Hello. Hello, good morning. Good morning to you. Yes, this is Oludari calling from Ado. All right, talk to us. Yes, all what we are saying is good governance. We are tired that one party, this one party, that. What we want is a good governance. Look, the primary responsibility of a leader is service. To do otherwise is a deliberate indulgence in pretense of a monumental proportion. It's that they pretend as if they don't know what to do, and they know the right thing to do. We are hearing that maybe the Northerners are saying that they want their people to be there now. It's their turn. And I could remember in the past, there is one state in the north that they always put born to rule. It shouldn't be in that case. Not born to rule. We want a good person to rule us, to govern us. We want leaders, not rulers. All right, thank you for your comment right there. 0915 090 5905 or 0704 100 1905. Nibot Olushola says, unfortunately, President Tinubu continues to demonstrate incompetence by comparing Nigeria with Kenya. Is Kenya an oil-producing state? Nigeria is the child of meat seller that is eating bones. That's according to him. Hello. Hello, good morning. Good morning to you. Oh, well. Thank you. All right, talk to us. I will always appreciate Engineer Banyaji for always being factual and realistic and being the person that's always being correct. Now, the major problem of this country is corruption and lack of patriotism. People are no more patriotic to Nigeria. They are always self-interest. They are always ready to acquire everything to themselves and to their family. We like what the other
person that caller said that we don't have leaders again, but we have rulers. Because a leader should be a person that people will continue to emulate. Can we emulate this type of leadership that we are having today? Because they are always self-centered. Only God can liberate us. Thank you for your opinion right there. Obadimeji Oluwaseun Heritage, thank you for your comment right there. Let's pick this one. Hello. Good morning, Esther. Good morning to you, sir. This is Mr. Oshegun from Ado-Ekiti. All right, talk to us. I just want to appeal to our rulers, not leaders now. If they can fix these primary things in this country, it will be better. Take the question of light. Our leaders, they travel outside. They see countries in this who have 24/7 light. So why is it so difficult that in this country we cannot provide electricity? If this problem of electricity is removed from Nigeria, Nigeria will be a better place, even than most of the countries that we are running to. But let our leaders just do the right thing and fix our infrastructure. Thank you. And have a blessed day. Thank you for your opinion right there. Hello. Hello, good morning. Good morning to you. This is Isaac from Matinda. All right, talk to us. Concerning borrowing, is it necessary that Nigeria should continue borrowing? Each government that comes out will continue borrowing. So there is nothing they can do for them not to borrow. And the money they are borrowing, what are they using it for? The common man are not seeing the impact in Nigeria. Then we are complaining about roads, complaining about NEPA, complaining everything. Can't this government do for God to do needful? Thank you. Thank you for your own opinion right there. Hello. Hello. Hello, good morning. Good morning to you. Yes, this is Somlayo Thomas calling from Ado. All right, talk to us. Yes, I think we Nigerians now to plead with our president to stop disgracing us in international community, even within the African community. Now, on the issue of Nigerians are now living in a better place, or Nigeria is now in a better place than the Kenyans people and other African people. I think it is the citizens of Nigeria themselves that will tell the whole world how the African the life of Nigerians are now more better than the life of other African nations. It's not the duty of the president. For instance, now how many Kenyans are coming to Nigeria? But the statistics shows that daily thousands of Nigerians are now moving to the Kenya. If truly the economic and the social welfare in the country in Nigeria are more better than the Kenyans people, why will Nigerians be trooping into the Kenyan state? Thank you for your opinion right there. Though I don't have the statistics and I can't ascertain that. Good morning, Midas. The level and rate at which people travel outside the country is far above more than we've seen in the past. If Nigeria is working, Nigerians won't be leaving for greener pasture abroad. The government knows what to do, but won't do it because of electoral strength. Agumbiade Daniel, thank you for your comment right there. Dr. Mrs. Amal Lebara says, all that this government is good at doing is borrowing for trivialities and frivolities. How can we keep borrowing for consumption instead of production? All right, thank you for your comment. She said a lot, and that's how much we can go on the show. We have the phone line still buzzing, but we can't pick any more calls. Engineer Obanjo, thank you so much for being with us this morning. Thank you for having me. Do have a wonderful weekend. All right, Paper Trend returns on Monday by 7:30 in the morning. Until then, I'm asking you to do your own best for your country. I am Esther ISAH saying stay with us, don't go anywhere. The submissions and opinions on this show are exclusively those of the analysts and the presenters. They do not represent the position of the station. Thank you. Thank you. Your daily dose delivered non-stop. Right here.
on your favorite hit music station. Midas Radio 90.5 FM. Midas Radio 90.5 FM. Máyì kúrò ń bẹ̀jọ́. Sallu ala nabiyyil karim. Sallallahu alayhi wa sallam. Subhanallah walhamdulillah. Wa la ilaha illallah Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Wa la hawla wa la quwwata illa billah. Aliyil azimi. Allahu akbar. Aliyil azimi. Allahu akbar. Aliyil azimi. Allahu akbar. Ẹgbọ́lọ́hun ọba tóbi. Allahu akbar. Ẹgbọ́lọ́hun ọba tóbi. Allahu akbar. Ọlọ́hun ọba mà ló ga jù. Allahu akbar. Ọlọ́hun ọba. Gbọ́n èyí mo gbé kó lébẹ̀. Midas Radio 90.5 FM lé mẹ́yìn. Wọ́n mẹ́ gbọ́ kó ṣe kí ni bẹ́ẹ̀ ni tí a jọ àgbọ̀ mo gbé kó lébẹ̀. Àní kí n láti rí o, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kí n láti rí, a sì máa gòkè sí, torí bí gíga láyé tèmi. Ó ṣíwájú pé ta láǹtakùn bá kú, láti bí dédò ó máa tún takùn lọ dádó. Wàdó àwáyé àtúwà tàwé lọ. Jagun la vie Tọ́wọ́ pẹpẹ pé tún bá sport pé mi dé Jagun la vie ó yẹ kíra fún. Ọba olè dé kẹlọ sílẹ̀kùn. Ó ń kanna ẹ má lọ fojú rẹ̀kùn. Ọba òde lè pé méjì láàfin. Jagun la vie ó yẹ kíra fún. Ọba olè dé kẹlọ sílẹ̀kùn. Ó ń kanna ẹ má lọ fojú rẹ̀kùn. Ọba òde lè pé méjì láàfin. Ọba olè dé máa gbé wọn sáré. Ọ̀túnba sport pé mi travailler. Very soon ìgboro máa dé mi ládé. Ọba olè dé máa gbé wọn sáré. Ọ̀túnba sport pé mi travailler. Very soon ìgboro máa dé mi ládé. Ọmọ akínní kò gbọ́dọ̀ ṣojo. Táwọn lára bí tìròtò. Polówó kọ́ tó polongo. Ìlú wa ti dé go. Dé wọn lọ bí Ronaldo. Ó ti lọ ìṣègò. Wọ́n lo tòróró. Rẹ̀fí ẹ̀ má lọ ṣòjòrò. Jagun abídé ó yẹ kíra fún. Ọba olè dé kẹlọ sílẹ̀kùn. Ó ń kanna ẹ̀ má lọ fojú rẹ̀kùn. Ọba olè lè pé méjì láàfin. Jagun abídé ó yẹ kíra fún. Ọba olè dé kẹlọ sílẹ̀kùn. Ó ń kanna ẹ̀ má lọ fojú rẹ̀kùn. Ọba olè lè pé méjì láàfin. Ọba olè dé máa gbé wọn sáré. Ọ̀túnba sport pé mi travailler. Very soon ìgboro máa dé mi ládé. Ọba olè dé máa gbé wọn sáré. Ọ̀túnba sport pé mi travailler. Very soon ìgboro máa dé mi ládé. Mo gbé wọn handicap. Mo kọ́kọ́ gbé ngogo kò lọ. Mo gbé 1.5 kò work. Mo sá ní 2.5. Of Chelsea, one goal. Ọ̀túnba Sports tó gara tán. Ọ̀túnba Sport tó gara tán. Ọ̀túnba Sports tó gara tán. Ọ̀túnba Sport tó gara tán. Ọ̀túnba Sports tó gara tán. What's up, ladies and gentlemen? Ẹ máa gbádùn Ọ̀túnba Sport tó gara tán. àtúnjẹ́ mọ́ kíra wa lóní pálántó kí òjò pálábí ọkà yọ lànà àgbàdàgbèdè tó fẹ́ mọ́ gbàgbé agbọ́gìrì wo ṣe tán àjọ máa gbàjàkadì nìyẹn o kèé jọ́ni lọ́wọ́ kó jọ́ni lẹ́nu òkèlè bí yẹ́sọ̀ wá má fọkàwé yẹn kó jọra wọn. àpá abílẹ̀ ti fẹ́ tí kò ìròyìn rẹ̀ dárayá eléyìí tó kọjá wọn ni wọ́n pé ìta ti pé ìrọ̀tí pé ọlọ́run lókè ò dọwọ́ rẹ̀ àjẹpẹ́ kọ́gọ́kọ́gọ́ lọ́hùn agọ́gọ́ dúgbẹ́dúgbẹ́ ní takérégbé kò wá sí bákẹ́rẹ́gbé ṣe lè tóbi tó akérègbé ó lè lóhùn agogo ní gbogbo bí ẹtí láǹfààní àti mọ́ fetí ko gbogbo jọ́sọ̀ jọ́sọ̀ gbogbo ilé èkó sí lè ko ọ́fíìsì gbogbo ọ̀kadà gbóni máa wá gbogbo bí ẹtí rédíò ìsọ̀kè lálá ẹ fẹ́ kọ́ mọ̀ pa ọmọ lọ́gọ́ tí wọ́n láì gbogbo bẹ̀ pátá
ṣá ó láti kéyí kojúmọ́ ma torí pé bójúmọ́ bá mọ̀ ọ̀yá láti ṣèyà ojúmọ́ àjẹpọ̀júmọ́ tó máa lónìí ojúmọ́ owó ojúmọ́ tó máa lónìí ojúmọ́ ma ojúmọ́ tó máa lónìí àìkú tí í ṣe baálé ọ̀rọ̀ kúlùkùlù sẹ́ òjò òròyìn fẹ́ mọ́ ti balùwẹ̀sẹ̀ wọ̀wọ̀ afẹ́fẹ́ lẹ́lẹ́gbẹ̀ẹ́ mi rògbò àfúfú lẹ́lẹ́gbẹ̀ẹ́ mi rọ̀ṣà ebi ò ní pọ́yún ní kó jẹ̀dọ̀ yẹ èmi àti yín tá a jẹlẹ̀ pọ̀ àfi bí ike tó bọ́nu náà mo ti ṣe tó mo fẹ́ mọ́ jẹ́lẹ̀ tìbí àpẹ̀ wa ó yẹ jẹ́ mọ́ jálulẹ̀ bí àpòwèrè mo tó ti ṣe tán ẹ jẹ́ mọ́ rẹ́lulẹ̀ lóní kọ́ńgbẹ́kọ́ńgbẹ́ àfi bí ẹ bá fọkàn nìyẹn o ìròyìn eré ìdárayá eléyìí tí ò lákòfin sàákò lélẹ́yìí ẹ má fi wé bàtà yàn ẹgbọ́n ta ni ó fàdé gbẹ́nàkú wẹ̀rẹ̀ omi àgbàlá fojú dọ̀tí èwo ní oyin ló fẹ́ fi jẹ bọ́ọ̀dì dàpàbẹ̀ olúwa ò bá kọ́lé itc wẹ̀sì lásán ó ń làwọn bíríkìlì yà ṣe o olúwa bọ́kọ̀ tí ó pàlù mọ́ akitiyan ọlọ́pàá bá ń ṣàṣọjà àti tàwọn àmọ̀tẹ́kọ̀ àfi bí ìgbà téèyàn sí rí ọwọ́ lásán àjẹpẹ́sọ ọlọ́run àtàbò rẹ̀ olómùkáwà láyé wà láyé ẹjẹ́ àbánupọ̀ ká sọ pé àánú rẹ̀ dúró títí láéláé alhamdulilayi kẹsìrà ó dá olóko gbẹgbẹ àwọn oníwà wáwá ilé tó kọ mí lọ làbẹ̀làbẹ̀ ìgbà rúmọlẹ̀ sáájọ lórí ọ̀fẹ́ láti ṣe tí ó fi dàn tí gbẹgbẹ òfin kan sí tó tún fi máa jẹ́ lágbára gbọdọ̀ ní gbídíjẹ́ òdòdó èyí ẹlọ́pàá ti bẹ̀yẹ̀ nìyẹn o lórúkọ president general ti wà lápàbẹ bàmí káyọ̀dé olùṣèmíire àgbáwo tí gbẹtẹ́gùn lórí transformer olúwa ṣe tó tọ́pẹ́ fún mi báyọ̀dé williams àdélé ọ̀gàgbà èyí ẹ̀dẹ́kànnì tá a wà nìyẹn o lórúkọ ẹnjìníà adébáyọ̀ àyọ̀bámẹ́ adarí ẹ̀ka tó mójútó gbogbo oníṣẹ́ tá a fi gbèsè fẹ́fẹ́ èyí lápàbí gangan nìyẹn o esther isa oní blọọkì fọ̀ tó bòye èyí lórí ètò tòní láàárọ̀ yìí nìyẹn o lórúkọ gbogbo àwọn òṣìṣẹ́ ilé ìtajọ́ gbèsè fẹ́fẹ́ èyí lápàbí tá a wáyé àti lórúkọ gbogbo àwọn sàábé ilé ìtajà lórí ọ̀fẹ́ láti ṣiṣẹ́ yẹn èyí tí ó fi dàn tí gbẹgbẹ́ òfin kan sí lórúkọ everybody wọn ó ní mò ń kí yín káàbọ̀ èyí sódì tó lórí ọ̀nà Midas èyí fótó nẹ́ òní lọ́jọ́ kẹrìnlélógún ní oṣù kẹrin ọdún 2026 òní lọ́jọ́ jímọ̀ ọjọ́ làwọn mùsùlùmí àsàlámù alaykum wa rahmatullahi wa barakatuh àwọn tèmi ti dà lọ́njọ́rọ̀ ayé wọ́n ní wa alaykum sàlámà wa rahmatullahi wa barakatuh ó yẹ jẹ́ mọ́ dárí yẹn èyí nínú rẹ̀ ìrìn àjò òrò yẹn eré ìdárayá èyí fótó ọ̀rọ̀ tó nínú yẹn o torí pé mo ti kó wa èyí ló ní gbàngbàngodo mo kó wa ló ní gbàngbàngodo ó yẹ jẹ́ mọ́ jálulẹ̀ èyí lápá ti bẹ̀yẹ nìyẹn ọ̀nà tó bá ti gbà bẹ́rẹ́ ó ti di dandan kó gbẹ̀kùn díẹ̀ èyí lápá ti bẹ̀yẹ nìyẹn o ó yẹ gbéra ẹ máa bọ̀ lójú òpó Facebook at Midas Radio 905 at Midas Radio 905 ó lẹ́ẹ̀fì bá mi ta èyí lójú òpó Facebook ló rọ̀ tòní bẹ́ẹ̀ bá ti débẹ̀ ẹ láìkì ẹ kọ́mẹ̀ntì ẹ wá lórí ọ̀fẹ́ láti ṣíà rẹ̀ kó kárí ilé ẹ bá ń pè kó kárí oko lápá bẹ́ẹ̀ ẹ lọ rèé ṣe bí àwòlúmọ̀tẹ́ Christopher digema torí pàlàyé ti wà ń bẹ́ẹ̀ ó ti jókòó ti pọ́n èyí sápà àbẹ̀yẹn gangan nìyẹn o ó dẹ̀ ti gàgà ń tọ́ gàgà èyí sápà ti bẹ̀ ó ti ń tàìpù ó ti ń kọ́mẹ̀ntì ó dẹ̀ tí ń ṣe àrẹ̀ ó ń lọ fáfá ẹ̀yin yòókù mọ́lẹ̀ wá ó yẹ eré tètè kó agége ojú òpó Facebook at Midas Radio 905 apá àbẹ̀yẹn ni ẹjọ́ rí lọ bẹ́ẹ̀ bá ti wà ń bẹ̀ ẹ láìkí ẹ kọ́mẹ̀ntì ẹ wá ṣí àkólọ dáadáa ó yẹ pápápá ẹ jẹ́ agbèrà distinguished ladies and gentlemen ọ̀túnba bernard fagbemiro olóòkọ tèmi o ọ̀tà ọba gbogbo àwọn àkàròyìn ìdárayá ẹ jẹ́ ńlá gbogbo àwọn àkàròyìn èyí nílẹ̀ yìí àti lókè òkan ṣe ń lọ ọjà yín tán torí bá méjì kan èrò yìí yapa yásike èyí sápá ti bẹ̀yẹ gángan nìyẹn o mi ò kókó ní wáyé ti nǹkan ò ní ṣe yín kò ní ṣẹ̀mẹ̀ yẹn adéọlá chasawọ́sẹ̀ yìí la aláṣẹ amáláfòlù tó kárí ayé ókè ọmọ ọlọ́jọ́ bí òní nìyẹn ìta ti pé ìrọ́ ti pé àwọn aráabí ti dé o àǹkárá náà kó sí o wọ́n ní lónìí àwọn òní jẹ́ káwọ́ sèyí làwọn gbádùn àwọn òyà àmọ́ múra bá a bá ti parí ètò kó o tètè bá wà ní lábùn yẹn ká lè lọ sí bẹ́ẹ̀ de ẹ tó wọ àǹkárá yìí kò ní lọ o kò ní mo ti já ọtán ó jẹ́ pápápá ẹ jẹ́ kẹ́mi ó tètè àtètè lọ́la ìtètè dé torí ibà méjì kan iṣẹ́ pọnú ọgbà àjàrà àwọn alágbàṣe òde pẹ́ẹ́tì wọn àbíkó ó yẹ ẹjẹ́ lọ bẹ̀rẹ̀ nínú eré ìdárayá bọ́ọ̀lù aláfọwọ́jù sínú apẹ̀rẹ̀ ìdíje basketball nìyàwó torí bá méjì kan ìdíje líìgì ilẹ̀ adúláwọ̀ ó máa lórí ọ̀fẹ́ láti bẹ̀rẹ̀ èyí lókè ọ̀sẹ̀ tá a wáyé sẹ́ẹ̀gbàgbé pé bọ́ọ̀lù aláfọwọ́jù sínú apẹ̀rẹ̀ èyí fáwọn ikọ̀ ilé tó wà ní adúláwọ̀ Africa Basketball League èyí máa lórí ọ̀fẹ́ láti wáyé lórílẹ̀‐èdè Côte d'Ivoire òpin ọ̀sẹ̀ yìí ló máa bẹ̀rẹ̀ sékè mọ́tò yẹn ikọ̀ Macton Flyer ẹ ti mọ̀ pàwọn ní sojú orílẹ̀‐èdè Nàìjíríà torí ìpékinẹ àwọn gẹ́gẹ́ wọn lórí ọ̀fẹ́ láti qualify èyí lọ́rìí mọ́ sójú orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn o bó bá wá di lọ́la ọ̀la lọ́jọ́ àbámẹ́ta àwọn àti JCA King
àwọn méjèèjì wọn máa kojú ara wọn èyàn ní pápá àṣẹrẹ ti Prince Mole Abdullahi Sport Complex eléyìí tó wà èyàn nílùú Abidjan nìyẹn o ibẹ̀ yẹn gangan ó ní wọ́n ti láǹfààní láti máa kojú ara wọn ẹni tó jẹ́ olùkọ́ni èyàn fúnkọ̀ ti Macton Flyer olùkọ́ni Abdulrahman Muhammed ó ti wá ṣàlàyé ọ̀rọ̀ ó ní sẹ́ fẹ́ gbọ́ ẹ má wulẹ̀ pánìkà ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹ lọ́ fọkànbalẹ̀ ó ní sẹ́ rí kan Macton Flyer eléyìí tẹ́ wù yẹn àwọn máa lórí ọ̀fẹ́ láti ṣe dáadáa èyàn nínú ìdíje ti African Basketball League torí ìbá méjì kọ́ àwọn ti bẹ́ gòlí àwọn ti bò sọ́jà àwọn ti bọ olúbọ̀bọ̀ tí rí bọ̀bá bẹ́ẹ̀ náà gbogbo tó yẹ káwọn ṣe òun làwọn ti ṣe lápá bẹ́ẹ̀ wọ́n ní fúdi èyí o àwọn lórí ọ̀fẹ́ láti jẹjà èyí lórílẹ̀‐èdè Côte d'Ivoire nìyẹn o ọjà òdẹ̀ ní ìjà wọn torí pé kẹ́nẹ́ gbogbo ọkọ̀ èlé táwọn bá pàpàdé òun làwọn lórí ọ̀fẹ́ láti fẹ̀yìn wọn jalẹ̀ bẹ̀rẹ̀ látòrí ikọ̀ táwọn pàdé èyí lọ́la òde yé gangan nìyẹn o ikọ̀ wo òní Macton Flyer òní wọn lórí ọ̀fẹ́ láti pàdé àwọn àti JCA King àwọn méjèèjì òní wọn máa kojú ara wọn eré ìdárayá ẹ̀sẹ̀ kíkà mọ́síìsì táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó ń kẹsẹ̀ fúnlẹ̀ bìrìtìkù wọ́n tó ti fìdí ẹ̀ múlẹ̀ lánàá pé àní tó bá di ọjọ́ karùndínlọ́gbọ̀n èyẹ nínú oṣù keje July 25 ó máa wà ní Òtù Arena ibẹ̀ yẹn ló ti máa jà èyàn lápá àbẹ̀yẹn nìyẹn o wọ́n àti ìkéde o ẹni tó máa lórí ọ̀fẹ́ láti bá jà ṣùgbọ́n sẹ̀ fẹ́ gbọ́ mọ́síìsì táwọn eléyìí tó ti ja ìjà mẹ́rìnlá kò dẹ̀ pàdánù kankan èyàn nínú mẹ́rìnlá yẹn méjìlá ọ̀tọ̀ọ̀tọ̀ òun ló lu àwọn akẹgbẹ́ rẹ̀ lálùbọ̀ yẹn èyàn náà gà nìyẹn ṣé mo sọ pé pàtí àwòsè yìí là lónìí ó máa palẹ̀ gboko àtúndébí àrò ẹni tí ò sí ní ó ti ògán sáré mọ́kadà lódì èyí ẹdẹ́bí lápàbẹ àwòsè yìí là orógo dọ̀ọ́ má dá nǹkan tí ò ṣe sẹ́mi lọ́rùn o ò yá a mọ̀ mi ò kí aláàkàn mẹ́ àní mo ṣe sì táwọn máa tó bá ti di July 25 ọjọ́ yẹn gangan òun ló máa lórí ọ̀fẹ́ láti wà ní orí ọ̀dọ̀ tí ó tu Arena ibẹ̀ yẹn gangan òun ni ó ti láǹfààní àti máa jà wọ́n ti ìkéde ẹni tó máa lórí ọ̀fẹ́ láti bá jà èyí lápá ti bẹ̀yẹ nìyẹn o ṣùgbọ́n ròyìn eléyìí ti ń tẹ̀ wá lọ́wọ́ ó ní pé bá jáwé olúborí láàrin Fabio Wadley àti Daniel Dubio lọ́jọ́ kẹsàn-án oṣù karùn-ún ó ṣeé ṣe kó jẹ́ pòǹgàgà ó ní olórí ọ̀fẹ́ láti lọ rèé kojú Moses Tama eyín ò lápá bẹ́ẹ̀ ó yẹ mo gbéra mo kú o inú díje ẹ̀sẹ̀ kíkan náà mo wà Lennox Lewis ó ti lórí ọ̀fẹ́ láti ṣàlàyé ó ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ sẹ́ẹ̀rí Alexander Yusika gbajúgbajà bẹ̀sẹ̀kù bí ojú eléyìí tó ṣe dáadáa èyí nígboro ayé lásìkò yìí nìyẹn o ó ní ẹ mọ̀jà tara wa bọ̀bọ̀ yẹn lè padà dé òkúta tó mọ̀ lẹ́kọ̀ọ́ sílẹ̀ tó wá di pàtàkì egun lé ó nítorí pé kíni ọ̀rọ̀ táìsì ọ̀rọ̀ Alexander Yusika lásìkò yìí ó ní ẹ̀wò ó ń ṣe dáadáa yàtọ̀ sí nọ́mà ni o ó ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ ó fi ìyà jẹ táìsì fúnre èyí nínú ìjà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n tọ́ga lọ́dún 2024 tó fi wọ 2025 nìyẹn ó ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ abẹ̀sẹ̀kù bí òjò ó ní Alexander Yusika ó ló ti lórí ọ̀fẹ́ láti fìyà jẹ ó ní kódà àmì ẹ̀yẹ tí undisputed world champion ọwọ́ rẹ̀ ló wà èyàn lásìkò ènìyàn ó ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ bí bàbá yẹn bá kọ̀ntínú èyàn lórí level tó wáyé àfàìmọ̀ kó má ṣe kéne yẹn èyàn lágbèsè ẹ̀sẹ̀ kíkà ó dẹ̀ lọ di mọ́ni gbàgbé èyàn lápá ti bẹ̀ bó ti ṣe lórí ọ̀fẹ́ láti ṣàlàyé ẹ̀ ó lè méjì ayé tán mọ́mọ́ ó yẹ pápápá ẹ̀jẹ̀ ń sáré wọlé lápàbẹ̀ torí ìbá méjì kan ẹ̀jẹ̀ ń sáré ti lẹ́kọ̀rọ̀ yẹn kí n tó wá gbàmí ẹ̀ pátápátá ó yẹ ìdíje tí èpòrò games ọ̀la ló máa wáyé o adájọ́ mọ̀ sí àsọ̀rọ̀ mọ́yẹ ọjọ́ orí wọn bá sọnù wọn máa rí wọn a ti ń fọdé rí ẹ̀ èyàn látọjọ́ Monday pé èpòrò games èyàn máa lórí ọ̀fẹ́ láti wáyé èyàn nílùú èpòrò nìyẹn o dókítà Olúṣọlá Ọ̀ṣẹ́tọ́ba òun ló gbé mọ̀dọ̀mọ́dọ̀ ìjọba òun ló gbé lọ rèé káwọn mọ́lẹ̀ o èyàn nílùú èpòrò nìyẹn sẹ́kì mọ́tò yẹn àwọn ọ̀dọ́ àtàwọn tó mẹ́nu ẹ̀ dáadáa èyàn nílùú èkòrò oníkálukú máa parojọ èyàn sórí ọ̀dọ̀ ti èkòrò community playground eléyìí tó wà èyàn nílùú èkòrò nìyẹn o èyàn lọ́lọ́ ọjọ́ àbámẹ́ta ọjọ́ karùndínlọ́gbọ̀n nínú oṣù kẹrin ọdún 2026 aago mẹ́wàá àárọ̀ òní gbogbo dédé náà òní ó ti lórí ọ̀fẹ́ láti máa ṣẹlẹ̀ èyí ò lápá abẹ yẹn àwọn eré ìdárayá èyàn lọ́lọ́kọ̀ ọ̀jọ̀ kan òun ló máa lórí ọ̀fẹ́ láti wáyé èyàn lórí ọ̀dọ̀ ti community èyàn èkòrò community playground ẹsẹ̀ kí wọ́n mọ̀tọ̀ yẹn ẹ̀ ń bẹ́ jáwé olúborí èyàn nínú àwọn eré ìdárayá yẹn ó máa lórí ọ̀fẹ́ láti gba 200,000 ẹgbẹ̀rún lọ́nà ọgbà náà pè bẹ́ẹ̀ ẹ̀ ń bá sepò keje àbàtẹ̀ 150k òun ló máa fi ṣèfàjẹ́ ẹ̀ ń bá sepò kẹta 100,000 onírú ẹni bẹ́ẹ̀ máa gbà ẹ̀ ń bá wá sepò kẹrin òun ó gbẹ ẹgbẹ̀rún lọ́nà àádọ́ta èyàn 50,000 naira nìyẹn o bó ti lórí ọ̀fẹ́ láti wá ó lè méjì ayé tó lápá bẹ́ẹ̀ dókítà Olúṣọlá Ọ̀ṣẹ́tọ́ba ẹ̀ẹ́dẹ̀kú ìmúralẹ̀ torí pé lọ́la ìlú èkòrò máa gbàlejò àtọ́nílé àtàlejò everybody ló máa gbórí wọlé
wọlé ọ̀túnba bẹ́ẹ̀ náà fàgbémiro àwa gánjọ́ gílẹ̀ èyí alápá ti bẹ̀yẹ nìyẹn o àjọ wà ń bẹ̀ bógo ti ń jẹ tọ́lọ́ ọ̀nà ó yẹ pápápá ó dínú díje ti àṣekágbá èyí díje ti èkìtì FA Cup eléyìí tó máa wáyé lókè ọ̀sẹ̀ sẹ́kì mọ́tò yẹn ọjọ́ Sunday onílàlàwù akutukú ẹ̀wò èyí lórí ọ̀dọ̀ Olúyẹmí Káyọ̀dé eléyìí tó wà èyí nílùú ọ̀fẹ́ láti wáyé lápá bẹ́ẹ̀ àtọkùnrin àtobìnrin àwọn méjèèjì wọ́n jọ dàpapọ̀ bọ́ọ̀lù èyí lọ́jọ́ Sunday nìyẹn ó yẹ bó ló ṣe máa jẹ́ tó bá ti di láago méjì ọ̀sán ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Fóyè Dazzler Queens àwọn àti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Èkìtì Queen Feeders àwọn méjèèjì ó ní wọ́n jọ gbé àṣekágbá èyí lọ́jọ́ Sunday ni o aago méjì òun ló máa lórí ọ̀fẹ́ láti ṣẹlẹ̀ bó bá wá di láago mẹ́rin abala tàwọn ọkùnrin èyí ó lórí ọ̀fẹ́ láti wáyé èyí ò lápá bẹ́ẹ̀ torí pé kíni ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Àgbànà Wonderful Academy òun ó lórí ọ̀fẹ́ láti máa kojú akẹgbẹ́ rẹ̀ ó yàtọ̀ ní òkòjó èyí lápá tibẹ̀ yẹn bó bá di lọ́jọ́ Sunday ní déédéé aago mẹ́rin ẹjẹ́ ìsáré jà yẹn òun àti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Harmony FC àwọn méjèèjì ó ní wọ́n jọ máa gẹ́ra wọn jẹ èyí lórí ọ̀dọ̀ nìyẹn o aago mẹ́rin lọ́jọ́ Sunday ó ní ó lórí ọ̀fẹ́ láti wáyé gbogbo ẹ̀ orí ọ̀dọ̀ Olúyẹmí Káyọ̀dé eléyìí tó wà èyí nílùú Adó Èkìtì ó ní wọ́n ti lórí ọ̀fẹ́ àti máa ṣe kinní yẹn fúnra wọn ó yẹ pápápá sẹ́kì ìsúnṣọ́wọ́ wájú ó di ilẹ̀ Ìbàdàn ó ní mo gbórí wọ̀ lápá bẹ́ẹ̀ torí pé díje FA Cup tiwọn ó náà ti wọ abala àṣekágbá o ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Shooting Star òun àti Crown FC èyí láti ìlú Ògbómọ̀ṣọ́ àwọn méjèèjì ó ní ó gbé àṣekágbá lọ́jọ́ Sunday èyí lápá ti bẹ̀yẹn ikọ̀ ti Shooting lánàá ní pápá àṣírí Olúbàdàn stadium àwọn àti ikọ̀ ọ̀jẹ̀wẹ́wẹ́ wọn èyí Shooting Star Feeders àwọn méjèèjì ó ní wọ́n gbé abala tó kàngàn èyí sí àṣekágbá èyí ò lápá bẹ́ẹ̀ àmì ayò kan sọ́dọ̀ ó ní kó àgbà ọ̀jẹ̀ ó ló fi fìyà jẹ́ kọ́ tọ̀jẹ̀wẹ́wẹ́ ó ní wọ́n bá bára wọn èyí láṣekágbá ṣé wàá rí pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Crown òun àti Ìbàdàn United àwọn méjèèjì wọ́n jọ disunite ara wọn èyí lánàá àmì méjì sọ́dọ̀ ó ní kọ́ Crown ó ló fi gbadé lórí Ìbàdàn United ó lọ̀rọ̀ balẹ̀jọ́ ná ó yẹ mo kú omi ẹ̀yẹ ná ó dínú kọ̀tọ́jọ́ orí wọn wà èyí lábẹ́ ọdún mẹ́tàdínlógún tá a bá ń sọ nípa ikọ̀ tóbìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà mò ń sọ nípa ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Flamingo ṣé mọ́tò yẹn ńlá wọ́n ti pèsè àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ lẹ̀ eléyìí tí wọ́n lórí ọ̀fẹ́ láti gbá ṣé ẹ gbàgbé pé wọ́n fẹ́ gbà ìfẹ́ yà ìdíje kò mẹ́sì ó yọ tàbí ó lọ kópa èyí nínú fi ẹ̀yẹ tilẹ̀ àgbáláyé àwọn àtọ́rílẹ̀‐èdè Gambia àwọn méjèèjì ó ní wọ́n jọ lórí ọ̀fẹ́ láti máa gawó ẹ̀sẹ̀ síra àwọn àtọ́rílẹ̀‐èdè Guinea ẹnu mi àgọ́ àwọn méjèèjì wọ́n jọ gbẹ́nà wojú ara wọn èyí lápá ti bẹ̀yẹ nìyẹn o ṣé àwọn olùkọ́ ni eléyìí tó ṣẹ̀ṣẹ̀ gbàṣẹ́ èyí nínú kọ̀tọ́jú orí wọn wà lábẹ́ ọdún mẹ́tàdínlógún èyí lórílẹ̀‐èdè Nàìjíríà abala tàwọn obìnrin ó ti wá pé yá mọ̀ fẹsẹ̀ wọn sẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ èyí lópin ọ̀sẹ̀ tàwọn ènìyàn o tó bá di lọ́la lórí ọ̀dọ̀ ti Go Project eléyìí tó wà l'Àbújá ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Flamingo òun àti Generation Next àwọn méjèèjì ó máa kojú ara wọn tó bá di lọ́jọ́ Sunday àwọn àti Nazareth Queens láti ìlú Nazareth àwọn méjèèjì ó ní wọ́n jọ kojú ara wọn ìlú Àbújá ó mọ̀ ní Nazareth Queens wà kó máa jẹ́ pé Nazareth ó ní wọ́n ti fẹ́ wá òkè ikọ̀ Flamingo àti Nazareth Queens àwọn méjèèjì ó kojú ara wọn èèyàn lọ́jọ́ Sunday gangan nìyẹn ó yẹ pápápá olùkọ́ni ẹ̀ríṣẹ́ Kochile olùkọ́ni ikọ̀ àgbàjọ orílẹ̀-èdè Nàìjíríà ó ti lórí ọ̀fẹ́ báyìí o láti ránṣẹ́ pé àwọn agbábọ́ọ̀lù lábẹ́lé eléyìí tó tó mẹ́fà níye ó ti pè wọ́n pé ẹ máa bọ̀ ẹ̀jẹ̀ kó má bọ̀ wá ẹ̀jẹ̀ jọ lọ gbẹ́díje Unity Cup eléyìí tó máa wáyé èyàn nílùú London nìyẹn o sáà gbàgbé orílẹ̀-èdè Nàìjíríà yóò kópa nù díje ẹlẹ́ni mẹ́rin eléyìí tó máa wáyé èyàn nílùú London olùkọ́ni ẹ̀ríṣẹ́ Kochile ó ti wá pé àwọn agbábọ́ọ̀lù mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ láti inú ọkọ̀ àgbọ̀jẹ̀ èyàn torílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ Joseph Arumala agbábọ́ọ̀lù Kòkòròdú City ó ti mì àwọn méjìlá èyàn ní sáà tá a wáyé ó wà lára àwọn agbábọ́ọ̀lù tó ṣeéṣe kó lùkọ́ni kó fìwé pè lápá bẹ́ẹ̀ bákan náà Anas Yusova agbábọ́ọ̀lù kan Nasarawa ó ṣeéṣe kó náà darapọ̀ Dadi Abdulrahman inú kọtí Academy Warrior olólórí ọ̀fẹ́ láti wà Ifeanyi Oyebuche àti Godwin Obaje láti inú ikọ̀ Enugu Rangers Sodiq Ismaila láti inú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Remo Daniel Mustapha láti inú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Niger Tornadoes àwọn agbábọ́ọ̀lù eléèté olùkọ́ni tó ti kọ́kọ́ wọn lẹ̀ ó lè mí ń jayé tọ́lápá abẹ yẹn ṣé mọ́tò yẹn olùkọ́ni ẹ̀ríṣẹ́ Kochile ó sì ń lórí ọ̀fẹ́ láti máa bójú wọ̀ àwọn agbábọ́ọ̀lù yẹn èyàn nínú díje líga àgbọ̀jẹ̀ èyàn tó orílẹ̀-èdè Nàìjíríà àwọn tèmi ti wọlé o Ògúnsáké Dayọ̀ ó ti wà lójú òkú Màsíngà Dayọ̀ òun náà wà ń bẹ̀ Dayọ̀ di méjì ẹ̀rú mbà kan jẹ́jẹ́ lọ́wọ́ aláìfi Ayọ̀bámẹ́ Bánkọ́lé Babátọ́lá Fẹ́mi Adéwálé Ògúnládé Òjó Ayọ̀déjì Olúwa
aláṣẹ GCFR ayẹni Solomon Emmanuel Gbénga Ògúnlẹ̀yẹ Ayọ̀ẹ̀mí lójú Adéòtí Adéwálé Daniela gbogbo Barcelona lókè mẹ́sìnà ayẹni Solomon àwọn tó ti wà ń bẹ̀ nìyẹn ẹ̀yin yòókù ń bolẹ̀ wá sẹ́ǹsì àkíní yẹn sá ẹgbàá mi 23 shares ó yẹ ẹgbẹ́ shares yẹn ẹgbẹ́ ẹ jẹ́ kí shares yẹn ó lọ Christiana Abiodun Ẹ̀sán ó ti darapọ̀ máa fúnjà àkọ́kọ́ àwọn olùmọ̀tẹ́ Christopher Digema ó ti ṣí ààrẹ ọ̀gbẹ́ni Adéòtí Adéwálé Daniel Danjuma Sky Baba Richard Ògún Ṣakédayọ̀ àwọn tó tún ṣí àníyàn o Fẹ́mi Adéwálé Ògúnládé òun náà tó ti ṣí ààrẹ lápá bẹ́ẹ̀ ẹ̀yin yòókù kí lẹ̀ ń ṣe ó yẹ ẹgbẹ́ shares yẹn ẹjẹ́ ó sún sọ́wọ́ iwájú lápá abẹ yẹn ọ̀dọ̀ àwọn tó ṣíà ọ̀dọ̀ wọn mo fẹ́ gàbá sí lónìí ó yẹ ṣíà rẹ o ẹjẹ́ kékeré yẹn ó lọ dáadáa ó yẹ ká ẹ ti mọ̀ náà o pé fídíò tẹ́ ẹ bá ti ṣíà irúfẹ́ fídíò yẹn ò lè trẹ́ndì ẹgbẹ́ kó lọ iwájú dáadáa torí ibà méjì kan ẹjẹ́ wọn mọ̀ mí ń bẹ wọn ti mọ̀ mí tẹ́lẹ̀ ó yẹ òun mo gbéra ó dọ̀dọ̀ àjọ NFF àjọ tó mójútó rẹ̀ ìdárayá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá èyàn lórílẹ̀‐èdè Nàìjíríà àwọn mọ̀ tí ń gbé súnmọ́ àtàmọ́tàsí èyàn nínú kọ́tínú Newcastle United báyìí o William Osula olóko agbábọ́ọ̀lù yẹn ó wá gbàgà fọ́nkú jẹ́ wọ́n jókòó àṣà tiẹ̀ parí ètò náà ká tó lọ bí a ti ṣe wẹ̀jẹ̀wẹ̀ mọ́ ẹ tiẹ̀ kọ́kọ́ jókòó náà ó yẹ pápápá àjọ NFF àwọn ti ní ẹ̀wò sáré William Osula àtàmọ́tàsí èyàn nínú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tí Newcastle yẹn ó máa lórí ọ̀fẹ́ láti àwọn ògbésùnmọ́ o bóyá yóò lórí ọ̀fẹ́ láti wá gbábọ́ọ̀lù èyàn fúnkù àgbọ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà torí pé olùkọ́ni Arísẹ́kọ̀ Chile ó ti náwó sí William Osula ó ní ẹ̀dá kan ẹ̀bàmìbámọ̀ yẹn sọ̀rọ̀ ẹ̀jẹ̀ kó máa bọ̀ wá gbá bọ́ọ̀lù èjẹ́ fórílẹ̀-èdè Nàìjíríà nìyẹn o ṣe mọ́tò yẹn ọmọ bíbí orílẹ̀-èdè Denmark ó níyà William Osula bàbá rẹ̀ lọ́mọ Nàìjíríà ṣe mọ́tò yẹn ó ti gbá bọ́ọ̀lù fún kọ̀jẹ̀ wẹ́wẹ́ èyàn lórílẹ̀-èdè tàlórí kódà ikọ̀ Denmark gan ti pè é èyàn sínú ọkọ̀ àgbọ̀jẹ̀ wọn rí ṣùgbọ́n lásìkò yẹn William Osula ní farapa ó ní òjò ráyè lọ lápá bẹ́ẹ̀ ìdí tó fi wá àyè fi sílẹ̀ fún láti sojú orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn o ṣé kí mọ́tò yẹn gẹ́gẹ́ bí oníròyìn kan lórílẹ̀‐èdè Denmark èyí Fazam Abolosene bó ti ṣe ṣàlàyé ẹ̀ ó ní sẹ́ fẹ́ gbọ́ ikọ̀ àjọ NFF wọ́n ti ń bá William Osula sọ̀rọ̀ èyí ò lápá abẹ yẹn ó ní kódà wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí bọ̀bọ̀ yẹn pé ó yẹ àlàyé mọ̀ bọ̀ wọ́n á ṣe dáadáa fún wa èyí lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn ó ń lọ̀rọ̀ ìbálẹ́jọ́ náà ẹ ṣí à fídíò yẹn kó lọ ó yẹ mo gbéra ó dé orílẹ̀‐èdè Turkey torí pé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Galatasaray àwọn ti kéde wọ́n ní sẹ́ fẹ́ gbọ́ àwọn ti bẹ̀rẹ̀ sí ní bá àjọ tó mójútó bọ̀ láláfẹsẹ̀gbá èyàn lórílẹ̀‐èdè Turkey èyàn àjọ TFF àwọn tí ń bá wọn mú nǹkan lẹ̀ wọ́n ní wàhálà ó ti ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì báyìí o àwọn ó dẹ̀jọ́ fàtí ó tóra wọn torí pé kíni wọ́n ní sẹ́ rí adarí ayò èyàn Yasin Kola eléyìí tí wọ́n ní kó wá darí ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin àwọn ẹ̀pẹ̀lẹ́ ẹ̀ ń wá èbó tẹ́ ẹ fẹ́ lò English àbí kí ló bá dictionary dé báyìí láàárọ̀ kùtùkùtù ọlọ́jọ́ English ó yẹ pápápá ṣe ń gbéra àràmọ̀pọ̀ lọ́wọ́ àwọn ará bíi ẹ bá rí tí mò ń rí yàrá agbára kéèyàn sì wọ́n dictionary mọ́ra kó wá sí lọ pé 300 kí ni wọ́n bẹ̀ English ó yẹ pápápá ṣe mọ́ gbéra sọ́wọ́ iwájú àdínkù ẹgbẹ́ agbábọ́ọ̀lù Galatasaray àwọn ní àwọn ọba àjọ TFF èyí àjọ tó mọ́tò bọ̀ lọ́lọ́fẹsẹ̀gbá èyí lórílẹ̀‐èdè Turkey àwọn ọba wọn mú nǹkan lẹ̀ nìyẹn o torí adarí ayò Yasin Kola eléyìí tí wọ́n lò ní ó darí ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin kọ Galatasaray àti kọ Fenerbahce wọ́n ní adarí ayò yẹn àwọn ò faramọ́ lọ́dọ̀ tàwọn wọ́n ní sẹ́ fẹ́ gbọ́ adarí ayò tẹ́ ẹ mú kó wá darí ìfẹsẹ̀wọnsẹ̀ àwọn yìí èèyàn Mr Yasin Kola wọ́n ní àkọọ́lẹ̀ wọn àmọ́ ní àkọọ́lẹ̀ rẹ̀ kankan wọ́n láwọn ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tí wọ́n ń darí bíi kí wọ́n sì fèrè fọ́ tàbí kí wọ́n mú un tí ò yẹ wọn mọ́ wọ́n ní lọ́kùnrin ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn o àwọn òde wàá nígbà kírú adarí ayò yẹn kó wá bá nǹkan jẹ́ máa wọn la torí pé kíni àwọn nílò ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn èèyàn ní tàwọn o láti lè bá àgbálẹ̀gẹ̀ èèyàn lórílẹ̀‐èdè Turkey ikọ̀ Galatasaray ni ẹ̀ wò bẹ́ẹ̀ bá ti ṣèǹjẹ́ adarí ayò àjẹpẹ́ kájọ TFF ká máa dìdíje wọn mọ́ torí pé àwọn ò tiẹ̀ ṣetán láti tẹ̀ wájú bẹ́ẹ̀ ìdíje kankan èèyàn lápàtì bẹ̀ yẹn ó yẹ pápápápọ̀ ń bẹ̀ ikọ̀ Fenerbahce àwọn náà ti wá yọwọ́ ọjà ejò èèyàn padà sí Galatasaray torí pé kíni ikọ̀ Fenerbahce ti fìwé ránṣẹ́ báyìí o èèyàn sí àjọ tó mójútó ọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá èèyàn lórílẹ̀‐èdè Turkey pẹ́sẹ̀ fẹ́ gbọ́ àwọn fẹ́ẹ́ fi ẹjọ́ agbábọ́ọ̀lù kan sàn èyí nínú ọkọ̀ Galatasaray wọ́n nítorí pé kíni irinṣẹ́ kan wà lára agbábọ́ọ̀lù yẹn tí fi ń ṣe àwọn akẹgbẹ́ rẹ̀ léṣe ẹ ti rí ní tẹ̀ ń wá àbí ó yẹ pápápá àwọn alákòóso ni ó da agbábọ́ọ̀lù wọlé fẹ́fẹ́jọ́ rẹ̀ sàn ikọ̀ Fenerbahce wọ́n ní sẹ́ẹ̀rí Victor Osimhen àtàmọ́tàṣe ikọ̀ Galatasaray yẹn wọ́n ní kíní ike tó máa ń dé sójú yẹn èyàn mask eléyìí tí máa ń dé sójú yẹn wọ́n ní kíní yẹn
àmọ́ dẹ́rùbà àwọn alátakò tí wọ́n fi lè súnmọ́ torí pé kíni bá ń bá lọ súnmọ́ jù máàsì ojú Victor Osimhen yẹn ikọ̀ Fenerbahce ó ní àmọ́ sí agbábọ́ọ̀lù léṣe ó dìdì rẹ̀ nìyẹn o sáwọn agbábọ́ọ̀lù tí wọ́n jẹ́ adìẹ yẹn mọ́ tí wọ́n fi lè súnmọ́ Victor Osimhen èèyàn lápá bẹ́ẹ̀ sẹ́kì mọ́tò yẹn ìṣẹ́jú mẹ́tàlá ní Victor Osimhen gbá èèyàn nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tí Galatasaray gbá kojú Jaglabalege èèyàn lópin ọ̀sẹ̀ nìyẹn o ikọ̀ Galatasaray ni ẹ̀ wò sẹ́ẹ̀rí ojú Victor Osimhen ike tí ń dé síbẹ̀ yẹn àmọ́ ṣẹ̀rù bá di ẹ̀yàn mọ́ torí pé mọ̀ ń ṣe wọ́n léṣe wọ́n ní ẹ dákun ẹ̀jọ́ ẹ bá wọn sọ fún kọ́bọ̀ kínní yẹn dànù tàbí kó lọ wá nǹkan mi eléyìí tó máa gbé sójú sẹ́ẹ̀dẹ̀ gbàgbé pé mask yẹn Victor Osimhen fi protect ike mú rẹ̀ ni torí pé ke yẹn ó ti lórí ọ̀fẹ́ láti fọ́rí ẹ bá sọ pé kíni mú wọ́n mọ tí wọ́n ń sọ náà kíni yẹn ti odò fi ń protect ẹ kọ́mọ̀dà wà á jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ júlì ó tún ṣẹlẹ̀ ìyẹn sí géèmù yẹn kéde ẹ̀ṣẹ̀ nù kọ́ Galatasaray òun ló ti bẹ̀rẹ̀ ó ti ń lo kíni yẹn láti nù kọ́ Napoli òun ló ti ń lò ó bọ̀ kó tó gbórí wọnú kọ́ Galatasaray ó yá pápá lórí ọ̀rọ̀ Victor Osimhen ibẹ̀ yẹn mo jókòó sí mi ò tí ì lọ torí pé ẹnìkan eléyìí tó jẹ́ agent èèyàn fún àjọ FIFA òun àti Victor Osimhen náà wọ́n ti jọ ṣiṣẹ́ pọ̀ rí 84 shares ẹ bá ń sókè níyẹn sẹ́ ẹsẹ̀ àsìkéré Adébáyọ̀ Abísọ́dún Bánkọ́lé Babátọ́lá Akáyọ̀déke àwọn yẹn ti ṣíà ẹ tún gbé kó lọ dáadáa alàgbà aríkúyan Tèmítọ́pẹ́ Ọmọnìyí Ọpẹ́yẹmí ẹ ṣíà rẹ̀ jẹ́ ó lọ ẹ gbé kó 84 tó wà yẹn ẹ jẹ́ ó wọ 500 wọ 1k ó yẹ ẹni tó jẹ́ olúyọkọ yẹn tó ti lórí ọ̀fẹ́ láti bá àjọ FIFA àti Victor Osimhen ṣiṣẹ́ pọ̀ rí ó mọ̀ ti ṣàlàyé ọ̀rọ̀ ó ní ẹ̀wù ṣe fẹ́ gbọ́ ó ní sẹ́rí Victor Osimhen ó ṣeéṣe kó jẹ́ pọ̀ ní agbábọ́ọ̀lù àkọ́kọ́ eléyìí tó máa ba àkọọ́lẹ̀ tí ò tí ì sírú ẹ̀ rí èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà ó máa kó àkọọ́lẹ̀ yẹn yóò dẹ̀ tún bàjẹ́ lápá bẹ́ẹ̀ ó ní sẹ́ fẹ́ gbọ́ Victor Osimhen ṣeéṣe o kó jẹ́ agbábọ́ọ̀lù àkọ́kọ́ láti orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n máa rà ní £100 million tàbí jù bẹ́ẹ̀ lọ ó ní sẹ́ fẹ́ gbọ́ ikọ̀ méjì kan wà eléyìí tí wọ́n fẹ́ gbé Victor Osimhen wọlé èèyàn sínú kọ wọn ó ní sẹ́ẹ̀dì kan méjèèjì wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wá owó kí o eléyìí tí ó lọ yá gbé kínílé kíní ó ti lọ rèé ya eléyìí tí ó gbà lónà ó ti lọ rèé gbà ó ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ àwọn méjèèjì yẹn wọ́n fẹ́ fi Victor Osimhen wọ́n fẹ́ fi ṣe agbábọ́ọ̀lù kan jòógè eléyìí tó máa wọlé sínú kọ wọn èèyàn tó bá di lọ́pìn sá àwọn oníròyìn ni ó da ọ̀gbẹ́ni ẹjẹ̀ǹtì àwọn ọkọ̀ wo òun lẹ́ ń sọ ń pa rẹ̀ ó ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ ikọ̀ àkọ́kọ́ ẹjẹ̀ǹtì tó sọ̀rọ̀ yẹn Mitat Alice ló kọ rẹ̀ Alice ní ẹ wò ikọ̀ àkọ́kọ́ tó máa gbé Victor Osimhen tó ti ń jìjà tó báyìí láti gbé Victor Osimhen ó ní kọ́ Barcelona ni o gbogbo bákàndòrò ayé àfáwọ̀rẹ́ ló pẹ́ babalájẹ gbogbo ìrọ̀nà ẹ̀kú ojúmọ́ lápọ̀dọ̀ ti yẹn òkè ọba kàndòrò ayé ti yẹn o ṣé mọ́tò yẹn wọ́n ní kọ́ Barcelona àwọn ti wà lórí ọ̀rọ̀ Victor Osimhen wọ́n dẹ̀ fẹ́ gbé wọlé èèyàn sọ́dọ̀ tiwọn gangan nìyẹn ikọ̀ bọ́kà wọ́n ní kódà wọ́n ti múra lẹ̀ báyìí o láti san owó tó tó £100 million èèyàn lórí ọ̀rọ̀ Victor Osimhen nìyẹn o àwọn oníròyìn ni ó da àti gbá ti kọ bákà ikọ̀ owó ní kọ kéje eléyìí tó ṣeé ṣe káwọn náà tó gbé Victor Osimhen Alice ní ẹ wò sẹ́ẹ̀rí kọ Real Madrid àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ èèyàn lórí ọ̀rọ̀ Victor Osimhen nìyẹn o ọ̀gbẹ́ni Adéòtí Adéwálé Dádẹ́là àwọn Barcelona lókè mẹ̀sí wọ́n lẹ́yìn àti Madrid ẹ fẹ́ máa wọ́ Victor Osimhen mọ́ra yín lọ àwọn oníròyìn ni ọ̀gbẹ́ni Alice àti gbọ́npa àti bákà tẹ́lẹ̀ ikọ̀ Madrid yìí ó fẹ́ máa kọ àwọn lóminú Alice ni ẹ mọ̀jọ́ kọyín lóminú o ó ní sẹ́ rí Real Madrid àwọn tí ń wo Kylian Mbappe gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó jẹ́ pé kìí ṣe atamátàsé sàn wọ́n fẹ́ kí Kylian Mbappe kó máa mú sẹ́yìn wá látọwọ́ ẹ̀gbẹ́ wọ́n ní wọ́n ti sọ ọ̀rọ̀ yẹn èèyàn láti inú ìpàdé tí wọ́n ti kọ́kọ́ ṣe ní nǹkan bí ọjọ́ díẹ̀ sẹ́yìn wọ́n ní wọ́n wá ń wá atamátàsé sàn eléyìí tó jẹ́ pé ìjayà ní fún gbogbo adìẹ yìí mọ́ wọ́n ní níbẹ̀ olóko Victor Osimhen ti jáde o wọ́n ló lè ṣeéṣe o kíkọ́ gba Real Madrid káwọn náà gbórí wọlé èèyàn fún Victor Osimhen nìyẹn o báwọn méjèèjì bá wá ń jà sí àjẹpẹ́ màálù tó súnké ìdùnnú alápàtà nínú àwọn àjẹpọ̀ orí ìkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Galatasaray orí wọn sọ nínú àwọn ọmọ ọlọ́mọ wọn tó lè béèrè ju $100 million gan lọ ọlọ́mọ jẹ́kẹ́ ń tó gbẹ̀ ògán ó yẹ pápápá ṣe ń gbéra kí n kú ń bẹ ẹjẹ́ mọ́ sọ́sọ́ wọ̀ wájú lórílẹ̀‐èdè Senegal wàhálà mọ̀ ti ṣẹlẹ̀ ń bẹ́ o àjọ tó mú tóbọ̀ láti ṣẹ̀gbá èèyàn Senegal Football Federation àwọn ti bẹ̀rẹ̀ sí ní bára wọn falà wọ́n ti ń bára wọn fa wàhálà báyìí o àárín àjọ yẹn àti àwọn ọmọ ìgbìmọ̀ mẹ́rìndínlógún wọ́n kọjú ọ̀rọ̀ síra wọn wọ́n yọ owó èjì òjò síra wọn ọ̀rọ̀ ti di 2-fighting èyẹ láàrin àwọn méjèèjì báyìí ẹgbẹ́ kí ló fa wàhálà owó àjọ káàfó tí wọ́n fún ọ lẹ́yìn ìgbà tí wọ́n gba ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ tán ńlọ́dá wàhálà lẹ́ o àwọn ọmọ ìgbìmọ̀ mẹ́rìndínlógún
àwọn ní ẹ̀wò sẹ́ẹ̀rí ààrẹ àjọ tàwọn èyí Abdullahi Fàlà wọ́n ní bàbá fẹ́ pu wọ́n pọ́npọ́ kò tiẹ̀ ṣàlàyé owó fáwọn bọ́wọ́ ti wà káàtì báyìí àlàyé kan sáwó ló ń tiẹ̀ ní ó yọ tasaran fasaran ó yọ tasaran fasaran àwọn ọmọ ìgbìmọ̀ bá ní ó dáa kò yẹ kó máa lọ báyìí náà àjọ wàánù kọ́mítì ni kẹ́ẹ̀ tiẹ̀ tó mọ̀ sáwó pọ́npọ́ ó yẹ kẹ́ ẹ kọ́kọ́ sọ fún wa bó o láṣẹ pin bó o láṣẹ máa náwó kèé sẹ́yìn nìkan láwọ̀ á máa pínwó sówó ẹ máa sáwó síbi ó yẹ Abdullahi Fáyẹ̀nì èmi làrá ẹyìn náà I can take decision on behalf of ẹ̀yin yòókù èbó burúkú tó fi yín ẹ̀ mọ́lẹ̀ náà àwọn yòókù náà ti wá yarí tán wọ́n ní ó dá o bí kún ló lóko bí tàkúté ẹjẹ́ àjọmọ́ bára wa fà á ó yóò dínú kọ́tọ́ tí a mọ̀ sọ Destiny Udoji adìẹ̀yìn mú kọ́tọ́ tí a mà kò ní í gbá bọ́ọ̀lù lọ́la ìgbà kọ́tọ́ tí a mọ̀ sọ tó bá lọ kojú wo bá ti wọn dára ó ti ní ìfarapa èèyàn lápá abẹ yẹn ó ti lórí ọ̀fẹ́ láti ṣẹlẹ̀ ó ní mò ń jayé tó lápá abẹ ó yẹ ikọ̀ Manchester City àwọn tó ti wà lọ́wọ́ wájú báyìí o wọ́n ti lé Man U wọ́n ti lé wọn sẹ́yìn èyàn lórí ọ̀rọ̀ agbábọ́ọ̀lù láàrin gbọ̀ngàn nínú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Nottingham Forest Elliot Anderson torí pábàyè ikọ̀ Manchester City àwọn ti gbà ń kọ̀rọ̀ kó yá wọ́n ti lọ rèé bọ́mọ yẹn lẹ́yìn bẹ́ẹ̀ wò ó tó fẹ́ gbọ́ ọlọ́run ní jí òṣìṣẹ́ fọ́níṣẹ́ o ọ̀rọ̀ rẹ bọ́ lọ dàbí ọ̀nkú Bruno tí wọ́n wà ń bẹ̀ látọjọ́ yìí àwọn tí òṣìṣẹ́ tún ọgán wọ́n ti gba gbogbo àmì ẹ̀yẹ tán ọmọ yìí náà bá ní ẹgbẹ́ mi débẹ̀ ẹ̀tún gbé mi débẹ̀ ń tẹ̀ sọ òótọ́ mọ̀ náà ó wá dàbí ẹni pọ́mọ yẹn èyí Elliot Anderson àlàyé yẹn ti gbà báyìí o láti darapọ̀ mọ́kọ̀ Manchester City òní ò rọ́pò Bernardo Silva eléyìí tó máa fi bẹ́ẹ̀lẹ̀ èyí lópin sá ọmọ ọdún 23 èyí 23 òní Elliot Anderson lápapẹ̀ ó dá lánàá ìpàdé ti wáyé o láàrin àwọn alákòóso èyí nínú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester City àti olùkọ́ni tẹ́lẹ̀ nínú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea olùkọ́ni Enzo Maresca wọ́n ti ṣèpàdé yẹn lánàá ṣe mọ́tò yẹn ó ṣeéṣe kó jẹ́ pé Enzo Maresca òun ló máa gbaṣẹ́ lọ́wọ́ Pep Guardiola èyàn lópin sáà tá a wà nìyẹn o torí pé ìròyìn eléyìí tó ń gbé bóde pé Pep Guardiola ó máa fi kọ́ Man City lẹ̀ èyàn lópin sáà tá a wà yìí àṣẹ àrínú oṣù tá a fẹ́ wọ̀ yìí oṣù karùn-ún tá a fẹ́ wọ̀ yìí ó ní oṣù tí kọ́ńtrátì Guardiola tó máa parí pẹ̀lú kọ́ Man City èyí kọ́ Man City ti wá wò ó pé bí Guardiola bá lò fẹ́ dúró àwọn ò fún ládé òmẹ́ ṣùgbọ́n tí ò bá ní dúró yóò lórí ọ̀fẹ́ láti máa lọ sẹ́ẹ̀mọ̀ pàdé nǹkan wà àti wọ́n ti tí wọ́n fẹ́ fẹ̀ lójú ṣùgbọ́n wọn àti sign contract yẹn o bó bá wá di lópin sáà bí Guardiola bá lòun fẹ́ dúró ó ṣeéṣe kí wọ́n lórí ọ̀fẹ́ láti yọ̀ǹda kí wọ́n lórí ọ̀fẹ́ láti filẹ̀ ṣùgbọ́n àdéhùn ó wulẹ̀ parí nínú oṣù karùn-ún tá a fẹ́ wọ̀ yìí ẹ jẹ́ kí yẹn yé yín o tó ti yé yín lápá bẹ́ẹ̀ ṣùgbọ́n dàbí ẹni pé Guardiola gan àlàyé gan fẹ́ fi líìgì ó fẹ́ fi ṣe kò kárí àlùwàlà àdàbọ̀yọ́bọ́lọ́ bá sì jórí ẹ̀fẹ̀ náà gbà ajápálayé gan àwọn oníròyìn ti ń gbé pé Guardiola gan ti ń wò ó pé bóyá wò ó òun gan fẹ́ lọ rèé sinmi àkóńtó tó padà èyí sínú eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ṣùgbọ́n bí ọ̀rọ̀ dé dúró àwọn alákòóso ni ó dáa àwọn ò ní finá sórí òrùlé sàn bọ́ọ̀lù ọba ìbáwọn ṣe bí Guardiola báyìí lọ àjẹpẹ́ káwọn tẹ́wọ́ sí ọmọọṣẹ́ rẹ̀ ìyẹn Enzo Maresca òun ló máa gbaṣẹ́ lápá bẹ́ẹ̀ ọgbà bẹ́ẹ̀ lójú ẹsẹ̀ tí ìpàdé yẹn parí ó dìkọ̀ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Manchester City ó làwọn bọ́ọ̀dẹ sí gbòòrò ayé o pẹ́sẹ̀ fẹ́ gbọ́ yàtọ̀ sí Elliot Anderson eléyìí tí àwọn fẹ́ gbé èyí ọlọ́pìn sáà wọ́n ní sẹ́ẹ̀rí ọwọ́ àárín gbogbo àwọn òrò lágbára dáadáa torí pé agbábọ́ọ̀lù bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ òun ló ṣẹ̀ṣẹ̀ káwọn òrù wọlé pẹ̀lú ọkọ̀ jági òun làwọn fi káwọn agbábọ́ọ̀lù yẹn wọlé èyí ọlọ́pàá bẹ̀ àwọn oníròyìn ni ó dáa ẹgbẹ́ wa débẹ̀ ẹ sọ́kọ̀ àwọn agbábọ́ọ̀lù tẹ́ ẹ fẹ́ kó wọlé fún wa wọ́n lẹ̀ ti mọ Elliot Anderson náà àwọn oníròyìn níbẹ̀ ni wọ́n ní ó dáa àní sùn àwọn mẹ́tẹ̀ẹ̀ta kẹ́ ẹ má bàa lọ́ mọ́ fogun ẹ̀yìn jà wá ṣùgbọ́n o agbábọ́ọ̀lù kan wà nù kọ Chelsea tó wù àwọn káwọn gbé wọlé bọ́ọ̀lù ń bá wọn ṣe àwọn oníròyìn níta ni wọ́n ní Enzo Fernandez àmọ́ orílẹ̀-èdè Argentina yẹn ó ṣeéṣe o kọ́ wù àwọn balókin sáà èyí tá a wà nìyẹn o àwọn olórí ọ̀fẹ́ láti kó èyàn lápá bẹ́ẹ̀ ó yẹ gbogbo Liverpool ọ́fíìsà Òjó Samuel ọ́fíìsà Oje up Liverpool gbòòrò ayé bó gangan lọ̀rọ̀ ṣe jẹ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool yóò kojú Crystal Palace lópin ọ̀sẹ̀ àbí àwọn agbábọ́ọ̀lù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ òun ló máa lórí ọ̀fẹ́ láti wà ìyẹn lórí pápá fún kọ̀ Liverpool torí pé àwọn agbábọ́ọ̀lù yẹn wọ́n ti padà sórí pápá lápá abẹ Joe Gomez yóò gbá bọ́ọ̀lù Alexis Becker ó ti lè farapàdé Wataruendo òun náà ti lè farapàdé èèyàn lápá abẹ sẹ́ẹ̀rẹ́ Alexis Becker yẹn tiẹ̀ èròyìn gbé lánàá bó ti gbà láti darapọ̀
papọ̀ èyí mọ́kàn Juventus bó bá di lópin sáà ṣùgbọ́n ẹ jẹ́ àmọ́ wo bí dèdè náà ẹ jẹ́ àmọ́ wo bó ṣe máa rí èèyàn lápá bẹ́ẹ̀ ó yá lórílẹ̀‐èdè Germany ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bayern Munich àwọn ti forí kàtà òfin o èyí lọ́dún àjọ UEFA ṣe mọ́tò yẹn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bayern àwọn olólùfẹ́ wọn ní wọ́n lórí ọ̀fẹ́ láti wùwà àkùtọ̀ èyí nínú ìgbésẹ̀ keje abala kẹta tí àṣekágbá ìdíje ti UEFA Champions League eléyìí tó gbá kojú Real Madrid yẹn wọ́n láwọn olólùfẹ́ wọn lọ rèé sí àkọlù èyí sí wọ́n ní wọ́n lọ rèé sí àkọlù èyí sáwọn olólùfẹ́ kan kódà wọ́n ní wọ́n débi tí òye wọn dé lórí pápá ẹni tó wá jẹ́ olùwà tó jẹ́ àyàwòrán kan olólọ́rẹ̀ yà wọ́n sẹ́ẹ̀mọ̀ páwọn ìràbọ̀ nẹ̀ wọ́n bá ti gbé kámẹ́rà àwọn sáńgù kan ní tí òye wọn yà òní wọn mọ̀ yà adarí wọn lórí àyàwòrán kan ẹbí ìrà olólọ́rẹ̀ yà fọ́tò èèyàn fọ́tò yìí ló wá bòde làjọ UEFA bá ní irú eléyìí ṣẹlẹ̀ sì gbọ́ ìsókè ikọ̀ Bayern ẹ ti rọ́gò ẹ forí ko wọ́n ti wá ní kí Bayern wọ́n ní kí wọ́n lọ rèé san €89,625 wọ́n nítorí pé wọ́n lórí ọ̀fẹ́ àwọn olólùfẹ́ wọ́n ní wọ́n wùwà kùtọ́ ẹ lọ rèé sanwó tanran ó lọ́rùn balẹ̀jọ́ náà ikọ̀ Sunderland àwọn ní ó dáa ibo lẹ ti gbọ́ pé àwọn ò gbàṣẹ́ lọ́wọ́ olùkọ́ni àwọn èèyàn Regile Blizzard wọ́n láwọn ò ṣetán o láti gbàṣẹ́ lọ́wọ́ olùkọ́ni yẹn bó tiẹ̀ jẹ́ pé nǹkan ò sẹ́nu re èèyàn fúnkọ̀ Sunderland lásìkò yìí ṣùgbọ́n Sunderland ní ẹ̀ wò àwọn ò ṣetán tàwọn o láti gbàṣẹ́ èèyàn lọ́wọ́ olùkọ́ni tàwọn èèyàn lápá bẹ́ẹ̀ ó yá pápá àpapọ̀ ń bẹ̀yẹn náà ẹ jẹ́ ń dọ́dọ̀ àwọn bá òkú ìsì òtá ọjọ́ ọkú lọ́jọ́ ọ̀sẹ̀mẹ́ ọgọ́nà sí gbòòrò ayé ọ̀nàrẹ́bù àníkà ọdún ayọ̀ ẹ kú ojúmọ́ lápá àbẹ̀yẹn àárọ̀ gọ́nà sí ẹ bá ń ké àwọn gọ́nà sí tó gara tán nìyẹn o ókè ọ̀nàrẹ́bù Israel Adédèjì Adésọ̀kan nọ́mbà 1 gọ́nà sà èyàn nílẹ̀ tó fi dókè òkan àsọlọ́mẹ́kọ gbogbo Federal House títí tó fi dé Federal Poly Road ó yẹ pápá pápó ń bẹ̀yẹn Patrick Vieira ó ti lórí ọ̀fẹ́ láti ké sí kan Arsenal pé ṣé ẹ rí bí ẹ wàyé ẹ nílò láti fìmọ̀ yín sọ̀kan o bó bá sì wù yín lọ́kàndínlódéná tẹ́ ẹ fẹ́ gbàdíje léègé ìyẹn nílẹ̀ Gẹ̀ẹ́sì ó ní ẹ̀wò ká mọ́ tara wa ó ní sẹ́ẹ̀rí ìfẹ́ àti ìjáramọ́sẹ́ eléyìí tó gbé yín débi ó gbé yín dé ìyẹn tẹ́ ẹ fi wà lórí àkàbà ìdíje líìgì orílẹ̀-èdè England fọ́dídì ìgbà ọjọ́ 200 days lásìnà àfijókòó sókè kéńté kó tó di pé ààrẹ ni bọ́ ó dé wọn bọ́ sípò kejì ṣé mọ́tò yẹn Patrick Vieira ni ẹ̀wò bẹ́ẹ̀ bá lè rí ìfẹ́ àkọ́kọ́ àti gbogbo ẹnọ́jì àti síkì àkọ́kọ́ yẹn bẹ́ẹ̀ bá lè rí gbogbo ẹ̀ ó olóṣìlẹ̀ ṣeéṣe o kẹ́ ẹ lórí ọ̀fẹ́ aláti gba líìgì èyàn tilẹ̀ Gẹ̀ẹ́sì ó ní pàápàá jùlọ bó ṣe jẹ́ pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Man City àwọn ga ọ̀nà ìrọ́kù lẹ́vù ó ní wọ́n lórí ọ̀fẹ́ láti wà wọ́n rọ́kù jáwé olúborí ní Patrick Vieira ní ẹ̀wò ebá rí táwọn náà gbá nígbà wọn kojú bọ́ńlé ó ní ẹ̀yin ni kẹ́ ẹ wá ìfẹ́ yín padà ẹ wá ìfẹ́ àtijọ́ yẹn àti gbogbo àwọn ìjásẹ́kóra eléyìí tẹ́ ti ní tẹ́lẹ̀ ẹ wá gbogbo ẹ̀rí lápá bẹ́ẹ̀ sẹ́ẹ̀dẹ̀ gbàgbé pé lópin ọ̀sẹ̀ gbogbo Gunners àwọn àti ògo pàrìpá àtẹ máa ikọ̀ Newcastle àwọn méjèèjì wọn kojú ara wọn lọ́la Newcastle náà ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin tó kàn ẹ̀ àwọn aláyé náà jáwé olúborí ìyàtọ̀ tó wà láàrin wọn àti Chelsea ni pé àwọn ń mi àwọn ti wọn bó tiẹ̀ jẹ́ pé wọ́n lè padà lulẹ̀ ṣùgbọ́n àwọn ò mi àwọn ń kú ni òrà wọn mẹ́ ókè bó ti lórí ọ̀fẹ́ láti wà ó lè méga yín tán èyẹ lápá àbẹ̀yẹ nìyẹn o Prince Joshua èwo lè pè bí àdúrà bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ ẹ sádùá lélẹ̀ báyìí tẹ́ ẹ tún fi ó kọ Jésù sílẹ̀ yẹn ẹ wò kámọ̀tara wa jẹ Patrick Vieira ó ní kíkọ́ Arsenal kí wọ́n lọ wá ìfẹ́ àtijọ́ kí wọ́n dẹ̀ jára mọ́sẹ́ èèyàn lápá bẹ́ẹ̀ ó ní sẹ́ẹ̀rí quality tó gbé wọn dé ipò tí wọ́n wà báyìí ó ní quality yẹn gangan ó ní wọ́n tún nílò láti tó jáwé olúborí sókè èèyàn lápá bẹ̀ yẹn ó yá pápá pàgbéra lórí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal ikọ̀ Arsenal ó ṣeéṣe o kí wọ́n kojú wàhálà látọ̀dọ̀ Atletico Madrid èyàn lórí agbábọ́ọ̀lù kan Borussia Dortmund kan eléyìí tán fẹ́ gbé wọlé Julian Brandt olóko agbábọ́ọ̀lù yẹn ikọ̀ Arsenal ló wà lọ́wọ́ wájú tẹ́lẹ̀ ṣùgbọ́n dàbí ẹni pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Atletico àwọn ti gbẹ̀yìn kùlé wọlé wọ́n ti gbẹ́rùkọ ti Arsenal lọ́wọ́ ẹ̀yẹn torí pé Julian Brandt tó ti ń ṣe ohun Arsenal tẹ́lẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe ohun báyìí o nígbà tá Atletico tó ti gbórí wọlé lápá abẹ mo ti lórí ọ̀fẹ́ láti wà ó lè mí ga yín tán ó yẹ pápápá ṣé ń kó ònú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal àbí ń sáré ju eléyìí mọ èèyàn lápá abẹ torí pé kí ni èròyìn pọ̀ ńlẹ̀ òkè ìgbà ń bá dọ́dọ̀ àwọn olùyànnànà àmọ́ ju ọ̀rọ̀ Gary Neville èyẹ lórí kọ́sẹ́nà àmọ́ ju ọmọ lápá abẹ ó yẹ pápápá ẹjẹ́ ń gbórí wọ̀dọ̀ àwọn olómi aró Alhaji Musiliu Salimon Ọlálérè agbára
àtàṣe Chelsea ìyẹn nípínlẹ̀ Èkìtì ẹ kú ojúmọ́ lápá bẹ́ẹ̀ Alhaji Bódípé olóòtú sara agbára tó gbé Chelsea dùn gbogbo faglo ẹ kú ojúmọ́ lọ́dọ̀ tìyẹn náà o Comrade Kúnlé Asáolú number 1 Chelsea number 1 gbogbo àwọn ọlọ́kadà èyí nípínlẹ̀ Èkìtì nìyẹn o ò ń gun ọ̀kadà lẹ̀ o wá lò Asáolú ilé ẹ̀rù 60/120 bàmí ọmọ abúlé sádọ́là ẹ kú ojúmọ́ lápá bẹ́ẹ̀ mi ò ní wáyé tì nǹkan ò ní ṣe stis àti kọ̀ǹpúṣọ̀ yẹn ọlọ́dún púpọ̀ falọ́dún ògolúwa bàbá abẹ́bí ògolúwa tí ń tàn tí ò ní tán ń kọ́ mi honorable èké bó bá ti wà ọlọ́run bá ti ṣe àwa náà di essay on logistics mo ti fúnra mi lọ kí lẹ sọ ẹni tí ò bá dùn mọ́ kó lọ forí sọlẹ̀ essay tèmi yóò tún wá ní essay sábà pé irú dókítà Olúṣọlá ọ̀sẹ̀ tó bàbá yìí essay tí èè làwọn wọ́n wá ní ọ̀pọ̀lọpọ̀ essay lára wọn tàn mí wá wà àti èmi náà ń ṣe bíi dókítà mẹ́rin bá ti lè di essay báyìí wà á lọ kó àwọn èèyàn mọ́ra essay ó wà á máa pa essay jẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá hùwà dáadáa sí mi báyìí yóò kàn yẹn ẹ̀yin tẹ́ ẹ bá ti hùwà dáadáa ìkìlọ̀ easy má rẹ̀ rìn wọ́n yéé fi ọmọ ọ̀dà èjì ṣe ẹ̀sìn tí o ti gbọ́ àwọn tó bá ti bàlá àwọn àrísà bàlágà náà mọ̀ ń lò ó wà á rẹ́rìn bí ẹni pé kò lè tí ì kàn ó sì ti yẹ ọ ọlọ́dún púpọ̀ bá lọ́dún ògo olúwa òkè ògo olúwa tí ń tẹ̀ tí ò ní tán wọ́n lọ fádọ́ mọ́ kánà àlẹyà ibi gíga lọ̀rọ̀ yóò máa já sí lẹ́ẹ̀ bá wá rí Ṣèyí Fálẹ́yẹ Fasco aluminium owó bàbá kúbi ọkọ̀ ya kúbi ọmọ ìyá sẹ̀lẹ̀ aláṣẹ Fasco aluminium lómi sàjánà ẹni mo ní ẹ mọ̀ kí o bàmí kẹ́hìndé ẹbọ kàǹkà olówó orí ọkọ̀ tóyìn àtinúkẹ́ Canada bàmí gẹ́gẹ́dẹ́ àlàbọ̀ ọ̀làwálé alága jẹ́mọ́ tango tíga kọ́nsẹ̀tà ebi wọ́n ti ń tẹ́lẹ̀dẹ̀ lẹ́kùtẹ́ àti lókè èrèje àwọn Chelsea tó dúró taratara nìyẹn ó yẹ pápápá ókè màmí Olúṣọlá ọ̀sẹ̀tọ́ba wọ́n ní ẹsẹ̀ lèmi náà bẹ́ẹ̀ bá wá rí mi abẹ́ ẹ̀rọ lọ njẹ́ òfin dáa kéèyàn máa sọ̀rọ̀ èèyàn láì dáa o ṣebí wàá mọ̀ pé yà wà lójú òpó Facebook wọ́n lẹ́sẹ̀ lèmi náà ok bẹ́ẹ̀ bá wá rí mi títì báyìí tẹ́ẹ̀ bá ti fi ẹsẹ̀ kún ajẹ́pẹ́ nǹkan gbogbo yín bẹ́ẹ̀ sẹ́yìn gbọ́ báyìí màmá ti kọ̀nfàmù mi ẹsẹ̀ ẹ wo ẹsẹ̀ ọ̀yìn kankan ẹsẹ̀ náà ẹsẹ̀ ọ̀yìn kankan oje wọ́n ti lórí ọ̀fẹ́ láti wà ẹsẹ̀ ẹ bọ́ sójú òpó Facebook ẹ máa fi ẹsẹ̀ kún sẹ́ẹ̀ fẹ́ mọ̀ sẹ́ẹ̀ ń bẹ́ akéwùmí ẹbí nísẹ́rí akíkúnlé kọ́kọ́ wùwà dáadáa sí mi ná kí n tó kọ̀ǹfàmù ẹ ó yẹ pápápá ibo gangan lọ̀rọ̀ máa já sí lápá bẹ́ẹ̀ nínú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea Alan Shearer ó ti lórí ọ̀fẹ́ láti ṣí ààrẹ o ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ikọ̀ Chelsea ó ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ amókun ẹrù ẹ wọ́ ẹlókèlè ń wo ẹ wò sàlẹ̀ ó ní sẹ́ẹ̀ rọ́rọ̀ Chelsea kèé sí ọ̀rọ̀ olùkọ́ni gangan ó ní ìṣòro ikọ̀ Chelsea ó ní sẹ́ẹ̀ rí àtọ̀dọ̀ àwọn alákòóso èyàn ikọ̀ Chelsea ó ní o màmá ti essay on radio grassroots sport wọ́n tó òyìnbó yẹn pọ̀ ó dòdìdí so tán báyìí so tán essay on radio and grassroots sport Jẹ́gẹ́dẹ́ Táíwò ìwọ kọ́ ló fún mi lóye why are you writing your own there delete ẹ̀ Adéyẹmí jọ gbé kó o bẹ̀ essay bá ń gbé pin ẹ̀ síbẹ̀ bá ń pin ẹ̀ síbẹ̀ sẹ́ pin essay on radio and grassroots sport bá mi pin kíní yẹn síbẹ̀ mo fẹ́ mọ̀ rí odidi oṣù kan nífi máa wo kọ́mẹ̀ntì láràárọ̀ ẹsẹ̀ o dókítà Ọlátúnjí Olúṣọlá ọ̀sẹ̀tọ́ba nǹkan ò ní í ṣe yín kò ní í ṣẹ̀mẹ̀ yẹn àjọ pàdé lẹ́pòró lọ́la ni ẹ kú múra èèbà kí ló ṣe òsì tẹ̀ ń gbẹnu síra yín létí ẹ tún ti bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ ẹ̀yin tí mo ti kọ́ ọkọ̀ yín lẹ̀ tẹ́lẹ̀ mo lè bínú yọ ọkọ̀ yín kú aláṣẹ àràdí ẹ̀ wò ó oníṣẹ́ àríkọ̀ Chelsea ọ̀rọ̀ ọ̀hún èsì ọ̀rọ̀ olùkọ́ni nìkan ó ní ṣòro wọn àtọ̀dọ̀ àwọn alákòóso ó ń gángan nìṣòro yẹn ti wá Felipe Luis olùkọ́ni ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Flamengo tẹ́lẹ̀ tí wọ́n gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀ ń jò ní ṣé ẹ rántí pé mo sọ ìtàn tí wọ́n fi gbaṣẹ́ lọ́wọ́ Felipe Luis ń jò ní ìgbà kan Chelsea tí wọ́n fẹ́ gbàdí amúlọ́sìnà wọ́n lọ rèé pé Felipe Luis pé ó yá wọ́n á ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò wọ́n fi ọ̀rọ̀ wá Felipe Luis náà lẹ́nu wò àsìkò yẹn ní Felipe Luis ló fẹ́ fi àdéhùn rẹ̀ lójú pẹ̀lú ikọ̀ Flamengo bí Felipe Luis ṣe gbọ́ báwọn alákòóso kan Chelsea ń wà kò kàn gbé kọ́ọ̀lù àwọn alákòóso Flamengo mọ́ ni àwọn èèyàn pépèpé kò gbé kọ́ọ̀lù wọn nígbà ó wá ṣe interview pẹ̀lú kan Chelsea tán tó dé dà òun ti pe àwọn èèyàn tí ó bò ń wálé sí London làwọn alákòóso bá ní à London bò kèé mọ̀ ṣiṣẹ́ Chelsea làwọn fẹ́ fún ọ iṣẹ́ Strasbourg lórílẹ̀‐èdè France ó lámọ̀ fẹ́ fún ọ bínú ṣe bí Felipe Luis ni pé òun iṣẹ́ Strasbourg òun ò ṣe mọ́ o ló bá gbé fóònù padà ó pe ààrẹ ẹ̀kọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Flamengo pé mo mísì kọ́ọ̀lù yín àwọn yẹn ni afẹ́fẹ́ ti fẹ́ àti rí something adìyẹ àwa ti mọ̀ pé ó lọ rèé discuss ó wá fi àwa pa no wàhálà náà àwa náà ti gbaṣẹ́ wa kúrò lọ́wọ́ rẹ o má wulẹ̀ jábọ̀ lọ́fíìsì
lọ́la o palẹ̀ ẹrù ẹ kó o máa lọ ṣé ẹ wá rí Felipe Luis yẹn ikọ̀ Chelsea ti bẹ̀rẹ̀ sí ní kọ̀nsídà rẹ̀ padà báyìí pé ó ṣeé ṣe kó jẹ́ pé yóò wà lára àwọn olùkọ́ni táwọn ó fi ọ̀rọ̀ wá lẹ́nu wò kó tó di pé àwọn ó lórí ọ̀fẹ́ láti gba olùkọ́ni ìyẹn ní sáà tí ń bọ̀ bó tiẹ̀ jẹ́ pé olùkọ́ni tí kò Chelsea tó wù wọ́n lọ́kàn ẹjẹ́ tó kọ̀ǹfàmù yẹn fún yẹn olùkọ́ni Andoni Raola òun ló wù kọ Chelsea lọ́kàn olùkọ́ni Bournemouth tó fẹ́ fi bẹ́ẹ̀ lẹ̀ ṣùgbọ́n Andoni Raola òun ti ń wò pé ẹ wò àwọn àkọọ́lẹ̀ tó wà nù kọ Chelsea òun ò lè wá bí lápá bí ẹ wò ìròyìn pọ̀ bí n bá lè máa kà á bí mo ṣe ń kàrò yẹn òní ń gùn sí àwọn olùyànnànà ìkan dé Panama ìkan wà Ankara àwọn méjèèjì wọ́n wá ń jára kóra lápá bẹ̀ bí àrùgán dúró tìkara pẹ̀lú gọ̀bì lórí rẹ̀ ó ní ẹ wò ẹ sásọ dẹ́sọ ẹ já lọ rèé jẹ oúnjẹ ọjọ́ bí Awóṣèyí là Awóṣèyí náà ló ti disappear báyìí lójú òpó Facebook bóyá preparation ní í ṣe náà wàhálà náà ẹ jẹ́ dókè lọ́n polówó ọjà bí n bá lọ tí n bá dé àwọ̀ àtẹ̀sọ́wọ́ wájú àwọn olùyànnàná wà lórí ìjókòó mò ń padà bọ̀. ojúlówó yàtọ̀ sí gbàrọ̀ gudu irú èyí ò wọ́pọ̀ lágbègbè yìí àwọn nǹkan èlò tí ń fini lọ́kàn balẹ̀ ohun gbogbo tẹ́ ẹ fẹ́ ń bẹ lójú kan nílé ìtajà G Favour multi-concept global venture kò sí èèyàn tí ò nílò ohun tí G Favour ń ta yálà ní bọ́ndù ni tàbí lẹ́yọyọ alára tó tà àbí fúnra ẹni lọ́wọ́ tí ògùn pa generator television fridge deep freezer washing machine microwave blender water dispenser AC lóríṣiríṣi ó pọ̀ ńlẹ̀ ní G Favour multi-concept global venture àwọn ẹ̀ṣọ́ ilé bí àga àti tábìlì bí àfi ọba àwọn iná tó rẹwà lọ́pọ̀ kó ọ̀yọ̀kú chandelier àwọn electrical àti electronic materials náà gbẹ̀yìn industrial ladder àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ó pọ̀ ńlẹ̀ jọ kódà tó fi mọ́ solar panel inverter àti battery ẹ kàn sí G Favour multi-concept global venture ní number 21 Okesa street Adó Èkìtì àti number 8 Ojúmọ̀ṣe Erégùrù Adó Èkìtì ẹ máa pe 0803 385 6500 tàbí 0903 054 4860 G Favour multi-concept global venture gbogbo tẹ́ fẹ́ ń bẹ nílẹ̀ lóní bíbá. Ambro Voice of Reasoning. Association of Nigerian Broadcasters. Lọ́jọ́ kẹrìndínlọ́gbọ̀n oṣù yìí ìyẹn April 26, 2026 gangan ni Ambro Day celebration fún gbogbo ẹgbẹ́ àwọn ojúlówó sọ̀rọ̀sọ̀rọ̀ Association of Nigeria Broadcasters Èkìtì State Capital ní déédéé aago kan ọ̀sán. Àkórí Ambro Day tọdún yìí ni Voice of Integrity in a Changing Media Landscape. Ohun ìdúróṣinṣin nínú òtítọ́ pẹ̀lú bí àyípadà ṣe ń débà ìsọwọ́gbọ́rọ̀ jáde fáráàlú. Lákòókò celebration yìí, láwọn ti máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ sí àwọn ẹni pàtàkì ìlú ó sì máa gba àmì ẹ̀yẹ fún ipa ribiribi tí wọ́n ti kó láwùjọ ilé iṣẹ́ ìròyìn àti ìgbóhùnsáfẹ́fẹ́ lápapọ̀. Ọjọ́ Sunday ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n oṣù yìí Sunday April 26 ní Katibil event hall Bashiri Adó Èkìtì Comrade Dayo Ọ̀kẹ́ Kokomati Chairman Planning Committee Honourable Yetunde Ojo Grand Patron Yèyé Modúpẹ́ Babalọ́lá Matron Prophet Olúalọ́ Patron Honourable Gbẹ̀ngà Ọláníyan Àwòkọ́ Lóyìnyọ̀ Èkìtì Ambro Governor Alhaji Abdulrasaq Abdulgani Adekunle Mr. GRA Ambro National President. Come and let's celebrate the media world. Ambro Voice of Reasoning. ọmọ ní Olúwa ọmọ inú sì ní èrè rẹ̀. àwọn èwe Children's Day 2026 tún ti bá wa láyọ̀. ẹ̀yin èwe ẹ kú ọdún o. ṣé báyìí náà ti mọ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ́ọ̀gá nìkan wá jẹ́ láwùjọ òkúta àwọn iléeṣẹ́ rédíò tó gbàràwọ̀ nílẹ̀ yìí. Midas Radio 90.5 FM Adó Èkìtì àrà ọ̀tọ̀ ní tiwa lọ́dọọdún. Children's Day 2026 àyájọ́ àwọn ògo wẹrẹ tó máa wáyé lọ́jọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù karùn-ún May 27 ọdún yìí. a ti pèsè ìgbádùn ọlọ́kan-ò-jọ̀kan pẹ̀lú ẹ̀bùn rẹpẹtẹ fáwọn ọmọ yín lọ́jọ́ náà ẹ má mísì ẹ o. torí ilé-iṣẹ́ Midas Radio 90.5 FM Adó Èkìtì a tún ti múra sílẹ̀ dèyìn lọ́dún yìí. ẹ kú ojú lọ́nà. Ọ̀túnba Sports tó gara tán. Ọ̀túnba Sport tó gara tán. Ọ̀túnba Sports tó gara tán. Ọ̀túnba Sport tó gara tán. Ọ̀túnba Sports tó gara tán. What's up, ladies and gentlemen? Ẹ máa gbádùn Ọ̀túnba Sport tó gara tán. ẹ káàbọ̀ padà látòkè lọ́wọ́n ó yẹ ẹjẹ́ lórí ọ̀fẹ́ láti máa tẹ̀sọ́wọ́ wájú ọjọ́ rebi àná o òórùn rebi àtiwọ̀ dókítà olóṣọlá ọ̀sẹ̀ tó bá màmá gan tún yọ sáwọn Chelsea wọ́n ní ẹjọ́ Chelsea tí ò lè mi àwọn ẹyọ kan nù fẹsẹ̀wọnsẹ̀ márùn-ún wọ́n ní ikọ̀ yẹn Èkìtì United dídájú wọn lọ òótọ́ ni ẹ mọ̀ jà tán láwa jẹ kágbé lórí fọ́ọ̀mù Èkìtì United pàdánù fẹsẹ̀wọnsẹ̀ márùn-ún débi pé wọ́n wá gbá fẹsẹ̀wọnsẹ̀ márùn-ún láì ní mi gó ẹyọ kan up Chelsea o ẹ mọ̀ jà ló ń kàn fọ̀ ọ́ sí o ara ń kan yín báyìí it's okay ó dé olùkọ́ni Pep Guardiola
ìròyìn tuntun tó bọ̀dé wọ́n ní olùkọ́ni tí ń gbà lérò pé bóyá bò ń bá kú nínú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester City kó ń lọ rèé darapọ̀ kó ń lọ rèé gbáṣẹ́ olùkọ́ni èèyàn lórílẹ̀‐èdè Italy ṣé àmọ̀ pé ròyìn kan bọ̀dé lánàá ibi ẹnìkan ti ń rawọ́ ẹ̀bẹ̀ sáwọn alákòóso eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá èèyàn lórílẹ̀‐èdè Ìtàló pé ẹgbẹ́ olùkọ́ni Pep Guardiola ẹ pé ó ti fẹ́ kú onú kan Man City ẹjọ́ wá gbáṣẹ́ yìí náà àwọn èèyàn wá ní ó dáa àfàìmọ̀ kó má jẹ́ pé olùkọ́ni gan ó ti ń lórí ọ̀fẹ́ láti kọ̀nsídà rẹ̀ wọ́n ló lè ṣeéṣe o kí Pep Guardiola kó lórí ọ̀fẹ́ láti tẹ́wọ́ gbàṣẹ́ èèyàn lórílẹ̀‐èdè Italy èèyàn tó bá kú nínú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester City àwọn sàbẹ̀wò yàrá agbára àwọn èèyàn ẹsẹ̀ o gbogbo ẹ̀yìn tẹ̀ ń kí mi lójú òpó Facebook Jerry K ọwọ́ ọláfolúṣọ́ làwọn òun ò kí mi ti ọ̀tọ̀ ní ti ń sọ akọ́mọláfẹ́ ìdòwú Emmanuel olúwaṣọlá Ganiyu ẹsẹ̀ o tẹ́ ẹ bá mi wẹ oyè ẹsẹ̀ tuntun tí mo ṣẹ̀ṣẹ̀ gbà bọ́lọ̀ ti ń ṣe ìyanu ẹ̀ náà ẹnìkan wá ń bi mí bí pé mo lọ́fíìsì mi wà bí mo jókòó sí kì í sọ ọ́fíìsì èèyàn á mọ lu ọ́fíìsì méjì papọ̀ bí bá tó gba ọ́fíìsì mi lọ́dọ̀ dókítà olùsọ̀lọ́ ṣètọ́ba àwọn màsíńgà ni ó bá mi lò mi ò dẹ̀ fẹ́ kéèyàn torí gbà tí mò ń wọ́n zù wọn àbá mi ọ̀ so ọlọ́run lè wá ọbẹ̀ wá lè so kò sí ẹjẹ́ máa lu ọ́fíìsì ilé so ti yẹn ṣe mo dúpẹ́ o ọ̀gbẹ́ni Dayọ̀ Ọlánìpẹ̀ kọ́ máa sìngà kí àwọn ọ̀rẹ́. kí ló èwo lẹ̀ rí mo kí àwọn ará ilé nílé lóko ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa ojú tó mú wa lé ní àmọ́ wa sí ayọ̀ àti àlàáfíà orúkọ ti tèmi ní Dayọ̀ Ọlánìpẹ̀kun tí gbogbo èèyàn mọ̀ sí Masinga. ok ọ̀gbẹ́ni Gbẹ́ngà Ọmọnìyí Negredo Fuji Scorpido ìjàkíjàkí wà èèyàn màmá bọ́ ṣègì family Ibrahim Dias torí tá a bá fi yàn kan àwọn kan ó bínú ìgbà ńlá dogi sport ọ̀gbọ̀nà tukú wà kí àwọn ará lé. a kí àwọn olùfọ̀ nìkan ní Midas èdò pé a kú ojúmọ́ àdẹ kú ojúmọ́ mọ́ àdẹ kí àwọn ìyá wa nọ́ọ̀sì kejì pé a kú ojúmọ́ lónìí o ẹ kú ojúmọ́ yàrá lé. màmá ní ṣe bí Dayọ̀ àwọn nìyẹn Dayọ̀ yín náà ni sífìlà lójú jẹ́ kí màmá lójú ẹ̀ màmá ní ṣe Dayọ̀ àwọn Dayọ̀ yín ni o sífìlà màmá tí a ti lójú ẹ̀ Dayọ̀ yín ni o. Adéọlá Charles Awóṣèyí là aláṣẹ Mana Food ó ní congratulations to you ọmọ ìyá mi ṣe congratulations rẹ àní àwọn onígọ̀bí ti débí wọn sí duty lónìí wọn sáré dé ọ̀kadà tó gbé wọn eré ló sáré bíi pé kẹ́ ẹ mọ̀ lọ ṣe party birthday lẹ́yìn àwọn Mr. Adéọlá Charles Awóṣèyí mo pè yín Mr. Bai torí wàhálà tẹ fẹ́ dá sí mi lọ́rùn ẹ wá yọ ayé nínú tẹ kó sí ẹ wá dá Mr. Gobi lóhùn látàárọ̀ láti ń bẹ̀ wọ́n pé wọ́n kàn jókòó wọn àgbà dókítà Olúṣọlá ní àwọn rí yín o torí tí mo ṣe ní ó sì fìlà Awóṣèyí là àwọn Mr. Gobi ò jókòó látàárọ̀ lọ́wọ́ kó tètè máa bọ̀ kó wá mọ bí ó sì Bello Taofeek Abiola ó ní bó kí Negredo ó dàbí ẹni pé ara àwọn àdúgbò yín lélẹ̀ olùṣọ́àgùntàn bá ń gbóyè Samuel akínyìn o ẹ kú ojúmọ́ ẹ jẹ́ bẹ̀rẹ̀ torí ìjọba àkókò ọjọ́ rebi àná ọ̀run rebi àti wọ̀ òkè òkun láti mú ṣẹṣẹ pọ̀ lónìí torí pé iṣẹ́ pọ̀ nú ọgbà àjàrà ọ̀gbẹ́ni Gbẹ́ngà Ọmọnìyí Negredo ọ̀gbọ̀nà tukú wà ọ̀gbẹ́ni Dayọ̀ Ọlánìpẹ̀kun bí olùkọ́ni bá fi sẹ́lẹ̀ àbí bá gbaṣẹ́ lọ́wọ́ olùkọ́ni àwọn agbábọ́ọ̀lù wọ́n máa ń lo ojú òpó ayélujára lọ kí olùkọ́ni o pé adúpẹ́ o ibi ẹ bá wa dé adúpẹ́ àsìkò tá a lò pẹ̀lú yín ẹbí mo gbà á ó ti pé wákàtí 24 báyìí tán ti gbaṣẹ́ lọ́wọ́ olùkọ́ni Liam Rosenau kò sí agbábọ́ọ̀lù ẹyọ kan just one tó jáde bọ́sì gbòòrò ayé sọ pé olùkọ́ni Liam Rosenau ẹ ṣé o ibi ẹ ti ẹ̀ bá wa dé náà adúpẹ́ lọ́wọ́ yín kò sí ẹyọ ẹnìkan tó jáde sọ nǹkan kan ẹ fi kí n ti ń dùn sí vibration jọ kò sí ẹyọ ẹnìkan tí ó jáde kí olùkọ́ni Liam Rosenau àti àtàná mo ti ń wò pé bóyá káàtì ẹ̀rẹ́ nìkan kò sí àti kékeré àtàgbà agbábọ́ọ̀lù kọ̀ Chelsea ọ̀gbẹ́ni Dayọ̀ Ọlánìpẹ̀kun máa ṣe ń ga ìwà yìí ṣé kìí ṣe pọ́fìdì rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ làwọn agbábọ́ọ̀lù yìí sòpàǹpà láti lé olùkọ́ni dànù. ẹ ṣe Ọ̀túnba ní ìjẹta tá a wà lórí ibi a sọ wípé kí kóòṣì tó bá ti ní problem pẹ̀lú àwọn player rapọ̀ ẹ̀ wípé ogun ló dé lórí fíìdì yẹn ìjẹta náà la sọ wípé mi ì rí bí ẹni pé kóòṣì parí season. ẹ jọ sà Mr. Akínbọ̀dé Akínjọ
ẹ̀yìn tí ìgbà sálárì pọ́ọ̀sì oyè yìí gan màmá sẹ̀ fún mi lóye ni ẹ̀yìn tí ìgbà sálárì kankan ẹ ti ní kí n wá máa wẹ̀ ebi tí àkọ́kọ́ gba owó oṣù bíi 8 náà kí n tó wẹ̀ má gbowó oṣù 8 ní tí àwa máa wẹ̀ oyè ẹ ti gbọ́ ẹ ṣé mo dúpẹ́ o mò ń gbọ́ yé òjì. so ó ti wá wọ̀n sí gbogbo abáyé pé kóòsì fún rẹ̀ ó ti lùsì dẹ́sí rúùmù tí ó jẹ́ wípé òkè o ibi gan tí ìṣòro ẹ ti wọ́ wá lélẹ̀ kì í ṣe bó ṣẹ̀ṣẹ̀ máa ń ṣẹlẹ̀ ìfò gan lẹ́sẹ̀ kúkú wá ń bíbí kóòsì tí wọ́n bá gbé wá tí àbá ní ràpọ̀ pẹ̀lú ẹ̀ tó bá lọ a máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ipò kọ̀dá máa bá tiẹ̀ lọ wàá pàdé ẹ̀ lójú títì gan òní kí ní ẹsẹ̀ kúkú wá ń bíbí ni o so ibẹ̀ láti rí wípé ìkan tó ṣẹlẹ̀ yìí èmi ò rí bí ìkan tuntun ni wípé òkè o kóòsì wọn lọ mọ́ ọ̀kí torí wípé ràpọ̀ tán ti ní nǹkan tó ti ṣẹlẹ̀ ẹnu tíìmù wọn ni bọ̀tà báyìí máa rí ọjọ́ méje ọjọ́ mẹ́ta àìrí àwọn kankan tó yè máa kí nínú ẹ̀bọ̀ mi rí bẹ́ẹ̀ ni wípé ó jọ mí lójú wípé nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀. ọ̀gbẹ́ni Gbénga ọmọ nìyí sójú ẹ̀yìn lójú. atọ́kùn mo sọ kankan lánàá mo ní olùkọ́ni tí ìkọ̀ṣẹ́sì fọwọ́ sí ju olé fún yìí kò ṣiṣẹ́ lórí àwọn agbábọ́ọ̀lù yìí tó wà kọ́ yìí tó bá yẹ pé àwọn agbábọ́ọ̀lù yìí pé wọ́n lọ́wọ́ sí ni atọ́kùn gbogbo àlá àti rí nǹkan tó ṣe kí ni ìfù gan wọn nígbà gan àti déédéé ní kí wọ́n fẹ́ lólùkọ́ni gan ni wọn kò ní rọrùn fáwọn alákòóso láti lè ìbẹ̀lẹ̀ ti mọ̀ pé àwọn agbábọ́ọ̀lù yìí àtọ́kùn pé wọ́n jọ mọ̀ sí tán fi lólùkọ́ni ẹ jẹ́ ká gbogbo àtàn lé Amorim náà kúrò ní Coman United àrí pé àwọn kan díẹ̀díẹ̀ tó ṣe kí ni ló kí àrí pé àwọn tó tarí pé. ẹ bá tiẹ̀ rẹ́ nìkan àbí méjì tó kí Amorim. àrí pé àwọn tó yẹ pé wọ́n ní ràpọ̀ pẹ̀lú Amorim náà wọ́n rí pé ibi tó Amorim lòmí sí tí mo mọ̀ bẹ̀ gbá àwọn náà wọ́n ṣe kí ni wọ́n kí èmi rí pé atọ́kùn olùkọ́ni nínú kọ̀ṣẹ́sì ó ti lùsù dressing room àwọn gbọ́dọ̀ wọn kàn tiẹ̀ rẹ́dà tó bá ṣiṣẹ́ mọ́ ní òjẹ́ kan kí atọ́kùn. pé dressing room problem bẹ́ẹ̀ni ó ló ṣokùnfà ìṣòro tó fún báwọn agbábọ́ọ̀lù dẹ́yẹ òkè ẹ máa bá tiẹ̀ lọ kí ló kà wá pẹ̀lú títí tiẹ̀ it's okay ẹ jẹ́ wo ọ̀rọ̀ kan tó jáde lẹ́nu William Gallas Gallas sọ Emmanuel Petit náà sọ tó fara pẹ́ ẹ jẹ́ mú àwọn méjèèjì kákó papọ̀ Emmanuel Petit ní ẹ méjà tara wa jẹ́ o dókítà Olúṣọlá ọ̀sẹ̀ tó bá ní bad leadership ò dáa bí adarí ò bá ti da àwọn ọmọ ẹ̀yìn gan ò ní gbà tiẹ̀ bad leadership màmá mò ń enjoy bẹ́ẹ̀ ṣe ń bá mi ta yẹn ẹjẹ́ àjọ ṣetán lónìí ẹjẹ́ àjọ ṣetán alóńgẹ́ Ọpẹ́yẹmí Àlóso Adánrí ó ní oyè amọ́rí Ọ̀túnba ó ṣe mo dúpẹ́ o God bless you tiẹ̀ náà ìwọ tiẹ̀ ti joyè tẹ́lẹ̀ ẹjẹ́ náà William Gallas ní ẹ méjì àtàrà wa jẹ kò sí olùkọ́ni kankan tí ó bá mọ tí ń ṣe báyìí tí ó fẹ́ gbàṣẹ ẹ̀kọ́ Chelsea ó ní bó tiẹ̀ jẹ́ pé bọ́ bá bí òun pé kólùkọ́ni wá darapọ̀ báyìí ó ní olùkọ́ni tóun rí pé ó lè tètè dá ògo àti iyì Chelsea padà ó ní olùkọ́ni Diego Simoni torí pé olùkọ́ni a máa fẹ́ láti gba fi ẹ̀yẹ ó ní pé tó bá jẹ́ olùkọ́ni tí ó tètè gba fi ẹ̀yẹ fún kọ́ Chelsea ní kankan ẹgbẹ́ fún Diego Simoni ó ní ṣùgbọ́n kò sí olùkọ́ni tó mọ tí ń ṣe báyìí tí ò fẹ́ bà kárí ara rẹ̀ jẹ́ tí ó lọ gbàṣẹ ẹ̀kọ́ Chelsea òun fi mọ́ báwọn Emmanuel Petit náà wá gbé ibi tí William Gallas gbé sọlẹ̀ sí Petit ní òun gbọ́ pé àwọn kan sọ fún William fún Sir Fabregas pé kó lọ gbàṣẹ ẹ̀kọ́ Chelsea ó ní bí Fabregas bá mọrú àwọn èèyàn báwọn ó ló yẹ kó pe ọlọ́pàá ni ẹ bá àrẹ́sì wọn lẹ́yọ kọ̀ọ̀kan ó ní ìmọ̀ràn tó lè bá yí ẹni jẹ́ ó ní ìmọ̀ràn tán fún Fabregas pé kó lọ gbàṣẹ ẹ̀kọ́ Chelsea ó ní nítòun òun ó sọ fún Fabregas bí kò bákà bá ń pè ọ́ tí Chelsea ń pè ọ́ máa lọ bákà ó ní bí bákà bá wá láwọn ò pè ọ́ mọ́ tó jẹ́ pé Chelsea nìkan ni dúró sí kómò rẹ kó o máa fi pé bó o bá lọ gbàṣẹ Chelsea bí ìgbà tó o gbàṣẹ tí ó yọ ọ́ lẹ́sẹ̀ ẹ̀ lẹ́ni Ọ̀gbẹ́ni Dayọ̀ Ọlánìpẹ̀kun ṣẹṣẹ Chelsea náà ti wá di iṣẹ́ tí àwọn èèyàn ń sá fún kódà Anthony Raola ìròyìn jẹ́ ó yá pé Anthony Raola ó ní olùkọ́ni tó wà lọ́wọ́ wájú tí kò Chelsea fẹ́ gbà bí kò Chelsea ó bá gbé olùkọ́ni ó di òpin sáà Mark Felani àbí kí ló jẹ́ Mark Fulani tí ló wà bẹ́ẹ̀ Mark Fulufulu Mark Falan òní òkò wọn sòdì tí sáà ó fi parí yóò ṣe press conference ó ti ṣe training àkọ́kọ́ lánàá yóò ṣe press conference láago káàbọ̀ ṣáájú fẹsẹ̀wọnsẹ̀ ọjọ́ Sunday Anthony Raola tán fẹ́ gbé gan ìròyìn jọ yá pé Anthony Raola gan sọ fáwọn tó sọ báyìí pé owó lọ owó ṣe á lọ ọbẹ̀ Ọ̀gbẹ́ni Dayọ̀ Ọlánìpẹ̀kun ṣẹṣẹ Chelsea tó jẹ́ pé àwọn olùkọ́ni ń lura wọn lé lórí ìgbà kan ló ti wá díṣẹ́ yẹ̀yẹ́ tó olùkọ́ni ń sá fún báyìí. ẹ ṣe Ọ̀túnba iṣẹ́ Chelsea mi ò rí bí iṣẹ́ yẹ̀yẹ́ ni àwọn kóòṣì tó ń lọ bẹ̀ ní mọ̀ ọmọkan tó yẹ kán tọwọ́ bọ̀wé fún ẹ má jà tọra wa màá dárúkọ àwọn kóòṣì tó jẹ́ pé tí wọ́n bá lọ bíbẹ̀ tí wọ́n bá sọ pé ìkan báyìí náà fẹ́ má bá wọn fẹ́ irú Guardiola yẹn olùlọ́bẹ̀ kó sọ fún mi yípo ké ìkan báyìí ni mo fẹ́ kẹ́ ẹ sọ pé ẹni bá fẹ́
Conte ò lè lọ bẹ̀ kẹ́ sọ pé ìkọ́ báyìí ni mo fẹ́ fẹ́ kẹ́ má bàa fẹ́ George Klopp ò lè lọ bẹ̀ kó sọ pé ìkọ́ báyìí ni mo fẹ́ fẹ́ kẹ́ má bàa fẹ́ àwọn nínú coach àwọn ọmọ wọ́wọ́ tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ yìí náà lè sọ fún yín pé ókè o 5-year contract wọ́n lè terminate contract yín at any time in the next 2 months kẹ́ agree but àwọn kìíní ò lè work pẹ̀lú àwọn coach kọ̀ọ̀kan òun ló fi dàbí ẹni wípé Chelsea yìí ní problem ẹ jẹ́ kí coach gbà tí coach tó ti jẹ́ big name tí Chelsea ń gbé big name coach ẹ wò wọ́n ṣé mọ́ gba trophy àbí mọ́ gba trophy ni ẹ wá wá àwọn coach tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ yìí tí mọ̀ kọ́ṣẹ́ 2 years pé tí mọ̀ gbà so òun ló fi dàbí ẹni wípé issue tí Chelsea ní nìyẹn ẹjọ́ ń gba coach tó jẹ́ wípé kò possible kí sísìn kan lọ kí 2 season lọ kó má sọ pé òun fẹ́ gba club àwọn coach lẹ́mọ̀ yẹn so coach àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ yìí tó jẹ́ wípé ókè o kò tí ì sí kan tó yìí believe pé more in almost be 10 years 20 years 30 years àti coach kò mú fún wọn so èmi ò rí pé coach àwọn coach tó ń lọ bíbẹ̀ gọ́gọ́ ni kan sign contract tó yẹ kan sign ní Chelsea. ok ọ̀gbẹ́ni Gbénga ọmọ ní Negredo. Atọ́kùn lákọ̀ọ́kọ́ náà ẹ kọ́kọ́ wo tradition ikọ̀ Chelsea gan fúnra ẹ̀ ẹ wo tradition ikọ̀ Man City àrí pé kò sí olùkọ́ tó wá fẹ́ wá sínú ikọ̀ Man City tradition tó wà bẹ́ẹ̀ pé àgbélẹ̀gbá là ń ṣe kí ni là á gbá agbọ́dọ̀ tó wá fẹ́ rà jẹ́ ká agbọ́dọ̀ tó yẹ pé ìkan tá à ń gbà yìí ó ṣe kí ni tí ò bá kàn tẹ̀ lè gbá dáadáa ó ṣà ní àdé àtọ́ pé tó bá ti kọ á lè tètè yé bọ́ kí ni tradition ikọ̀ Chelsea kí náà gbá ìkan tá à mọ̀ kó ń gbá tẹ́lẹ̀ ayáwọn dédé dọ́gba ni kíkàn fọ́lò káyà ti lè lòdù ẹ̀ sí stadinẹ̀ kí ìyá ṣe kí ni kó ti mi àwọn ṣùgbọ́n ìgbà tí olùkọ́ni ti dé àwọn olùkọ́ni tó yẹ pé atọ́kùnmọ́sọ kankan mo ní ìgbà tí Chelsea ń jẹ́ Chelsea kì í ṣe àwọn adára bí Ọ̀yọ́ àwọn ṣàpọ̀ṣígàn àbíkẹ́lẹ́ náà jẹ́ gbogbo tán tó fẹ́ yìn atọ́kùn àwọn ilé ìwọ̀n olúwọ́nù kọ̀ Chelsea ìgbà tí mo ní pé wọ́n lọ ra dẹ́là wọ́n lé Jackson lọ atọ́kùnmọ́sọ mo ní Jackson nínú kọ̀ yìí ó ti pè mí ju dẹ́là lọ àmọ́ Chelsea ọ̀pọ̀lọpọ̀ ló yọ sùsètè lórí ètò pé ẹ̀kan Jackson máa lọ dẹ́là ní o dẹ́là ní. wọn àmọ́rú èèyàn tẹ́yìn jẹ́ ni ẹ tó ṣe kinní fún yín láti rè ó sùn ọ̀ ni bẹ́ẹ̀ báwo ó sùn ẹ̀rìn tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú wọn àmọ́ ni. dẹ́là kọ́ lélẹ̀ atọ́kùn èmi ni pé Chelsea fúnra wọn gan atọ́kùn wọn kàn rélé wọn rà wọ́n lára ìṣòro wọn gan kò sí olùkọ́ tó wá sínú ikọ̀ Chelsea atọ́kùn bọ́n ṣe sọ akọ́kọ́ sọ fún wọn pé ọ̀pọ̀lọpọ̀ agbábọ́ọ̀lù yìí kán kọ́kọ́ lé wọn lọ ná kóun bẹ̀rẹ̀ bí sáàbì 3 akọ́kọ́ fún sáàbì 2 kó tó lè mú Chelsea fún wọn. ọ̀gbẹ́ni Dayọ̀ Lánìpẹ̀kun ẹnìkan ní mo ka rìpọ́ọ̀tù kan lánàá wọ́n sì yànnà náà wọ́n pabì wọ́n yọ àbìdùn ẹ̀ pé bí kò Chelsea bá tó lọ kówólé Andoni Raiola pé bí ìgbà tí wọ́n tó tẹsẹ̀ bọ ìrùn ni ibi wọ́n ti sápò náà tó padà sí ẹ jẹ́ wo Andoni Raiola nínú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bournemouth iṣẹ́ tó ṣe láàrin ọdún 2 tó wọnú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bournemouth ṣé iṣẹ́ yìí tó láti gba iṣẹ́ ẹ̀kọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea. ẹ ṣe rí Andoni Raiola tó fẹ́ lọ gbé èmi ò rí bẹ́ẹ̀ ni pé ó lè lò ló lè sọ fún Chelsea ti kọjá tíìmù tó jẹ́ pé tíìmù Chelsea. dókítà ọ̀sẹ̀ tó bá ní wòlíì ní Negredo pé àwọn rí nǹkan kẹ́sẹ̀ ó yí àwà wọ́n ní wòlíì ní wòlíì dà. Chelsea ti kọjá tíìmù tó jẹ́ pé ẹ máa dúró 2 season 3 season without cup àti mọ tíìmù Chelsea fún Chelsea tó jẹ́ pé òkè o kọ́ọ̀pù náà ń wá. bí ìgbà tá a mọ nọ́mbà èlíjà la mọ kọ́ọ̀pù mọ́ Chelsea. bẹ́ẹ̀ ẹ má jà tọra wa ifo àwọn tó lù sí máàṣì 5 tẹ̀léra àgbà kó ṣẹlẹ̀ rí bọ̀ tẹ́ ọ̀mí gò tó di ogun lọ́dọ̀ wọn ẹ̀wọ̀n náà ni wàá gba kọ́ọ̀pù odidi bíi 6 méjì tí ò ní di wàhálà so èmi ò rí kóòsì bọ́dúnmọ̀ tó ń gbé bọ̀ ẹ̀bẹ̀ ni pé ó lè sọ́ọ̀fù problem. ẹ rí Andoni Raiola tá a wá lólùkọ́ni tẹ̀yìn rí tó tiẹ̀ wà lẹ̀ báyìí. ṣe rí olùkọ́ tó wà lẹ̀ wà agreement ni mo ń bẹ̀rù àti kan sign lé lórí torí tán bá lọ bẹ Zidane wà lẹ̀ George Klopp yìí wà lẹ̀ àwọn tó wà lẹ̀ ìwálẹ̀ Guardiola lílé tó ní òun lọ yìí ẹ má rò bí Guardiola ò lè wá sí Chelsea tó bá fún ní nǹkan tó fẹ́ tó bá dọ́bù nǹkan tó ń gbà Man City wípé òkè nǹkan bẹ́ẹ̀ náà fẹ́. tẹ́ẹ̀sì gbé blank check ilẹ̀ fún sáyìn tó wù ọ́. kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. ṣùgbọ́n sáwọn alákòóso Chelsea lè ṣe yàn. ebi gan tá à ń lọ náà nìyẹn so ṣé wọ́n lè ṣe é so àti yí Chelsea padà kéré kóòsì tó máa wá bíbẹ̀ tó máa ṣe bí àwọn tó ti ń ṣe bí tẹ́lẹ̀ wọ́n pọ̀ bọ̀ ìkan contract tẹ máa fún wọn gangan ní kókó wípé òkè o ṣé ẹ lè ṣe. ok Adékúnlé Matthew bẹ́ẹ̀ bá fẹ́ ṣèpàdé ọmọ rẹ̀ àwọn àti Negredo ẹ mú fẹ́ ní o kìí sórí Facebook tọ̀dọ̀ tí a ń bì lẹ́tì àmọ́ èrè ní mògùn ọmọ yìí mi mọ yẹ bò kí ló kà wá pẹ̀lú gbogbo ilé ẹ mú meeting place yín sápá àbòmí o ọ̀dọ́ nígbà nǹkan ọmọ ní yìí Negredo Andoni Raiola ẹnìkan ní ibi Chelsea ti ń bọ̀ náà tó padà sí mọ́ bá gbéṣẹ́ fún Raiola. Atọ́kùn èmi ò rí olùkọ́ni pé olùkọ́ni tó lè mú Chelsea fún ikọ̀ Chelsea ni. bẹ́ẹ̀ ni pé dókítà olùsọ̀lọ́sẹ̀ tó bá ti suggest coach fún Chelsea mú ń bọ̀. ẹ jẹ́ ká kọ́kọ́ wo ikọ̀ Chelsea náà a rí pé tradition wọn ni pé sáà méjì ò lè lọ láì gba ife ibi dẹ̀ sí ń wo sáà yìí pé ó ṣe yẹ kán gba FA Cup àwọn àti mọ àwọn kan pé àwọn tí wọn kò sí pé wọ́n jà ju ife
tó máa fẹ́ gbẹnu sí wọ́n lè padà dákọ̀rọ̀ sẹ́yìn tẹ́pẹ́ àgọ́dọ̀ dárúkọ ṣùgbọ́n èmi rí pé atọ́kùn. ṣé ẹ̀ dákọ̀ tí Mr. Gọ̀bí bá fi Gọ̀bí wọn nà lórí ó lọ́nu. èmi rí pé àwọn olùkọ́ni bí jọjì club àwọn bíi sídìn èmi sì ni wọn kàn sì wà ń lẹ̀ tíṣà sì lè gbà wọn ṣùgbọ́n tíṣà sì lè fún ọ ní àkókò at a time láti kí n láti build the team ìgbà tí má ti Guardiola adéṣunú kọ̀ọ̀másì atọ́kùn náà four season ẹ̀ kò máa mú yẹ̀sì fún náà kò mú yẹ̀sì fún o kàn tẹ gbìyànjú ó ṣà ń ṣe kíní bọ wọ́n ṣe kíní wọ́n fi lọ́kàn balẹ̀ pé àní nǹkan tí o fẹ́ ṣe bá wa ṣe èmi ni pé ṣé olùkọ́ni tó ń bọ̀ sínú kọ̀ṣẹ́ sí i tí wọ́n lè fún ní àkókò bíi sáà méjì lákọ̀ọ́kọ́ ná kó tútù ìwé tó. ok ó dá gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lójú òpó Facebook o ẹ máa tẹ láìkì yẹn o ibi àtàpàkó wà ẹ tẹ́ ẹ jẹ́ kí láìkì yẹn ó gbéra kọ́mẹ̀ntì ti pọ̀ lọ́ọ́yà mọ́ra oníkálukú wọ́n ti ń sọ tiẹ̀ mami dókítà olùsọ̀lọ́ ọ̀sẹ̀ tọ́ba wọ́n ní bí Chelsea bá lè gbìyànjú kán gba Jacob Vardy wọ́n ní Ọlọ́run yóò ṣiṣẹ́ ìfúnkọ̀ Chelsea o ok ẹ jọ kí ni release clause Jacob Vardy ní contract pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Èkìtì bí Chelsea ó bá gba Jacob Vardy yòló ní ìjọba ìpínlẹ̀ Èkìtì ó gbà lọ́wọ́ wọn kí ni release clause ká lè mọ àwa máa báwo ṣe báwọn alákòóso sọ̀rọ̀ ẹ bá jẹ́ pé tọrọ Chelsea gbà náà nà tí Smiler ó dínkọ̀ Chelsea ó ní Chelsea have to sign coach that is ready to abide okay èbó yín yìí ó fẹ́ okay jẹ́gẹ́dẹ́ ni Chelsea need to offload all those small players and sign experienced player the only player that have experience in Chelsea is James and Enzo ọ̀gbẹ́ni Dayola Nipekun bí ìbá ṣe pé Chelsea dira dáadáa náà one ka experienced player ṣe alẹ́mọ̀ ka James àti Enzo nígbà tí Chelsea ń jẹ́ Chelsea fún experienced player. ṣẹ́rí mo sọ kínní ṣẹ́rí àwọn kóòsì kan wà tó jẹ́ pé tó bá player sọ̀rọ̀ mọ́ ń bọ̀ lójú ẹsẹ̀ ni kì í ṣe kóòsì tó jẹ́ pé ọmọdé kóòsì ó lójú kóòsì ta ni kóòsì bọ́nímọ̀tì fẹ́ bá sọ̀rọ̀ yìí pé òkè wá play ṣé òun ló máa bá òsìmì àbí òun ló máa bá àwọn player kan wà tó fẹ́ bá kóòsì ṣiṣẹ́ understand àwọn kóòsì kan àwọn player wà tó jẹ́ pé tó bá ti bá wọn sọ̀rọ̀ báyìí. kọ́kọ́ gbọ́ pé lágbájá ló wà ń bẹ̀. bẹ́ẹ̀ mọ̀ ń bọ̀ ni àwọn olówó àní Chelsea kò ṣe olówó à ń bẹ̀ tí mo sọ pé mo fẹ́ máa sáré lọ níbẹ̀. ikọ̀ Liverpool ń dẹnu sí Maguire lọ́gán tó gbọ́ pé Man City ń pe òun ó yà bàrà. so àwọn kìíní tani ò ní bá Guardiola ṣiṣẹ́. ẹ wo ilé tó ń ṣẹlẹ̀. ó débẹ̀ kó lóṣù méjì ìfẹ́ ti dúró. ẹ wo ilé tó ń ṣẹlẹ̀ ń sí sọmọ. Elliot Anderson. ìhàrà àkọ́tà yìí ń sọ nìyẹn so kò possible kó rí bẹ́ẹ̀ àwọn tó ní àwọn senior kan wà senior níbo ìgbà ọ̀nà di senior so èmi ò rí àwọn ẹ̀gbọ́n bọ́ ilẹ̀ experience. ó dà ẹjẹ́ kú ó ń bẹ̀ yẹn ọ̀dọ̀ àwọn bá òkú ìsì òtá ọjọ́ ọkú lọ́jọ́ ọ̀sẹ̀mẹ àwọn wòsàndèmí kí á tẹ̀ka ọ̀dọ̀ wọn la yà síbẹ̀ yìí o 200 days igba ọjọ́ ó ní wọ́n lò lórí àkàbà kó tó di pé láńlọ́ọ̀dù dé láńlọ́ọ̀dù ti rí hàn bọ́bà yìí o kò kejìlá wàrà bí wà we are ready to release Vardy Jacob on pound owó dé ṣètì bẹ́ẹ̀ Chelsea bẹ́ẹ̀ bá gba Jacob Vardy màmá ni àwọn òní lè mọ sọyẹ táwọn ó gbà lórí afẹ́fẹ́ òsùnmọ́ pọ́ùn làwọn ò fi gba owó ń tà wọ́n o kẹ́ ẹ wá ìjọba ó gbowó Vardy ní kọ́ńtrátì ọlọ́ọ̀bẹ bá sì gbà ó mú yẹ̀sì fún yẹn náà àti Ismail ní James ti gba UEFA Champions League Enzo ti gba World Cup ó ní tí wọ́n ń pè ní experience ni ṣé kọ́ọ̀pù náà fi mọ experience. kì í ṣe nǹkan tó ń pè ní experience ni àtọ́kùn. tó bá jẹ́ pé tó ń pè ní experience nu àwọn agbábọ́ọ̀lù kan wà nù Man City tí wọ́n ní experience ju àwọn tẹ̀ ń sọ lọ ẹ̀ sì gbó kọ wọn. bẹ́ǹchì ni wọ́n wà tán ti gba gbogbo. kí ló ti gbà Portugal rí. kí Bruno ti gbà fún ọmọ nìkan ṣé kò ní experience. ṣé kò ní experience ni. ṣé fi ẹ̀yẹ náà fi ń bẹ̀ experience. ẹ̀sùn táwọn sọ yẹ Argentina gbàtà àwọn tó múlẹ̀ tí láàrin gbogbo Argentina àtọ́kùn àwọn àgbàwọ̀ tó yẹ pé ọkàn ẹ̀ balẹ̀ pé o lè sùn pé kò sí akọ́bà fún ẹ. tó bá jẹ́ pé experience ni ọmọ tí wọ́n padà mi àwọn tó mi àwọn kojú Arsenal mi kojú Chelsea. Suarez. irọ́ ọmọ Man City tó mi àwọn lọ́jọ́ kókó ọmọ kékeré. ọ̀rẹ́ yìí. ọ̀rẹ́ wà ní kórè tí tọ́ ẹ pé trọ́fì náà fi ń gba experience ó rí ni ó mọ̀ wà lára àwọn tó lẹ́ experience jù ní ìgbà ṣé ẹ mọ iye líìgì ló ti wà lọ́wọ́ ẹ̀ líìgì mẹ́ta tí ò dẹ̀ fẹsẹ̀ kábọ̀. ṣé àwọn Nico Williams tó wà nù kọ́ kí ni tán ti gba èrò tán ti gba kí ni tán express mélòó ló wà lórí wọn. ẹ sọ fún mi pé ìgbà tí àwọn James wọ̀nyí tí wọ́n wà ń bẹ̀ tán gbaṣẹ́ ẹ mọ iye senior player tó wà níbẹ̀ tí ẹ fẹ́ máa fi wé James ni. àwọn yẹn sọ Fernandes ṣó mi àwọn senior player tó wà ní Argentina nígbà tó gba World Cup mọ́ kò lè sí nọ́mbà 10 nínú àwọn experience player tó play World Cup tó fi gbà. kò sí ní 20. tó gba World Cup fún Argentina. Benfica ló ti wá Benfica tó wá ìbílẹ̀ ẹ̀rọ Portugal league ni. bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ experience ẹgbẹ́ Bruno àti Enzo ta ló lẹ̀ experience náà méjèèjì ìfì ẹ̀yẹ wo ló wà lọ́wọ́ Bruno. ẹ jẹ́ lọ́dún kó Arsenal Gary Neville ní ó ti tán òun ti mọ̀ láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn tí wọ́n ti gbá Man City ló ti mọ̀ pé ìfì ẹ̀yẹ ti bọ́ lọ́wọ́ Arsenal àwọn oníròyìn ní kí ló dé tẹ́ ẹ mọ̀ kí lẹ rí ó nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn parí sẹ̀mọ̀ pé mo sọ lórí ètò yìí pé Declan Rice ní lọ́ọ́ bá àwọn agbábọ́ọ̀lù ẹ dìde
kò tí ì tán it's all over yet it's not done yet ó ní kó tó mú agbábọ́ọ̀lù lọ́mọ sọrú ọ̀rọ̀ fáwọn akẹgbẹ́ rẹ̀ ó lẹ́ẹ̀tì mọ̀ pé mentality wọn ti down ó ní gbogbo nǹkan láyé sì ní mentality ni o òníwọ́ tó bá ní mentality pé ó lówó tó o sì ṣiṣẹ́ tán ó nìní ó ní wọ́n tó ti ní mentality pé ipò tó wà náà ló bá lọ ó ní kó tilẹ̀ wò kó o ṣiṣẹ́ tó ọ̀tọ̀ níbi tó mọ̀ darí owó gbà ó ní gbogbo ọ̀rọ̀ ayé mentality ni ó ní sẹ́fẹ́ gbọ́ ó ní pẹ̀lú tó ti ẹnu declare jáde lọ́jọ́ tí kò Man City fìyà jẹ Arsenal ó ní lọ́kàn tó ń wo ó ti tán fásẹ́nà kàn gbàgbé league iṣẹ́ ọ̀gbẹ́ni Gbẹ́ngàn ọmọ ní ìnẹ́gẹ́rẹ́dù ẹjẹ́ àwọ̀ ọ̀rọ̀ Gary Neville. Atọ́kùn tó bá ní pé kán kọ orúkọ àwọn mẹ́ta àkọ́kọ́ nígbà tá a bẹ̀rẹ̀ sáyé pé mo sọ pé Arsenal bá gba líìgì màá wà nàbà ẹlẹ́kẹ̀ẹ́jì tí màá sí ní alákọ̀ọ́kọ́ gan ṣùgbọ́n nígbà tí mo rí pé bí ìṣòro gbábọ̀ lọ láti bí oṣù díẹ̀ sẹ́yìn a rí pé kò mú yes lóòótọ́ a lè máa wò pé ìfarapa àwọn bíi Ọ̀dẹ́gà wọ́n ṣẹ̀ ń dé Sakao tí dé àwọn kalafori gbogbo wọn a rí pé ìfarapa ṣe kíni ó bá Arsenal fà díẹ̀ ṣùgbọ́n èmi rí pé àti olùkọ́ni mọ́tò kankan ni pé Arteta kò ní plan B ìmù kò ní plan C yàtọ̀ fún plan A pé àwọn tí mò ń lò yìí tán bá ti ní farapa ó ti ṣe kíni ó ti tán fún ni atọ́kùn èmi sì ń wò pé a lè ẹ̀jẹ̀ káàkiri tó máa ti gbá pẹ̀lú bọ́ńlì náà a rí pé kò rí líì náà ṣe pé mú jẹ́ ṣùgbọ́n pé sáyìn pé champion mo fẹ́ gbà kankan òun adé lára má sì tiẹ̀ bọ́dẹ̀ ṣe àmì ayò kan ṣáàṣì kíni ṣáàrọ̀ kú gba wọlé 3 point ní kókó ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ kan aládùn náà sọ ọwọ́ tán wà báyìí a ní di 4-0 a ní di 10-0 kan mọ́ àmì ayò kan jáwé olúborí kó gba 3 point ṣùgbọ́n èmi rí pé Arsenal lè ṣe torí pressure tó wà lórí Arsenal adẹ̀rí pé bẹ́tàlítà àwọn ọmọ agbábọ́ọ̀lù yìí ó ti rẹ̀ wọ́n ọkàn wọn kàn fẹ́ máa fi agídí gbà adẹ̀rí pé wọ́n ti pa Champions League ṣùgbọ́n Man City báyìí lẹ́yìn FA league yìí nìkan ló ṣe àbíkọ́ náà ń gbá èmi sì rí pé atọ́kùn Man City sì ó sì lékè Arsenal díẹ̀ màá kàn ní bí 60-40. ọ̀gbẹ́ni Dayọ̀ lánàá. ẹ ṣe Ọ̀túnba lóòótọ́ ta bá ní ká o bá ṣàkọ́ tí mo máa ń sọ lórí àtẹ́gùnmá ní football ṣe 1+1 tá a ní 2 tí a bá wo gbogbo kan tó wà lẹ̀ àrí wípé Man City dọ́pà àdìjọ Arsenal ti gba league ẹ má jà tọ́ra wa àdẹ́sẹ́kọ́lẹ̀ Man City máa play ní izina Sunday Saturday tó bá ti play Saturday ọ̀la ó di on 4 kan tó tún play another match visit Arsenal máa play Premiership yóò gba league yóò gba Champions League kí Man City tó fẹsẹ̀ kan bọ́ọ̀lù rest wà fún Man City so ó wà lára nǹkan tó jẹ́ wípé a fẹ́ ti Arsenal má jà tọ́ra wa kò sí tó ṣe lè jẹ́. semi finals ní UEFA Champions League ẹ̀yìn ọ̀gá tó wà lọ gbé ti ogun tún ni Atletico òun rẹ́sẹ̀ rún gbogbo nǹkan ni so gbogbo ẹ̀ ní ká máa wò. ṣé nǹkan ò gbé sọ́sẹ́ náà báyìí. ok ó dẹ́gẹ́ ìyanu kọ Real Madrid wọ́n bí Alvaro Abelua olùkọ́ni kọ Real Madrid léèrè lánàá gbogbo Barcelona lábẹ́ yàrá òní fẹsẹ̀ kan bọ́ọ̀lù mọ́ tí sáyé ó fi parí o mà pé mo sọ lánàá pé degree mẹ́ta ìpele mẹ́ta ní injury irú injury tó ṣe lámì yàmá yẹn ìpele mẹ́ta ni mo ti yànnà náà ìpele mẹ́tẹ̀ẹ̀ta ìpele kejì grade 2 òní injury yẹn nígbà tí wọ́n ṣe scan lánàá grade 2 ẹ̀ ló ṣe lámì yàmá ṣé wá rí grade 2 yìí irú injury tó ṣe lámì yàmá yìí náà ó tún ti ṣe adagula òun náà kò ní fẹsẹ̀ kan bọ́ọ̀lù tí sáyé ó fi parí mọ́ ṣùgbọ́n àwọn méjèèjì ó ṣeé ṣe kí wọ́n gbá bọ́ọ̀lù forílẹ̀-èdè wọn nínú oríje fẹ̀yẹ̀lẹ̀ àgbáláyé pàápàá jùlọ lámì yàmá inú oṣù kẹfà ó ní oṣù bíi late June or early July ó ní Spain ló tó gbá first match wọn ní World Cup lámì yàmá ó ti ara rẹ̀ ó ti àjá dáadáa ní táìmù so ó ṣeé ṣe kẹrin nínú oríje fẹ̀yẹ̀ ilẹ̀ àgbáláyé ṣùgbọ́n fọ́kọ̀ Barcelona ń sàyè au revoir Alvaro Abelua àwọn bíi léèrè lánàá pé sẹ́ẹ̀rí ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lójú òpó ayélujára ó lóun ò rí rí ìròyìn kan tó bóde pé Jose Mourinho àbí olùkọ́ni kan wọ́n dákọ̀ olùkọ́ni náà pé àwọn méjèèjì ló ṣeéṣe kan fi rọ́pò yín lópin sáà olùkọ́ni ní kí wàá ló kàn òun bẹ̀rẹ̀ àwọn olórin níbi táwọn lọ kọ́ ọ̀hún rí pé kan náà àwọn agbábọ́ọ̀lù yín ló kọ́kọ́ láìkì ìròyìn yẹn pé bó tiẹ̀ jẹ́ pé ó padà lọ yọ láìkì ń kú ṣùgbọ́n àwọn ayé ti rí i kódà wọ́n ti screenshot yẹ ó ní olùkọ́ni ní ta nínú wọn Kylian Mbappe olùkọ́kọ́ láìkì ẹ̀ olùkọ́ni Abelua ní kí wàá ló kàn òun ìbọn ló ní Facebook ló ní kojú òpó ayélujára ẹ̀ ó ló ní opinion ẹ̀ náà ní tó bá wù ló lè ṣe ọ̀gbẹ́ni Adayọ̀lá ní pẹ̀kun. ẹ ṣe rí mi mọ ibi tí ìbá ti ṣe sọ pé Mbappe ṣe jẹnu tíìmù ẹ tó bá jẹ́ pé pléyà míì ni tí ò ṣe pléyà kan ni ibi tó máa jòkó sí tí Abelua fi lọ. ojú òpó ayélujára mi. ibẹ̀ ni mo ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé máa béèrè lọ́wọ́ ẹ̀ yí pé omi ewó ta lọ fi gbé kinní yìí o so o lè gbé jòkó torí nǹkan tó ṣe àìmájà tọra kì í ṣe nǹkan tó dáa kóòsì tó ìwà lọ́wọ́lọ́wọ́
tí mò ń tí tó ìròyìn ẹ̀yìn jáde tó ti lọ ń láìkẹ̀ ó mì pé wọ́n fúnra ẹ̀ gan iṣẹ́ tó ń ṣe kì í ṣe iṣẹ́ tó wá látọkọ ẹ̀ láti ìgbà tó ti débi bẹ̀ ni so èmi rí i pé kì í ṣe nǹkan tó dáa ní Mbappe ṣe. ọ̀gbẹ́ni gbẹ̀gàn ni. atọ́kùn Bukola rí i pé Kylian Mbappe àti Vinicius a rí i pé àwọn méjì nínú Real Madrid a rí i pé ńgbà míì kò sólùkọ́ni tó ń wá sínú kọ́ yìí tí ò ní ìṣòro tó wà ní ìṣòro pẹ̀lú Mbappe wà ní ìṣòro pẹ̀lú Vinicius tó wà múra gan wà ní ìṣòro pẹ̀lú àwọn méjèèjì àdèṣe ìṣòro pàmò lù wọn gan ńgbà míì gan àwọn ní mú páàsì fúnra wọn ilé afẹ́ rí chance kókó mú gòlẹ̀ kò ní múlẹ̀ èmi rí i pé Mbappe atọ́kùn ibi tó ti bá rẹ̀ náà dẹ̀ ni a rí i pé inú Real Madrid kò sí àgbà kò sí ẹ̀gbọ́n kò sí kinní ọ̀gá ni ẹ láyé ara ẹ ọ̀gá náà ni láyé ara mi ni àmọ́ pé àmọ́ wọn nù kọ̀ọ̀kan tó yẹ pé kò sí bọ́n ṣe owó tó máa wù kán fi rà ẹ́ àwọn ọ̀gá kan ṣe máa bẹ̀rẹ̀ pé o ò lè gbéná wojú wọn tó náà bá ní pé. àwọn èèyàn náà pè ní ọ̀gá òkè. àwọn ọ̀gá òkè. ibùdó náà sọ pé Facebook ẹ̀ gan máa ọ̀nà ẹ̀ lé ní ọ̀gá òní ọ̀nà ẹ̀ tó èmi rí i pé ìkan tó ṣe ìkan tó dá lóòótọ́ náà tó kún. àwọn ọ̀gá òkè náà ń perú àwọn èèyàn ó dá pápá àpẹjẹ sáré kọ́mọ ọlọ́jọ́ bí àwo wa ni èèyàn wa ni o ìmùlẹ̀ wa ni lórí ètò yìí àti lórí ìkànnì yìí Adéọlá Chazawọ́sèyí là aláṣẹ Manafood tó kárí ayé gbogbo ọjọ́ 24 nínú oṣù kẹrin ọdọọdún òun lọ́jọ́ bí ẹ̀ ó tún ti lé ọdún kan sí lónìí àsọdúnmọ́dún láwọ àsọdúnmọ́dún Awọ́sèyí là àsọ̀rọ̀mọ́rọ̀ láwọ àsọ̀rọ̀mọ́rọ̀ ó ti sọdún eléyìí ó sẹ̀mí tọmọtọmọ ìgbà léèrè ó lé àwo léèrè ó lé gbogbo rere tọ́lọ́wọ́ bá mi kó sí ọlọ́wọ́ bá mi ò ní gbà fésù láti fọwọ́ ọ̀bàjẹ́ kan long life and prosperity ẹ bá lọ ní òwe àdìtarọ́ lómi orí 18 ẹlẹgbẹ́ látẹsẹ̀ karùn-ún bó o bá mọ̀ lójú tó o mọ iye ọdún àbó o mọ iye oṣù tí mo fi lọ rèé kọ́sẹ̀ olùṣọ́ àgùntàn nítorí iṣẹ́ tí mo ń ṣe àti ẹ̀sẹ̀ tí mo ṣẹ̀ṣẹ̀ gbà tí ò jẹ́ mọ́ títọ́ ní bá fẹ́ ṣe mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ tó máa jẹ́ pé kẹ́nẹ́ kí ló wí òjèrè Awọ́sèyí là bíbélì ní sọ fún ọ bẹ́bùkún ni fún ọ tó o bá wọlé ìbùkún ni fún ọ tó o bá jáde o ìbùkún ni fún ọmọ rẹ àti fún ọpẹ́ ìkó àkàrà rẹ ṣé ẹ máa kà lọ sọ́wọ́ iwájú ẹ̀yin tẹ́ ẹ mẹ́nu ẹ̀ ẹ bá ń ka ní tarọ́ lómi 28 yẹn ẹ kà gọ́ọ̀rọ̀gọ̀ ẹ kà dé ẹsẹ̀ kẹsàn-án ẹ má kà kọjá abẹ́ ẹ kà dé verse 9 torí Awọ́sèyí là long life and prosperity ìgbà ọdún kan ni o bí mo ṣe ń ṣàdúrà ó ní Mr. Gobi ó làwọn ń ṣe àmì kíkankíkan wọ́n mọ rísìn tí wọ́n ṣe ń ṣàmì náà àwọn tó wọ àǹkárá náà àmọ́ rísìn tó ṣe wọ àǹkárá bí ìbásọlá dókítà Olúṣọlá Ọ̀sẹ́tọ́ba màsíńgà náà bá wà fìlà mórí ni oníkálukú kú ó ní àkúfọ̀ọ̀gò tó dúró tìkára ìzókè Awọ́sèyí là akíọ̀ o ó ti sọdún eléyìí ó sẹ̀mẹ́ gbogbo tí ń jẹ́ tọ́lọ́ọ̀bà mi àláwùràbí ó yẹ ẹjẹ́ ń gbéra ó dínú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa wáyé lópin ọ̀sẹ̀ lónìí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Sunderland òun àti Nottingham Forest láago 8 nínú ìdíje Spanish La Liga ikọ̀ Real Betis òun àti Real Madrid àwọn méjèèjì ó máa kíra wọn mọ́lẹ̀ láago 8 RB Leipzig àti Union Berlin ìdíje German Bundesliga aago 7:30 ló máa wáyé Napoli àti Cremonese aago 8 kù ìṣẹ́jú 15 òun ló máa wáyé lápá abẹ ìdíje líìgì orílẹ̀-èdè England lọ́la aago 12 bọ̀ Fulham àti Aston Villa aago 3 ó níkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool àti Crystal Palace yóò máa wojú ara wọn ikọ̀ West Ham òun àti Everton láago 3 Wolverhampton Wanderers òun àti Tottenham Hotspur aago 3 nífẹsẹ̀wọnsẹ̀ tiẹ̀ tó bá wá di láago 5:30 pápá àṣírí Emirates ọ̀kọ̀ọ̀kan lúkọ̀ ọjà láàrin ikọ̀ Arsenal àti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Newcastle ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Barcelona yóò lọ gbẹ́jẹ̀ gágẹ̀ táfìmọ́lé aago 3 kọjá ìṣẹ́jú 15 náà bó bá wá di láago 8 alẹ́ ọ̀la ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Atletico Madrid òun àti Atletico Bilbao àwọn méjèèjì wọ́n mọ̀ ọ́rùn ra wọn lápá abẹ́ ìdíje German Bundesliga àyìn tí ó gbàfẹ́ kúkú ti gbàfẹ́ ń tiẹ̀ ikọ̀ Bayer Leverkusen òun àti FC Kolo tí ò sí Ugochukwu oúnjẹ tó ti dẹ́nà bó bá ti róúnjẹ ìrìn ni músẹ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bayern Munich òun àti Bein 05 àwọn náà kojú ara wọn Italian Serie A Parma àti Pisa àwọn méjèèjì ọmọ dẹ́ta àyàsíra wọn lẹ́nu Bologna òun àti AS Roma àwọn ọmọ gbéná wojú ara wọn Hellas Verona òun àti Lecce wọ́n jọ máa ṣera wọn léṣe bó ti máa lórí ọ̀fẹ́ láti jẹ́ bó bá di lọ́jọ́ Sunday òkè lọ́la nínú ìdíje FA Cup ikọ̀ Manchester City òun àti Southampton aago 5 kọjá ìṣẹ́jú 15 ó nìjà yóò lórí ọ̀fẹ́ láti máa wáyé bó bá di lọ́jọ́ Sunday àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa wáyé ẹjẹ́ ń sáré mu pápápá nínú ìdíje Spanish La Liga Rayo Vallecano òun àti Real Sociedad Real Oviedo máa kojú Elche Osasuna òun àti Sevilla láago 5:30 aago 8 àṣálẹ́ ó ní ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti
Villarreal òun àti Celta Vigo àwọn méjèèjì ó jọ lórí ọ̀fẹ́ láti máa kojú ara wọn bó ṣe máa lórí ọ̀fẹ́ láti jẹ́ nìyẹn o ìdíje máa wáyé nínú ìdíje ti Italia Serie A ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin Fiorentina àti Sassuolo láago 11 bọ́jọ́ Sunday aago 2 ní Genoa yóò máa gbàlejò Como 1907 ikọ̀ Torino òun àti Inter máa kojú ara wọn láago 5 aago 8 ó kù ìṣẹ́jú 15 òní AC Milan àti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Juventus àwọn máa kojú ara tiwọn bó ṣe máa lórí ọ̀fẹ́ láti jẹ́ nìyẹn o bó bá wá di lọ́jọ́ Sunday aago 3 ó ní olùkọ́ni McFarlane ó ní olórí ọ̀fẹ́ láti máa gbé kó ikọ̀ Chelsea àgbá ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ tiẹ̀ ìyẹn ní ìpadàbọ̀ Abidjan tó padà wáyé ṣe é mọ̀ kó ti kọ́kọ́ kó wọn dá Man City ń jò náà kó tó di pé wọ́n gba olùkọ́ni Liam Rose náà ó tún ti padà dé báyìí yóò kó wọn sòdí o lọ́jọ́ Sunday ikọ̀ Chelsea ó máa gbàlejò Leeds United láago 3 lọ́jọ́ Sunday ọ̀gbẹ́ni Dayo Lánìpẹ̀kun Masinga bó tiẹ̀ jẹ́ pé ìfẹsẹ̀wọnsẹ̀ ọjọ́ Sunday kọ́lọ̀ ń jẹ́ ariwo ni wà ń bi ayẹyẹ ọjọ́ bíi màmá Ọlánìpẹ̀kun ìyá Masinga ó sì ọjọ́ bí lọ́jọ́ Sunday o kí ló ti kí Mr. Gobi kí ló ṣe yín tẹ̀ ń pẹ́ o ta ni ó gbèsè olùgbẹ̀hùn fún yín báyìí ọjọ́ Sunday lálọ́ rèé ṣe ọjọ́ bíi màmá Ọlánìpẹ̀kun màmá pé àádọ́rin 70 mo gbà àìmí wọn á lọ yín àìmí bá 70 years wọ́n ti pè ní last week lọ Sunday lálọ́ rèé kó nǹkan mọ́lẹ̀. àwa wà lórí pápá lọ́jọ́ yẹn màmá mo fẹ́ mọ́nítọ̀ FA Cup fana yẹn. tẹ̀mí fana náà fẹ́ gbà kẹsì tí ń sọ̀sọ̀ kú sọ. ọ̀gbẹ́ni. no ti stadium lèmi sọ. ok ti stadium lè fẹ́ lọ ti yín. amúni àti àgbọ̀nà. ok ìbẹ̀lẹ̀ fẹ́ lọ ti yín. bá a bá wá rí yín bíi pati hùn á ní káwọn bá ń ṣàgbéyìn bò. a ti ti parí bọ̀. ok ẹ wà padà wá bẹ̀. ok bẹ́ẹ̀ bá sì ti pẹ́ dé tí a bá ti jó kọjá bí ọmọ ọlọ́jọ́ òbí bá ti jó kọjá ọmọ ọlọ́jọ́ òbí ok ó ti yé mi tó bá ti jó kọjá ẹ tún kìíní yẹn sẹ́ǹdì sí mi tó bá ti jó kọjá tẹ́ ẹ̀ rí owó ná a jẹ́ pé ẹ lọ́nu ó tán náà honourable Mrs. Kẹ́hìndé Mary Ọlánìpẹ̀kun ọmọ Masinga ọjọ́ Sunday ní ọjọ́ òbí ẹ lè pè mí ẹ bá fẹ́ èrò púpọ̀ èèyàn 15 ni mo fẹ́ kó tẹ̀lé mi lọ bí wàá ti pé ọ̀gbẹ́ni gbẹ̀gbẹ̀ ọmọdé yìí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester City àti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Southampton aago 5:30 lọ́la ó ní fẹsẹ̀wọnsẹ̀ abala tó kọ̀ọ̀kù sí àti kábíyà díje tí ẹ fi kọ̀ọ̀pù ó yá. atọ́kùnrin tó bá ń wo ikọ̀ Southampton náà ní championship tán ṣe kí ni tán wà a rí i pé àwọn náà wọn kéré o torí àwọn náà sì ń lé playoff tán dẹ̀ rí i pé wọ́n wà ní form àgbà náà ti gba olùkọ́ni wọn ní olùkọ́ni tuntun wọn ṣẹ̀ gbà ní January láti bí 13 position àríwá ipò kẹrin ipò karùn-ún náà ṣe kí ni náà wà tébù báyìí èmi dẹ̀ rí i pé Man City náà ó sì ń wò pé ó ṣeéṣe kí òun ti fi FA náà kí kóun ti gbà yẹn dání torí àti mọ̀ pé líìgì báyìí láàrin àwọn àti Arsenal ó sì le 50-50 láàrin àwọn méjèèjì ni ṣùgbọ́n èmi rí i pé kò sí bí Southampton ṣe fẹ́ gba tọkùn èmi rí Man City ajábọ̀ olúborí. ẹ̀yẹ́ rí Man City bẹ́ẹ̀ ní olúborí ọ̀gbẹ́ni Dayo Lánìpẹ̀kun. ẹ ṣe ọ̀túnba bí nǹkan tí akẹgbẹ́ mi sọ èmi rí i pé Man City ajá olúborí torí wípé tó bá play match ọ̀la tán ní time àti rẹ́sì gbogbo nǹkan ló máa fi gbà torí líìgì tó wà níwájú ẹ̀ ò dẹ̀ tí ìṣú ọ̀fun ilé tó ìṣú ọ̀fun yìí kò dì mú dáadáa. ẹ̀yin náà rí Man City bẹ́ẹ̀ ni pé. ó jáwé olúborí. ok ẹ jẹ́ àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ Chelsea àti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Leeds lọ́jọ́ Sunday Chelsea àti Leeds ti pàdé lẹ́ẹ̀mejì sáì wọ́n nà kan wọ́n ta omi kan Chelsea ò tí ì rí Leeds yìí mọ́lẹ̀ ní sáà tá a wáyé ọ̀gbẹ́ni Dayo Lánìpẹ̀kun ọjọ́ Sunday aago 3 ọ̀sán. mo rí match ọjọ́ Sunday ní èmi tí mo ṣe rí mo rí bẹ́ẹ̀ ni wípé ọ̀mì ni mo tọ́ ọ̀mì tí ibùkún tó bá na Chelsea díẹ̀ lákù abọ́sọ̀ mi. ẹ rí bí ẹni pé ó ṣẹ̀ṣẹ̀ káwọn agbábọ́ọ̀lù wá bínú tán kàn ṣiṣẹ́ McFarlane ẹ mọ iṣẹ́ wọn. mi ti rí bínú wọn ìfẹ́ pé máa fúlùfúlù tó àwọn Chelsea wọn á tó bínú. mi ti rí bínú wọn lọ́jọ́ Sunday o. sẹ́yìn rí nírí pọ́ ṣeéṣe kí Leeds tó fi nǹkan ṣe wọn ọ̀gbẹ́ni Gbẹ̀ngàn ọmọ nìyí. atọ́kùn èmi rí i pé ikọ̀ Chelsea ta mọ̀ pé ọ̀hún ń lọ pé kán parí sáà bókàn tẹ ò kí ife ẹ̀hún kéré tó ọmọ ń gbìyànjú pé kán tẹ gbàyàn náà dání èmi rí i pé àwa lè rí best of Chelsea ní lọ́jọ́ Sunday ṣùgbọ́n atọ́kùn tó bá mọ Leeds dáadáa ní sàáyé tó mọ dáadáa atọ́kùn kì í ṣe ìgbàgbé ẹ̀ wọ́n á fìdí rẹmi. ẹ rí Chelsea bẹ́ẹ̀ ni kó tó na Leeds. wọ́n á fìdí rẹmi sọ́wọ́ Leeds yìí.
Mr. Gobi ẹ súnmọ́ microphone àwọn ará bíi ṣé èyí sọ tẹ̀rẹ̀ ó ti fẹ́ jọ ọ̀tẹ̀ lójú mi Mr. Gobi sẹ́yìn ẹ̀yin náà ò rí Chelsea fi àgálẹ̀. Mi ò rí Chelsea gẹ́gẹ́ bí ẹni tó lè jáwé olúborí ẹ mọ̀jà àtàrà wa ṣe rí lọ́wọ́lọ́wọ́ tán wà ràbàràbà tó bá wọn ó sì wà lára wọn kì í ṣe orí leaks náà ti máa jí kì í ṣe orí leaks náà ti máa jí ẹ mọ̀jà àtàrà wa ànàbọ̀lẹ̀ ní leaks máa na Chelsea gbogbo ẹnu mo fi sọ èmi ò rí wọn o. bí Chelsea bá wá jáwé olúborí ìkankan yóò mọ̀ wá mọ́ ni torí àwọn ọmọ Chelsea ó bù yín so ẹ máa mọ̀ sí géètì ilẹ̀ fún ọ ni ẹ bù wọ́n so ok ọjọ́ Sunday honourable Mrs. Kẹ́hìndé Mary Ọlánìpẹ̀kan ọjọ́ bíi 50 ọdún tó màmá ẹ ti sọdún eléyìí ẹsẹ̀ mẹ́ ọlọ́run ọba mi àláwọ̀rà bí yóò jẹ ẹpẹ́ fún wa àbógo tí ń jẹ tọ́lọ́run lókè àárín yín pẹ́pẹ́pẹ́ o iṣu ọmọ wà á jiná yóò jiná fún yín jẹ bí iṣu ọmọ bá wà á jiná tán akokoro ò ní mú yín lẹ́nu ọjọ́ Sunday àwọn olùṣọ́ àgùntàn ẹ bá wa prepare àyè wa níta jókòó sí kò yẹ kí á jókòó níbùjókòó àwọn ẹlẹ́sẹ̀ ẹ jẹ́ kí àwọn olùṣọ́ àgùntàn jókòó ní separate place láti lórí ọ̀fẹ́ láti máa fèmí sọ́nà fún yẹn bó ṣe lórí ọ̀fẹ́ láti jẹ́ nìyẹn ó yẹ sójú òkó yẹn ẹ jẹ́ káwọn tèmi ó dá sí láti lé 0915 0905905 0915 0905905 0704 1001905 nọ́mbà méjèèjì tó wọ yàrá agbára ẹ jẹ́ ń fìyẹn lẹ̀ bẹ́ẹ̀ bó bá di lọ́jọ́ Monday ń wà á kí honourable Mrs. Kẹ́hìndé Mary Ọlánìpẹ̀kan dáadáa torí wọ́n ti jẹyàn 6 àti ẹja àti ẹran ńlá 2 ń wà á fi ẹnájì yẹn màá wá fi kí ọ lọ́jọ́ Monday ló ẹ kú ojúmọ́. Hello. ó kọ yín ibi ẹ ti ń pè é gbéra. Hello. ó kọ yín ibi ẹ ti ń pè. ok tẹ́ ẹ bá gbọ́ mi èmi rẹ̀ ń gbọ́ yín o ẹ̀lú ẹ kú ojúmọ́. ẹ̀lú ẹ kú ojúmọ́. ẹ̀lú ẹ kú ojúmọ́. ok 0915 0905905 0704 1001905 ẹ kú ojúmọ́ o. Hello. ó kọ yín ibi ẹ ti ń pè. Olùdarí Williams ló ń pè látàdún bíbá. ó yẹ gbéra. ṣe rí nǹkan kékeré tí wọ́n sáré sọ ni lórí Arsenal àti Man City yẹn. bẹ́ẹ̀ni ìṣeré o 50-50. Guardiola sọ nǹkan kan lẹ́yìn ìgbà tó gbá ti bọ́ọ̀lì 1-0 yẹn. ó ní fatigue against ìgbà tó mí ti Arsenal tó wí nìyẹn pé fatigue yẹn kò jẹ́ kó play dáadáa against bọ́ọ̀lì gbáwọn ìmáléjì 1-0 yẹn. but nísìnyí ọwọ́ Arsenal ló wá kù ṣé wọ́n lè ná máṣe àwọn 5 tó kù pẹ̀lú goals tó pọ̀ tó bá lè nǹkan bíi tí wọ́n láwọn wà nìyẹn tí Arsenal bá lè jí padà tọ́nà gbogbo máàcì wọn kó má lè jẹ́ goal different ló máa parí gbogbo game because bẹ́ẹ̀ ni ìṣe rí o Man City yìí ní Everton wọ́n ní Bournemouth wọ́n ní Aston Villa mọ̀ pé yẹn ìparí game ni so àwọn máàcì yẹn náà dáàtì nà á ṣòro so kíkiní kọ́kọ́ fi 6 points ní ìdìbà ìyẹn Arsenal nítorí ó máa mìtì Newcastle ó dẹ̀ máa mìtì Fulham tó bá lè ná méjì yẹn ó máa dá yẹn kí Man City tó play pressure máa wà lórí Man City. ok mo ti yọ ohun tí mo fẹ́ yọ ẹ̀lú ẹ̀ kú ojúmọ́. ok ètò. ẹ ṣe àdúpẹ́. dúpẹ́ kan yín bàjẹ́ yín láti lóko. ó yá pápá pẹ́ gbéra. wà á iṣẹ́ sí mi níbi tó bá tẹ ọ̀mìnà máa ta gbogbo tí ṣe kí níbi wa lọ́nà wọn ní kẹ́kọ̀ọ́ kò sí second leg semi final ni bẹ́ẹ̀ bá ti tọ̀ mí penalty street ẹ̀lú ẹ̀ kú ojúmọ́. pápá sáwọn èèyàn ti mọ̀ pé pápá àṣírí Wembley náà ń lọ Wembley lẹ́ ń lọ kò sí second leg bẹ́ẹ̀ ẹ bá ti ta ọ̀run ẹ lọ gbá golíwò mi ń gbà sí ọ̀run ó lọ̀rọ̀ balẹ̀jọ́ náà ṣé mo rí pé ẹyọ kàbí méjì sí kí n tó máa relé ta ló wà ń bẹ̀ kú ojúmọ́. òkè yẹn kí àtàrà ògúnlẹ̀ ló pẹ̀lú àtàrà ògúnlẹ̀ yẹn. ẹ ṣeun. bọ́ọ̀lù asọ̀rọ̀ pẹ̀lú Newcastle yẹn orí Newcastle máa fọ́ àgbọn a máa nà Newcastle ní líìgì yìí sẹ́ àánà ló ní ẹgbẹ́ ẹ̀kọ́ ètò. ẹ̀lú ẹ̀ kú ojúmọ́ ó kọ yé ibi ẹ ti ń pè. ẹ̀lú ojú òpó yẹn ẹ̀lú ẹ̀ kú ojúmọ́ yẹsà ó kọ yé ibi ẹ ti ń pè o. ẹ̀lú ẹ̀ kú ojúmọ́ ó kọ yé ibi ẹ ti ń pè. ẹ̀lú ṣe ń gbọ́ mi. à ń gbọ́ yín ẹ kú ojúmọ́. ẹ pẹ̀lẹ́ kú ojúmọ́ ẹ kú iṣẹ́. yẹsà. mo kàn fẹ́ sọ wípé gbogbo àwọn coaches tí Masinga tó ń pòpò tó ń sọ wípé Jurgen Klopp did and all of that àwọn ìyẹn ò lè gbaṣẹ́ Chelsea. àwọn náà ti sọ. as a matter of fact Madrid yìí pé àwọn méjèèjì gan but they are not ready they are looking at wọ́n fẹ́ gbaṣẹ́ France then Jurgen Klopp will say after the World Cup òun náà fẹ́ gbaṣẹ́ Germany òun ló fà á tí ò fi dá Real Madrid lóhùn kì í ṣe torí any other thing Chelsea need the proper structuring from the top to the bottom. Only problem, and if care is not taken,
tí wọn bá rí from the right angle tó yẹ kán fi tackle issue yìí, it may linger even beyond next season or two. ẹ ṣe. ó dàbí ẹni pé Masinga kan dárúkọ àwọn olùkọ́ni méjèèjì just for reference. àyìn tó ń sọ ni ìtàn gbìyànjú àsọ ni pé bí Chelsea bá ṣe tán láti restructure club wọn àwọn olùkọ́ni kan sì wà tí wọ́n fẹ́ kó ikọ̀ yẹn sòdì ìtàn gbìyànjú àti sọnù orúkọ tán dáhùn just to make reference ẹ̀lú ẹ̀ kú ojúmọ́. Hello. yes àwọn kọ yín. Hello. ẹ̀lú ẹ̀ kú ojúmọ́. Orúkọ mi ni Good Dr. ó yá pápá àpẹ gbéra. ok mo ti yọ ohun tí mo fẹ́ yọ ẹjẹ́ máa relé ọjọ́ ti lọ ẹjẹ́ máa relé iṣẹ́ pọ̀ nù ọgbà àjàrà bàbá ti kú òǹbí àtún ní àwọn ibìkan tá a touch ó yá ọ̀gbẹ́ni Gbẹ́ngà Ọmọnìyí ọ̀gbẹ́ni Chukwu ilé yá. ẹ ṣe ìṣẹ́ ti bá gbọ́ ti àárọ̀ yìí láti èní da ọjọ́ ajé mo bí sí tẹ bá pè nọ́mbà mi ó lè máa lọ lọ́jọ́. ó bí sí o ó ti ṣe róstà fún bí ó ti lọ máa jẹ ìjẹwùrú ẹ ọ̀gbẹ́ni Dayọ̀ Lánìpẹ̀kun. ẹ ṣe mo fẹ́ lè kí ìyá mi ò ṣe tọ́ba òbí mi wípé ó kù tọ́jú mi orúkọ ti tèmi ní Dayọ̀ Lánìpẹ̀kun. ó kù tọ́jú wa èwo ni kù tọ́jú mi. ẹjẹ́ máa lọ jẹ àpàdé lẹ́kọ̀ọ́ lọ́la lógo tí ń jẹ tọ́lọ́ọ̀bà mi àláwọ̀ládé bó bá jọjọ́ Sunday ọ̀dọ̀ màmá Ọlánìpẹ̀kun láti ṣe gbogbo ẹ̀ èmi náà bí sì látòní di Sunday o lẹ́nu kankan wọ́n pe nọ́mbà mi ó ti yá báyẹn Ugochukwu ìwọ máa ṣiṣẹ́ lọ èmi ń relé ọ̀tún bá bẹ́ẹ̀ náà fàgbẹ́ mi. tiwa ni kọ̀rẹ́ tiẹ̀. bí kìnìún bá múramúra mú igbó tí kò ti jù apá lọ́nà olólàjù bá fọ́hùn ní jù tí kò ti jù apá lọ́nà ni. Midas Radio 90.5 FM alálàṣà àwàlálẹ̀kọ̀ ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ eré ìdárayá ìfẹ́ àti àwàdà. ká tún polówó ọjà ajẹ́gbẹ́gbẹ́jẹ́ 90.5 FM 90.5 FM àwa la mú korodo. wọ́n mi àgbàdo ilẹ̀ fẹ́ máa gbọ́. Midas Radio 90.5 FM Midas. everybody ilẹ̀ fẹ́ máa gbọ́. Midas Radio 90.5 FM Midas. omilẹ̀ títí orílẹ̀ dùdú ó kárí ayé. Midas Radio 90.5 FM Midas. àwa la mú korodo lọ́wọ́lọ́wọ́. Midas Radio 90.5 FM Midas. èmi tọ́pẹ́ protest fún sẹ́nu mọ́. Midas Radio 90.5 FM Midas. From the biggest hits to the most happening events. We are Midas Radio 90.5 FM on unrivaled entertainment non-stop. It pays to be wise. Abọ́sẹ̀dé ìyàwó sinimá ìlọ́fà ní kí Olúwadámilọ́lá òní yín náà ni ọmọ wọn bá dán lé Olúyọ̀lé níbi olè tí ń gbé jàre olóhùn wọn ní flẹ̀ wọ́n gbé bẹ́ẹ̀ o Midas Radio lẹ́ ń gbọ́ 90.5 FM ẹ mọ̀ gbé kú òun bẹ́ẹ̀ kájọ mọ́ mi ní kí gbogbo rẹ̀ papọ̀ kó mọ̀ jọra wọn you get it now that's right. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم القادرية تريك العزة لكونها مشربية في سلتي في القادرية مقام الكربة تدراك قربان شيء في النبوة ضمير عبد القادر جيلاني بما تهم كل على الإيمان ولفصل الله لا يرى منات ويوم إلا أماء في صلى أرز الله جالسنا على كرشي نور آمنون وأنبياء الله يجيبتون مقامهم لو أن يتون يقول هي أو يقول آها يقول آها أو يقول إيه يقول لا لا أو يقول لا يقول لها أو يقول لا لا أنا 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 ولن ترى إلى أن كلمانونا ما لم تكن بالذكر مجنونا الله ربي نسأل بقبولا وأن بيننا القصد والإمامون يا نوديات البارية إلهيات فعلايا يا نوديات البارية إلهيات فعلايا يا نوديات
الآنية يا ندية الخلاء يا ذا المقام الفائي قلبي إليك شائي يدب اللقاء إلي يا ندية البرايا يا صاحب الوداد يا ندية البرايا إلي يعطف عليا يا ندية العباد يا صديق الوداد يا سمرة الفؤاد سلخلوك سنيا يا ندية الرجال يا صاحب الكمال يا ندية البرية إلي يعطف عليا من بريق سلالي أبو شربة أنيا يا شيخ عبد القادر يا سراج الأنيا يا ندية البرايا يا وافر المسايا يا ندية البرية إلي يعطف عليا يا ندية البرايا يا وافر المسايا يا صاحب العناية وروتاتي سنية جدلية عبد القادر العالات راضية يا ندية البرية إلي يعطف عليا يا ندية الأنامي يا ندية الأنامي يا ذا المقام السامي وصلي بدوامي على خير الأنام وأكمل سلامي على نور البرايا وعلي الكرام وصحبي وذرية يا ندية البرية إلي يعطف عليا يا ندية البرايا بالله يعطف عليا يا شيخ عبد القادر سليمة العانية يا ندية الخلاء يا سلم قوم الفائي قلبي إليك شائق جدي باللقاء إليا يا ندية العباد يا صديق الوداد يا سمرة الفؤاد سلخلوك سنية يا ندية الرجال يا صاحب الكمال من بارك سلالي أبو شربة أنية يا شيخ عبد القادر يا سراج الأنية يا ندية البرية إلي يعطف عليا يا ندية البرايا يا وافر المسايا يا صاحب العناية وروتاد السنية جدلية عبد القادر بالحالات راضية يا ندية الأنام يا سلم قوم السامي وصلي بدوامي على خير الأنام وأكمل سلامي على نور البرايا وعلي الكرام وصحبي وفوريا يا ندية البرية إلي يعطف عليا يا ندية البرايا إلي يعطف عليا يا ندية البرية إلي يعطف عليا بالله يعطف عليا يعطف عليا الله يا ندية البرايا الله يا ندية
jẹ́ kí tèmi ó gbé láwùjọ àwọn ẹ̀dá. má jẹ́ kí tèmi ó gbé láwùjọ èèyàn. ire ìdùnnú tí mo bẹ̀ dáyọ̀ jẹ́ kí wọ́n bá mi ṣe. má jẹ́ kí tèmi ó gbé láwùjọ àwọn ẹ̀dá. má jẹ́ kí tèmi ó gbé láwùjọ èèyàn. ire ìdùnnú tí mo bẹ̀ dáyọ̀ jẹ́ kí wọ́n bá mi ṣe. má jẹ́ kí tèmi ó gbé láwùjọ àwọn ẹ̀dá. má jẹ́ kí tèmi ó gbé láwùjọ èèyàn. ire ìdùnnú tí mo bẹ̀ dáyọ̀ jẹ́ kí wọ́n bá mi ṣe. má jẹ́ kí tèmi ó gbé láwùjọ àwọn ẹ̀dá. má jẹ́ kí tèmi ó gbé láwùjọ èèyàn. ire ìdùnnú tí mo bẹ̀ dáyọ̀ jẹ́ kí wọ́n bá mi ṣe. ayé kọ́lé mo bá wọn sílé ọmọ lábẹ́ka. ayé kọ́lé mo bá wọn sílé ọmọ lábẹ́ka. wọ́n gun mọ́tò mo bá wọn yọ ibùrọ̀ ìmọ̀. wọ́n ṣe mí lẹ́ni jó rẹ̀rù ẹlẹ́rù fa tiẹ̀ lọ́wọ́. kọ́lé fún mi olúwa mi káyé wá bá mi sí. gbàmúragàdì oore ni mo fẹ́ ọba tó dà mí. owó tagbára òsì òní ká fi ṣẹ̀sọ́ fún mi. ire ìdùnnú tí mo bẹ̀ dáyọ̀ jẹ́ kí wọ́n bá mi ṣe. má jẹ́ kí tèmi ó gbé láwùjọ àwọn ẹ̀dá. má jẹ́ kí tèmi ó gbé láwùjọ èèyàn. ire ìdùnnú tí mo bẹ̀ dáyọ̀ jẹ́ kí wọ́n bá mi ṣe. ọ̀pọ̀ obìnrin ṣe best lady tí wọn ò ní lọ́kọ. ọ̀pọ̀ obìnrin ṣe best lady tí wọn ò ní lọ́kọ. kùrùkẹrẹ nílé oníyàwó ní ojoojúmọ́. bẹ́tọ̀ ìgbéyàwó bó bá ti dé àwọn lọ́ọ̀rẹ́ ó lòdì. bẹ́tọ̀ ìgbéyàwó bá di ara mi àwọn ní ṣí plánà. ẹ̀jẹ̀ àmàṣọ ẹ̀jẹ̀ àmúgẹ̀lẹ̀ kọlọ̀ yìí ló dáa. gbogbo irú wọn ṣàánú wọn fún wọn lọ́kọ̀ọ́rẹ́. àtọkùnrin tó dàbí irú wọn fún wọn láyàrá. ètò ìgbéyàwó tàbí bẹ̀dáyọ̀ jẹ́ kí wọ́n bá wọn ṣe tiwọn. má jẹ́ kí tèmi ó gbé láwùjọ àwọn ẹ̀dá. má jẹ́ kí tèmi ó gbé láwùjọ èèyàn. ire ìdùnnú tí mo bẹ̀ dáyọ̀ jẹ́ kí wọ́n bá mi ṣe. ọ̀pọ̀ ìyá ló ń bá wọn kó máa láyé tí wọn ò ní bímọ. wàhálà mi lórí ọmọ májè òjà sásán. má jẹ́ káyé sọ mí lórúkọ tòmí ò sọ mí. má jẹ́ kí wọ́n pè mí lágàn ọba tó dà mí. káwọn àgbẹ̀ ó tọwọ́ alábòsùn fi pọ́nmọ́ lára. ọmọ ọlọ́mọ ò ṣépè rán níṣẹ́ fún mi ní tèmi. ọmọ ò ṣe é parọ́ ọlọ́run fún mi lọ́mọ tí ó yànjú o. ọmọ gbàjẹ́ ń sinmi ọlọ́run má fi ta mí lọ́rẹ. olúwo ọmọ lèmi ń béèrè ọmọ lábẹ́ka. ire ọmọ tí mo bẹ̀ dáyọ̀ jẹ́ kí wọ́n bá mi ṣe tèmi. má jẹ́ kí tèmi ó gbé láwùjọ àwọn ẹ̀dá. má jẹ́ kí tèmi ó gbé láwùjọ èèyàn. lábàáyíká ire ìdùnnú tí mo bẹ̀ dáyọ̀. jẹ́ kí wọ́n bá mi ṣe. àlìyájà wúlé mọ́tò ẹ̀gbọ́n lábẹ́ka. ọlọ́run á ṣàánú rẹ̀ á fún ẹ lọ́mọ rẹ̀. òní pàṣẹ oníròfò láyé tí ó wá o. òní gúnlẹ̀ sébùté òfò lọ́la oníṣẹ́ ńlá. wọ́n bí ẹni wà bí máa ti ẹ̀kọ́ tó lọ láyé. ọlọ́run wọlá àníyàn rẹ̀ sí fámìlì rẹ̀. ohun àwọn ẹni ọlọ́run mo fi ń tọrọ fàjáwùlé mọ́tò. wọlá gbogbo etí tó ń gbọ́ mi tó ń sàmí fún ẹ. ire ọmọ tó ti bẹ̀ dáyọ̀ a sì máa bá ọ ṣe tiẹ̀. má jẹ́ kí tèmi ó gbé láwùjọ àwọn ẹ̀dá. má jẹ́ kí tèmi ó gbé láwùjọ èèyàn. ire ìdùnnú tí mo bẹ̀ dáyọ̀ jẹ́ kí wọ́n bá mi ṣe. gbogbo àwọn alábìyàmọ ayé ẹ̀ sàmí kò sẹ́. omi ò tó ẹ̀jẹ̀ ò tó yí orí kúnlẹ̀. iṣẹ́ abẹ́ oyún ànírọ̀rùn má jẹ́ kó bá yín o. iṣẹ́ abẹ́ oyún àní bí oyún ànírọ̀rùn
ká gbóhùn náírà nínú ẹbí mi kíre ìdùnnú tí ń bọ̀ lọ́nà jẹ́ kí wọ́n bá mi ṣe é. má jẹ́ kí tèmi ó gbé láwùjọ àwọn ẹ̀dá má jẹ́ kí tèmi ó gbé láwùjọ èèyàn kíre ìdùnnú tí mo bẹ̀ dáyọ̀ jẹ́ kí wọ́n bá mi ṣe é. ẹni tọ́láhùn ọba bá pé ló ń lọ sí mẹ́ka bàbá lówó ta tún lágbára la fi ń lọ sí mẹ́ka àyèmáyé ẹni tó lówó tọ́lọ́hùn ò pé wọ́n kì í ṣòwò kì í ṣàgbára la fi ń lọ sí mẹ́ka ọlọ́run bá mi káyé lára mẹ́ni tó lọ sí mẹ́ka àti gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ mi ọmọ láfíríkà bálálì àjìtàn bá ti jẹ́ ń bá wa ṣàjọyọ̀ o jẹ́ kí wọ́n wá kẹ́yìn náà pé ẹ darí mẹ́ka àjọyọ̀ mẹ́ka tẹ̀sí bẹ̀ dáyọ̀ jẹ́ kí wọ́n bá yín ṣe tẹ̀yìn. má jẹ́ kí tèmi ó gbé láwùjọ àwọn ẹ̀dá má jẹ́ kí tèmi ó gbé láwùjọ èèyàn ire ìdùnnú tí mo bẹ̀ dáyọ̀ jẹ́ kí wọ́n bá mi ṣe é. má jẹ́ kí tèmi ó gbé láwùjọ àwọn ẹ̀dá má jẹ́ kí tèmi ó gbé láwùjọ èèyàn ire ìdùnnú tí mo bẹ̀ dáyọ̀ jẹ́ kí wọ́n bá mi ṣe é. má jẹ́ kí tèmi ó gbé láwùjọ àwọn ẹ̀dá má jẹ́ kí tèmi ó gbé láwùjọ èèyàn ire ìdùnnú tí mo bẹ̀ dáyọ̀ jẹ́ kí wọ́n bá mi ṣe é. láàbáyé ká ire ìdùnnú tí mo bẹ̀ dáyọ̀ jẹ́ kí wọ́n bá mi ṣe é. ire ìdùnnú tí mo bẹ̀ dáyọ̀ jẹ́ kí wọ́n bá mi ṣe tèmi. bónílé ìsìnlẹ̀ mo bá wọn sí jẹ́ kí wọ́n bá mi ṣe tèmi. bọ́lá máa kó mọ̀ mo bá wọn yọ̀ jẹ́ kí wọ́n bá mi ṣe tèmi. má darí mẹ́ka mo ṣàjọyọ̀ o jẹ́ kí wọ́n bá mi ṣe tèmi. bónínú dùnnú mo bá wọn yọ̀ o jẹ́ kí wọ́n bá mi ṣe tèmi. làbẹ́ká gbogbo ayọ̀ tí mo bẹ̀ dáyọ̀ jẹ́ kí wọ́n bá mi ṣe tèmi. ire ìdùnnú tí mo bẹ̀ dáyọ̀ jẹ́ kí wọ́n bá mi ṣe tèmi. má jẹ́ ń ṣe tèmi wúrúwúrú má jẹ́ ń ṣe tèmi súkẹ́súkẹ́ lọ́jọ́ tọrọ mi kan dùnnú má jẹ́ ń ṣe tèmi wúrúwúrú. má jẹ́ ń ṣe tèmi wúrúwúrú má jẹ́ ń ṣe tèmi súkẹ́súkẹ́ lọ́jọ́ tọrọ mi kan dùnnú má jẹ́ ń ṣe tèmi wúrúwúrú. má jẹ́ ń ṣe tèmi wúrúwúrú má jẹ́ ń ṣe tèmi súkẹ́súkẹ́ lọ́jọ́ tọrọ mi kan dùnnú má jẹ́ ń ṣe tèmi wúrúwúrú. má jẹ́ ń ṣe tèmi wúrúwúrú má jẹ́ ń ṣe tèmi súkẹ́súkẹ́ lọ́jọ́ tọrọ mi kan dùnnú má jẹ́ ń ṣe tèmi wúrúwúrú. lọ́jọ́ tẹ́mi bá ń ṣe ìdùnnú ikú ọmọ má fi dí mi lọ́wọ́ ikú aya má fi dí mi lọ́wọ́ tálábàgbé pẹ̀lú tàdúgbò lọ́jọ́ tẹ́mi bá ń ṣe ìdùnnú má jẹ́ kọ́rọ̀ mi já sẹ́kún. má jẹ́ ń ṣe tèmi wúrúwúrú má jẹ́ ń ṣe tèmi súkẹ́súkẹ́ lọ́jọ́ tọrọ mi kan dùnnú má jẹ́ ń ṣe tèmi wúrúwúrú. nígbà tẹ́mi fẹ́ ń ṣe ìdùnnú ní tó ṣe má jẹ́ má bànújẹ́ ní bá ń ṣe lọ́wọ́ ọba ńlá ọlọ́run má jẹ́ má bànújẹ́ ní bá tún wá ṣe tán aláwo má jẹ́ kọ́rọ̀ mi já sẹ́kún. má jẹ́ ń ṣe tèmi wúrúwúrú má jẹ́ ń ṣe tèmi súkẹ́súkẹ́ lọ́jọ́ tọrọ mi kan dùnnú má jẹ́ ń ṣe tèmi wúrúwúrú. mọ̀ gbọ́ bó ṣe ń dún ó ń dún kàkàkà ó ń dún kìkì ó ń dún lákọ̀lákọ̀ ìkànnì Midas Radio 90.5 FM ẹ̀ máa gbọ́ wa jọ. mójútó ayé rẹ ọ̀rẹ́ mi má sùn ṣọ́ra ni tó sùn yẹn kò ní sùn ni fira ẹ lọ́kàn balẹ̀ fúnra ẹ láyọ̀ má jẹ́ kọ́rọ̀ ẹnìkan kó dààmú bá ẹ akúnlẹ̀ àyànpín lọ́dọ̀ sàtíà bó ṣe kọ kádàrá ẹ bẹ́ẹ̀ ni yóò lọ ewé kan ò lè bọ́ lára igi jàn mọ́ bí sínú láì ní pẹ̀lú ìyọ̀ǹda ọlọ́run gbogbo kí má ráyè mi ṣe tó ń pète wàhálà ọlọ́run gbé àdánwò bá kórìn wọ gbó lọ gbogbo kí má ráyè mi ṣe tó ń pète àdánwò. ọlọ́run gbé fìtínà bá kórìn wọ gbó lọ. Dandex PT Creator. ilé ayé ò ṣe dágbé ṣùgbọ́n fọkànbalẹ̀ ṣe kókó ẹkún púpọ̀ ẹ̀rín mú ṣe má gbẹ̀mí ara rẹ̀ gbóná ibi tí ayọ̀ rẹ̀ bá gbé sùn sí pé máa wò wọ́n ayé ń wí. ilé ayé ò ṣe dágbé
ṣùgbọ́n fọkànbalẹ̀ ṣe kókó ẹkún púpọ̀ ẹ̀rín múṣẹ́ máa gbẹ̀mí